ṣe fojú sí bàbá wà gbogbo Nàìjíríà. Bàbá fojú kó ata ẹ lójú. Ẹgbẹ̀rún sí fọ̀ pàṣẹ. Ẹ má fojú kó eruku ata abẹ́ ń bẹ eruku ata tí o ti fojú sí bàbá wà gbogbo Nàìjíríà. Ẹ bá fojú kó ata ẹ lójú. Ẹgbẹ̀rún sí fọ̀ pàṣẹ. Ẹ má fojú kó eruku ata abẹ́ ń bẹ eruku ata tí o ti fojú sí bàbá wà gbogbo Nàìjíríà. Ẹ bá fojú kó ata ẹ lójú. Ẹgbẹ̀rún sí fọ̀ pàṣẹ. Ẹ má fojú kó eruku ata abẹ́ ń bẹ eruku ata tí o ti fojú sí bàbá wà gbogbo Nàìjíríà. Ẹ bá fojú kó ata ẹ lójú. Ẹgbẹ̀rún sí fọ̀ pàṣẹ. Ẹ má fojú kó eruku ata abẹ́ ń bẹ eruku ata tí o ti fojú sí bàbá wà gbogbo Nàìjíríà. Ẹ bá fojú kó ata ẹ lójú. Ẹgbẹ̀rún sí fọ̀ pàṣẹ. Ẹ má fojú kó eruku ata abẹ́ ń bẹ eruku ata tí o ti fojú sí bàbá wà gbogbo Nàìjíríà. Ẹ bá fojú kó ata ẹ lójú. Ẹgbẹ̀rún sí fọ̀ pàṣẹ. Ẹ má fojú kó eruku ata
ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Akin ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ bá ń kọ́mọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bo lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gèdèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho àfikàn pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹrù wálé wàrà mòjé ọmọ onílé ọlà àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ti ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláyé ìtọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
Again. No going back. Ìgbòho òòṣà iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Mr. Koiki ẹ ṣé o, àwọn ọmọ mi ló kí yìí o. Àwọn ọmọ mi ló kí yìí o. Lágbára Ọlọ́run, a máa délẹ̀ lérí o lórúkọ Jésù. Yorùbá nation. Impediment to Yoruba development is the impediment to Yoruba development. Without Nigeria, we will be where we are. 160, we are far ahead of South Korea and North Korea. We are far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. If you don't allow we Biafrans to go, that zoological republic called Nigeria will be a worse place than Somalia. And today it is happening. And if you have not applied for your Somalian visa, please try and do so. Should I say Somali visa? Try and do so as quickly as possible, because the zoo is on the path of destruction. And there is nothing man can do to reverse it. Mark today's date and what I'm telling you. Nigeria will be destroyed beyond human comprehension. It's just about 14 minutes past 8 p.m. I believe we started on time, just as I wanted it as well. Mo kí gbogbo wa pé ẹ káalẹ́ níbikíbi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. I think the last time you must have heard from me was on Tuesday last week, so which is almost some few days ago now. But I've been doing very well, as you can tell, just as I'm sure you have not missed me that much. We've never been quiet on our platform. Nítorí pé platform Koiki Media is 24/7. There's a lot of engagement tó máa ń lọ lórí platform wa, and I'm sure a lot of you have been following it as well.
just as I've been listening to different platforms myself, and we are grateful that there's never a day in the week tí a lè sọ pé láti Monday títí di Sunday tí kò ń ṣàwọn Dagboru media tí ẹ̀ ní gbọ́ tí àwọn èèyàn wa máa jáde. But ìtọ́lúkálukú wa tí à ń jáde tá à ń sọ kò yàtọ̀ síra wọn, yàtọ̀ sáwọn tí wọ́n tẹ̀lé ìlànà tí bàbá Akintoye tó fi sílẹ̀. But àwa tá à ń tẹ̀lé wọn, ẹ rí pé tẹ bá lọ káàkiri one message kan náà lẹ máa gbọ́ pé Yorùbá country tá à ń sọ pé a fẹ́, Yorùbá nation, sovereignty Yorùbá ta náà fẹ́, àìtí ìgbà ló ti tọ́, but ìtẹ̀síwájú ń lọ lórí ẹ̀ fáwọn tí wọ́n ń tẹ̀lé line bàbá Akintoye. But àwọn tó ò bá ti tẹ̀lé line bàbá Akintoye, àwọn yẹn lẹ máa gbọ́ irú ìyá Dúpẹ́ Onítìrì, àwọn lẹ máa gbọ́ contradictory messages tó ń jáde látọ̀dọ̀ wọn. And I'm gonna treat a little bit of that tonight. Nítorí pé níbi tí virus bá wà, fáwọn tí wọ́n máa ń béèrè pé níbo la dé, níbo là ń lọ, níbo ni ìrìn àjò yìí dé ní gbogbo àgbáyé títí délẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé wọ́n da gbogbo ẹ̀rú. Gbogbo àná la mọ̀ pé wọ́n máa ń já gbẹ́rẹ́ sí wa lọ́wọ́. Mo mọ̀ bí àwọ̀ ọ̀já sí wọn lọ́wọ́, bọ̀ tó wà lọ́wọ́ tèmi òun ni vaccine tí ó dàbí protective fáwa náà. But àwọn òyìnbó ló modernize vaccine. Vaccine táwọn wá ń ṣe ó yàtọ̀ sí gbẹ́rẹ́ táwọn bàbá ńlá wa tí wọ́n ń já sí wa lọ́wọ́. Nítorí pé gbẹ́rẹ́ yẹn tó bá já sí ẹ lọ́wọ́, ẹ̀jẹ̀ máa jáde lára ẹ̀, wá fi ádàbí dúdú báyìí wá fi pa. Tó bá yá á máa jiná, á máa jiná, á máa jiná. Vaccine nìyẹn. Ká tó wọnú ètò, mo kí Elédùmarè, ọba àná ọba ìní, ọba tó ní wá, tó ní a máa tẹ̀síwájú nítorí pé òun lòun dá wa. Ẹni tẹ́lẹ̀dùmarè bá dẹ̀ ti dá, ó difficult fún ẹni tó ní ìgbàgbọ́ gan nínú Christian àti Mùsùlùmí láti nọ́kẹ̀, torí pé kò ń ṣe pé àpọ́n ìsìn yẹn lé, àmọ́ Elédùmarè ọba àjọkẹ́ ayé òun ló dá wa sí ibi tó dá wa sí. Bó dẹ̀ ṣe dá wa, ó dá àwọn kan sí ìlú China, ó dá àwọn kan káàkiri, but nítorí pé àìmá gbà fúnra wa pé Nàìjíríà àkóbá àdábá ni, àìmá lè gbà fúnra wa pé ẹ̀sìn ò ní kankan ṣe pẹ̀lú pé ká máa béèrè fún in tó jẹ́ tiwa. Òun lọ́pọ̀lọpọ̀ Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ni wọ́n ṣe ń bẹ̀rù ìṣẹ̀ṣe. Bí tún ṣe sọ, kò sí ọmọ tó bí nílẹ̀ Yorùbá títí di in the 70s, torí mo mọ̀ bí wọ́n ṣì ń já gbẹ́rẹ́ mọ́ nísìn, torí mo rò pé àwa tí wọ́n bí ní 90 bí a mọ̀ tó ń pè ní gbẹ́rẹ́, but àwa tí wọ́n já gbẹ́rẹ́ sí lọ́wọ́ tí a mọ̀ tó jẹ́ òun ló wà lọ́wọ́ mi. Kódà ọdún tó ti já ilé mo lè sọ pé ọdún báyìí ni, but mo mọ̀ pé ó wà lọ́wọ́ mi ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta báyìí. Vaccine ni. But nínú vaccine gbẹ́rẹ́ yẹn, àwọn kan náà tún mọ àyídápadà ẹ̀ débi pé tí gbẹ́rẹ́ bá wà lọ́wọ́ ẹ, tó bá tún jẹ àwọn nǹkan kan, tó ṣe àwọn nǹkan kan, ó ṣeéṣe kó má ṣiṣẹ́ bó ṣe jẹ́ kó ṣiṣẹ́. Ìyẹn ni a ṣe ń sọ pé ìṣẹ̀ṣe ti di tí wọ́n ti sọ di nǹkan míì. Kò bà èèyàn kírun wákàtí 5 kò bà bẹ́rẹ́ jẹ́. Pé mo gba ẹ̀sìn, mo kírun débi pé ó yọ lórí mi báyìí, kò bà gbẹ́rẹ́ jẹ́. Ó mọ Báíbù délẹ̀, kò ní kankan ṣe pẹ̀lú gbẹ́rẹ́. Bọ̀ lọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lẹ́rìí nísìnyí, tẹ bá sọ pé kó wá gba bẹ́rẹ́, anówó fẹ́, àmọ́ ó gba COVID-19.
COVID-19 kẹ̀rẹ́ àmọ́ kí ló pò sínú ẹ̀ nítorí pé wọ́n fún wa ní ìdí tí wọ́n fi pò ó but àmọ́ tó fa ọ̀rọ̀ pé kẹ́ lọ máa gba COVID-19 wọ́n sọ di mandatory àfẹ́ni torí wọ́n tó travel ò lè understand torí pé kò síbi tó ń lọ nírìn àjò but àwa ta travel láàrin yẹn torí pé mo lọ Nàìjíríà láàrin ọ̀rọ̀ COVID yẹn wàá ní ó ti di dandan pé gbọ́dọ̀ gbà tó o bá gbà airline ò fi gbé ẹ. Dúpẹ́ Onítìrí tó jẹ́ fáírọ́ọ̀sì inú Yorùbá nation tá a bá yọ kúrò fáírọ́ọ̀sì yẹn á máa grow sí ni. Ẹ gbọ́ mi dáadáa Dúpẹ́ Onítìrí tí a bá yọ kúrò ká gbọ́n dáadáa fáírọ́ọ̀sì tó ń kó bálẹ̀ Yorùbá tó ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé òun ti gba ìlú ṣe mọ̀ pé fáírọ́ọ̀sì ni nísìn láti mọ̀ pé COVID yẹn àgbákò ìdánwò ni à ń bọ̀ níbẹ̀ so nígbà tá a ti wá dúpẹ́ fún Elédùmarè a gbọ́dọ̀ wá dúpẹ́ fún èyí tí ó jẹ́ Kìrìsìtẹ́nì náà àti Mùsùlùmí àmọ́ mẹ́tẹ̀ẹ̀ta ìkan ó ti wà before ìkan gbogbo ẹni tó bá wá jókòó tó ní òun màdúrà gbà kò sẹ́nì kankan tó ní àdúrà ò kì í gbà gbogbo ẹni tó bá ní òun mọ ìrun kídélẹ̀ òun mọ bó ṣe lè bá ànábì Muhammad sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam kò bẹ̀sìn jẹ́ àmọ́ ṣé kí Kìrìsìtẹ́nì má sọ fún àwa tí a gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe pé tá a bá tọ̀ ọ̀nà tiwọn a lè déjọba ọ̀run wàá máa sọ yẹn fún ara tiẹ̀ wàá dẹ̀ máa sọ yẹn fún àwọn mọ̀lẹ́bí tiẹ̀ bọ̀ má tún gbé yẹn wá nítorí pé in tí ẹ fi contradict Yorùbá nation náà nìyẹn Yorùbá nation tá à ń fẹ́ yìí ó ti wà ó ti ń bẹ kó tó di pé wọ́n dàrú ẹ wo àkọlé tèmi ọ̀pọ̀lọpọ̀ á máa bi wá kí ni way forward kí ni way forward but way forward náà ni ìlànà tí bàbá Akintoye ṣì ń tàn àti bàbá wa CSI Ìgbòho Òòṣà in tó bá sì mú Ìgbòho máa sọ pé òun gbà fún bàbá Akintoye àwa ta sọ pé à ń béèrè way forward náà ni tí bàbá ń sọ but ojú ń kàn pọ̀lọpọ̀ bí ojú ṣe kàn yín tẹ́ fi tẹ̀lé Dagboru Dúpẹ́ Onítìrí lọ nítorí pé Dagboru ni Dúpẹ́ Onítìrí ẹ kò ní àpọ́nlé ta fẹ́ fún mọ́ àpọ́nlé wo la tún fẹ́ máa fún kò ní àpọ́nlé ta fẹ́ fún because in tó bá ti jẹ́ virus ó ti di pé àpọ́nlé ta fún tẹ́lẹ̀ nígbà ta fi mọ́ yẹn kò necessary mọ́ àpọ́nlé ta fún nítorí pé a rò pé gbẹ́rẹ́ kan náà lọ́jọ́ já sí gbogbo alára bọ̀ a ti wá rí pé gbẹ́rẹ́ tí ó wà lára Dúpẹ́ Onítìrí ó yàtọ̀ sí gbẹ́rẹ́ tí bàbá Akintoye gbé dání ìyẹn mo ṣe sọ pé mo mọ̀ bóyá àwọn kan ṣì ń jágbẹ́rẹ́ bọ̀ tó o bá jágbẹ́rẹ́ wàá ti gba polio vaccine wàá ti gba yellow fever vaccine ara vaccine náà ni ṣé o mọ̀ pé bó ṣe gba yellow fever yẹn tó bá fẹ́ lọ Ghana probability wà pé wọ́n ní jẹ́ kó land tó bá ní yellow card èmi ní lọ́wọ́ mo ti gbà rí ó wà lọ́wọ́ mi nínú ilé bíbá kò guarantee ẹ pé tó bá ní yellow card ó fún ẹ ní that proper landing sáwọn ìlú míì ìdí tá a ṣe ń sọ fún gbogbo èèyàn pé ẹ̀yin tẹ́ ń béèrè way forward yẹn kò sí àníyànjiyàn nínú ẹ̀ pé à ń jiyàn láàrin ara wa kò necessary because bàbá Akintoye ń sọ fún wa pé láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà tó ń bẹ nílẹ̀ Yorùbá òun nìkan sì dúró láàrin wọn pé sẹ́ àfi kí ìran Yorùbá kó bọ́ nínú oko ẹrú. So tí wọ́n bá sì wà lára àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí then á jẹ́ pé vaccine tó wà lára ẹ yẹn a gbọ́dọ̀ máa bẹ́ ẹ yọ díẹ̀díẹ̀. Mo sọ fún yín pé a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni Yorùbá nation àwọn kan ní ẹ ti sọ di fracas láàrin gbogbo ara yín òmùgọ̀ nìyẹn òmùgọ̀ kò yẹ ni torí pé ìdí tó yìnbó ṣe ń ṣe research ta ló mọye tí Elon Musk tó ná sí
space shuttle tó blow yẹn ṣó mọ̀ kó blow ni ó mọ̀ màá ṣàlàyé fún ẹ lálẹ́ èmi á máa sọ fún ẹ pé Yorùbá nation tí bàbá Akintoye tó ń tò ta fi ń tẹ̀lé lẹ́yìn kò ń ṣe òmùgàn ní bàbá yẹn ó mọ ètò yẹn ọ̀pọ̀lọpọ̀ ní ó ti pẹ́ jù wọ́n ní 3 years yẹn ti pẹ́ jù ìyẹn lẹ ṣe wá lọ tẹ̀lé vaccine ti Dúpẹ́ Onítìrí nítorí pé vaccine Dúpẹ́ Onítìrí nísìn òun ni ó ń jẹ́ bí dagboru láàrin àwa torí pé àwọn olóṣèlú àwọn ti gbà pé Yorùbá nation ní wáyé yẹn rọ́ ló pa bí olóṣèlú ò bá dá wa lóhùn nísìn èmi sọ fún yín pé táwọn ọmọ Ìgbò bá dá wàhálà sílẹ̀ Yorùbá politician máa fara gbá ní Sudan nísìn kò sí gọ́ọ̀mẹ̀ntì kankan mọ́ ojú agbó ti dàrú rẹpẹtẹ but for the fact pé a gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́n vaccine tó wà lára ẹ̀yin tí a ti rò pé a ti fún yín ní vaccine kan sára tẹ́lẹ̀ ẹ wá ń reject the vaccine yẹn ẹ ń gba vaccine Dúpẹ́ Onítìrí ẹ wá ń sọ pé kí ni way forward nítorí pé vaccine Dúpẹ́ Onítìrí tó gbé wá dagboru the biggest scammer of 2022 tó ń sọ fún yín pé òun ti gba country tí a dẹ̀ ń sọ fún yín pé bàbá Akintoye ò tí ẹ̀dẹ̀ ń tó máa ń sọ àwọn kan tó ní nínú wọn wá ní bàbá Akintoye ò lè declare ṣẹ́rí yẹn ẹ̀ ń ṣeré ọmọdé ni kódà wọ́n ò tí ì bí bàbá Dúpẹ́ Onítìrí wọ́n ò tí ì bí bàbá ẹ̀dá bàbá ẹ̀ ni mo sọ àti ọkọ ẹ̀ ọmọ àlè tó kó bá owó lọ́wọ́ ìyẹn MKO Abíọ́lá tá à ń pọ́nlé tẹ́lẹ̀ àpọ́nlé ò sí fún MKO náà mọ́ nítorí pé olórí burúkú MKO Abíọ́lá ó wà lára àwọn tó kó bá ìdán Yorùbá bá ṣe ń sọ̀rọ̀ lálẹ́ ọmọ àlè ni nítorí pé kò sí kù tó ṣe ní Nàìjíríà tí olórí burúkú ẹ̀ tó fi di pé gbogbo organization tí MKO nílé ní nísìn ó ti parẹ́ mọ́ lójú Dúpẹ́ Onítìrí wá rò pé òun tún lè lo platform yẹn ó fẹ́ fi jẹ wá àmọ́ Ọlọ́run ló ní kí bẹ̀rẹ̀ tó já fún bàbá Akintoye kó sì máa ṣiṣẹ́ lára wọn nítorí pé ìran tí Awólọ́wọ̀ fẹ́ òun kọ́ ní MKO náà fẹ́ ibi tí Awólọ́wọ̀ fẹ́ gbé wa lọ ibẹ̀ kan ní MKO fẹ́ gbé wa lọ nítorí pé MKO fẹ́ jẹ president Nàìjíríà àdẹ̀mọ̀ àwọn tó máa tà wá fún náà mo kí gbogbo ẹ̀rọ nǹkan sí mo wá lọ bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí àní má pọ́n yín lé àgbọ̀rọ̀ sọ pé àní pọ́n mùsùlùmí lé irọ́ là ń pa ẹ̀sìn ìwà culture language ó yàtọ̀ bó o bá kírun tó bá ń ṣe tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí kódà èmi mọ ẹlòmíì tó lọ Mẹ́kà ẹni tó lọ Mẹ́kà gan ó fẹ́ẹ̀ má dájú ẹni tó lọ Mẹ́kà lọ torí ẹni tó lọ Mẹ́kà nísìn ó ń ṣe tí ẹ̀sìn ní kó ṣe ẹlòmíì nísìn bó ṣe dé láti Mẹ́kà báyìí nísìn gbogbo jàǹbá tó fi sílẹ̀ kó tó kúrò Nàìjíríà òun ló tún máa gbé lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tí ẹ ti ń gbọ́ wa tí ẹ ti ń wò wá this is Koiki Media Live èní ni Sunday 23rd of April 2023 is just coming to 8:30. Mo kí gbogbo aláǹkan sí níbikíbi tí ẹ ti ń gbọ́ wa tẹ́ ti ń wò wá and welcome to the live transmission. Ayẹ̀ṣẹ́ mẹ́yẹ bọ̀ lápò ni. Yoruba nation has never been a fracas. Kò dẹ̀ ní kankan tó jẹ́ fracas nínú ẹ̀ nítorí pé a mọ ẹni tó jẹ́ olórí Yorùbá nation amẹni tí à ń tọ ipa ẹsẹ̀ tá fi ń tẹ̀síwájú the emeritus Professor Adebanji Akintoye òun ni à ń tọ ẹsẹ̀ tá fi ń gbèrìn àjò yẹn síwájú ó lè slow fún wọn ló ṣe ń wá fáírọ́ọ̀sì Dúpẹ́ Onítìrí gbogbo ẹni tẹ́lẹ̀ ti gba fáírọ́ọ̀sì yẹn sára lára yín náà ṣì máa jáde tẹ́ máa wá apologize but ibi tá à ń sọ ni pé Yorùbá nation
cannot be brought down. Mo ní mi ni last man stand in media, and I'm still saying it. Kò ń ṣe pé mo fi ń dẹnu. Bó bá rẹ gbogbo media, ibi yẹn ní energy tèmi ṣe bẹ̀rẹ̀. Mo ń sọ̀rọ̀ Elon Musk. Ta ló mọ èlò ló ná fún space shuttle tí ó explode? Kí ni purpose in tí Elon Musk ń fẹ́ ṣe tí kò rojú owó tó ná? Ẹ gbọ́ mi dáadáa. Màá sọ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá nínú program yìí torí pé mo fẹ́ jẹ́ kó yé yín. So bí bá ṣe ń sọ Yorùbá yẹn, ó lè má dàbí Yorùbá tí wọ́n fẹ́ tó máa dún létí ẹ̀ dáadáa, àmọ́ gbà bẹ́ẹ̀. Torí mo fẹ́ jẹ́, torí tí bá ní kí n máa sọ òyìnbó, màá sọ ọ̀pọ̀lọpọ̀ nù láàrin méjì. So màá gbìyànjú títí láti sọ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá. Elon Musk, gbogbo wa la rí space shuttle tó ń pè ní SpaceX. Kí ló rò pé ó ṣẹlẹ̀ gangan ní ìjẹta nísìn nígbà tó ṣe tó ń pè ní flight test? Mo kí gbogbo Kristẹni. Elon Musk kì í sọ fún gbogbo àgbáyé pé òun máa design spacecraft tó máa gbé wa lọ sí Mars. Àmọ́ kó tó lè rí ṣe, ó gbọ́dọ̀ máa ṣe a lot of test flight. Tí wọ́n bá ṣe test flight, kò sí bí Elon Musk ṣe máa guarantee fún gbogbo àgbáyé pé space shuttle tóun fẹ́ create yìí, òun ló máa gbé wa dé Mars. Ìgbà tó máa gbé wa débẹ̀ àìtí mọ̀, but eléyìí tó ṣe gbẹ̀yìn tí gbogbo wa tí a rí àtẹni tó rí ẹ máa rí lálẹ́ yìí, ó cost Elon Musk ní $3 billion. Gbọ́ mi dáadáa, $3 billion. Kò dẹ̀ tí fún ní guarantee pé ó sì máa ṣe ní eléyìí tó ṣe gbẹ̀yìn yìí, wọ́n sì ń ṣe test practice. So ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó wọ́n sọ fún wa pé ọ̀rọ̀ Yorùbá nation ti pẹ́ jù, ó ti pẹ́ jù, kí ló dé? Máa fi eléyìí ṣe àpèjúwe. Let's watch this. A ní lè play gbogbo ẹ̀ tán, à play ìwọ̀nba díẹ̀ nínú ẹ̀. I just want you to understand the importance of in tí bàbá Akintoye gbé dání. Nítorí in tí bàbá Akintoye gbé dání kò ń ṣe ṣeré-ṣeré. In tí Ìgbòho tẹ̀lé wọn kò ń ṣe ṣeré-ṣeré, àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí wọ́n believe in the line of bàbá Akintoye. Let's watch this. Sórí in tó ń wò yìí, sórí pé stage by stage lọ fi ń build ẹ̀. Sórí pé ìkan ò ní ṣáájú kan, nítorí pé gbogbo ẹ̀ gbọ́dọ̀ ní ètò létò. Àmọ́ gbogbo ìgbìyànjú tí wọ́n sì ń ṣe kò tí ì fún wọn ní the final result ń tó fẹ́, àmọ́ wọ́n give up. Kí ló wá ń kọ́ ọmọ Yorùbá lójú tí ẹ̀ ń rò pé bàbá Akintoye àti Ìgbòho ìtọ́gbé dání ó fẹ́ fail? This is the last space Starship flight test. Ẹ̀jẹ̀ pé bẹ́ẹ̀ kó lè yé yín. Sórí kinní tó ń wò yìí, by the time tí wọ́n bá get it right, òun ni wọ́n máa fi lóde èèyàn àti ẹrù tó máa lọ sí another planet tó ń pè ní Mars. Kí lọmọ Yorùbá ṣe wá ń sọ pé bàbá Akintoye ò mọ tó ń ṣe, Ìgbòho ò mọ tó ń ṣe? Ẹ̀dá gbọ́ ìtàwọn ìbò yìí sọ. Manager here at SpaceX headquarters in Hawthorne, California. And I'm Shiva Bharadwaj, a space operations engineer here at SpaceX.
Now, if you've been following along, you'll know that we stood down from our initial launch attempt on Monday. That was due to a frozen pressurization valve on the Super Heavy booster. SpaceX teams investigated the issue and determined that this valve had some moisture in it, which caused the valve to freeze up when we were loading super chilled liquid oxygen into the booster. Liquid oxygen tó gbé sínú bíbáyìí ó cost Elon Musk ní £10 million. So èyí tẹ́ bá wá sọ pé a ti náwó fún Yorùbá nation. Ó ti sú wa àṣẹ mọ́ a máa sọ fún yín pé èyí tẹ́ ti náwó ẹ kú náwó àmọ́ kò tí ì sú àwa, and the fight for Yoruba nation is still ongoing. Ẹ jà tún gbọ́ díẹ̀ sí. Asked exhaust gas from the Raptor engines to refill that consumed volume as propellant is depleted. So it was a great find by the countdown, and that's why we have a countdown, is to allow us to find those issues prior to liftoff. So all of that being said, our teams learned a lot over the last 48 hours, and we are ready to give it another go. Kí ló dé tí 103 billion tí kìíní dẹ̀ explode lókè? Why could they be spending such an amount of money? Ṣé wọn ò ní rí result? Ṣé máa rí result? Níjọ́ ló máa rí result? Is that ṣé prospect wà fún Elon Musk tó bá get it right? Ṣé tí bàbá Akintoye bá get it right? Ṣé prospect Yorùbá country tá à ń fẹ́ ṣó máa tẹ́ gbogbo wa lọ́rùn ju Nàìjíríà lọ? À ń padà bọ̀ lọ́dọ̀ tó pé onítìrí later. Ẹja focus lórí connection tí mo fẹ́ mú jáde pẹ̀lú Elon Musk Starship flight test àti Yorùbá nation, because Yorùbá nation tí gbogbo group máa ń béèrè pé kò sí way forward, gbogbo ẹ ti dákẹ́ rọ́rọ́, kò sí kankan tó ń jẹ́ pé ó dákẹ́ rọ́rọ́, it is still work in progress. Kò dẹ̀ sí ìgbà tí ó bá dé tí kò ní jàǹfààní. Àti so clearly, Yoruba nation has nothing to do with Nigeria politics. Kódà Buhari gan ti sọ fún wa pé ká forgive òun. Kí n tó tẹ̀síwájú, mo come across article yìí tí wọ́n release ní 2018 tí Dúpẹ́ Onítìrí ń dúpẹ́ lọ́wọ́ Buhari pé ó bá wọn ṣe tó ń pè ní reincarnate June 12. Mo fẹ́ kẹ́ mú yẹn sí ọwọ́ sí ẹ má fi jẹun. Ẹ gbọ́ mi dáadáa. Dúpẹ́ Onítìrí Abíọ́lá ó ń dúpẹ́ fún Buhari lórí pé Buhari facilitate June 12. Ṣé òun náà wá ń pay back Buhari látara Yorùbá nation? A padà síbẹ̀ yẹn later, but mo fẹ́ kẹ́ fi jẹun, mo fẹ́ kẹ́ kọ̀ mú dání. This article was written by a website known as thislagos.ng, and it was put together on the June 9, 2018, where Dúpẹ́ Onítìrí Abíọ́lá ó ní òun dúpẹ́ fún Buhari. Ṣé ọpẹ́ yẹn náà ló wá fẹ́ fi penetrate wọn náà dọ̀tí wa tó fi gba 5 million petition tó fi kó virus sínú Yorùbá nation lọ́tún lọ́sìn nítorí pé Dúpẹ́ Onítìrí she's a virus. Virus ni mo dẹ̀ ti sọ pé gbogbo ẹni tí ò bá já gbẹ́rẹ́ sí lọ́wọ́ rí ó ti gba nǹkan pè ní yellow fever, gbẹ́rẹ́ náà nìyẹn ní ti àwọn olóyìnbó dé. So nígbà tí Dúpẹ́ dẹ̀ ti inject virus sínú Yorùbá nation, ó di pé ká cleanse virus yẹn jáde. So tá bá wá ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé Dúpẹ́ Onítìrí scammer ni, tí ara ń ta yín ẹ ṣe sùúrù díẹ̀ nítorí pé ara virus tó wà lára yín ni, a gbọ́dọ̀ gbọ́ virus yẹn jáde délẹ̀ dáadáa. But à ń padà bọ̀ lórí yẹn. Ẹ jẹ́ ká padà sórí bíbá. Màá fast forward ẹ̀ torí à nídìí gbogbo countdown yẹn délẹ̀. Towards the countdown, èyí tí mo kàn fẹ́ ká múlò níbẹ̀ ni pé ṣé 3 billion tí Elon Musk ṣé 3 billion yẹn ṣé ó wà wasteful ni? Kí ni purpose tí wọ́n fi lè ṣúti kíní ìlọsókè tí ó dẹ̀ cost 3 billion, ó dẹ̀ ti dé rú? Wọ́n gbà tó ń pè ní oríṣiríṣi data yẹn lọ́tún máa fi build ní. So gbogbo tó sì ṣẹlẹ̀ látọdún mẹ́ta kò tí bàjẹ́ lórí ìrìn àjò Yorùbá nation, nítorí pé
ìtawà ṣe àwọn Afẹ́nifẹ́re ò gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ gbégbésẹ̀ rú bẹ́ẹ̀ tí a lè sọ pé bàbá Victor Taiwo ó gbìyànjú bọ̀ kò gbé débi táwa gbé dé yìí nítorí pé a ti fi ìtàn pè ní mídíà a ti fi enlighten ní ọmọ Yorùbá ẹ tún máa gbọ́ lálẹ́ yìí tó o bá mọ̀ mú pen and paper tó bá ti ń bẹ lórí Koiki Media wọ́n ń pe kinní kan ní ìwo eléru 13,000 years gbọ́ mi dáadáa agbárí tó ń wò yìí ní Ondo State ló wà níbẹ̀ ni wọ́n ti detected ní 1961 it is 13,000 years ago kò sí àní-àní níbẹ̀ òun ní kí ni mo fẹ́ sọ this archaeological finding agbárí ní gbogbo West Africa àwa ṣe ni wọ́n ṣe detected ìyẹn ní Ondo State nílẹ̀ Yorùbá mo sọ fún yín pé agbárí yẹn wọ́n detected ní 1961 later wọ́n dẹ̀ ṣe kí ni 13,000 years èmi kọ́ mo kọ́ Professor Chris Stringer compares one of the 13,000 years score torí gbogbo orí mi nísìn níjọ́ tí a bá lebi tí a gbà ń rè tábàdàgbà táwọn ọmọ mi bá sọ pé àwọn fẹ́ tọ́jú score mi wọ́n ní right láti tọ́jú ẹ̀ nítorí pé score yìí ariwo tó pa lórí Yorùbá Nation ó tó kọ́ máa fi mu omi nínú ilé wọ́n ní right àmọ́ wọ́n rí kan nílẹ̀ Yorùbá 13,000 years ago à ń bọ̀ lórí yẹn ẹ jẹ́ ká padà sí bíbá ẹlẹ́ǹkan sí let's watch this video one more time. Are quickly working that, and it looks like the flags are being cleared as we speak. Jẹ́ kí mi máa fi ọ̀rọ̀ tèmi sọ lọ lábẹ́ ṣòwárí ní tí mo fẹ́ ká fi mú link Yorùbá Nation mọ́ bíbá ẹni pé ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ó ti sun yín ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ẹ fẹ́ ṣe mọ́ irọ́ la pa fún yín irọ́ ni bàbá Akintoye ń pa irọ́ ni Ìgbòho ń pa irọ́ ni gbogbo ọmọ Yorùbá ń pa ǹjẹ́ o mọ̀ pé ṣé àwọn èèyàn lè jókòó léèmí nísìnyí kó sọ pé Elon Musk waste $3 billion irọ́ dẹ̀ ló ń pa pé kò ní dé Mars ta ló gbàgbọ́ pé Elon Musk n tó ń ṣe yìí ó sì máa dé Mars nítorí pé Mars àwọn èèyàn ti débẹ̀ rí kò ń ṣe àjòjì ìkan náà àwọn solar system wa Amẹ́ríkà ti débẹ̀ rí àmọ́ ǹjẹ́ mọ̀ pé nínú 3 billion tí Elon Musk náà yìí that is Mars lẹ́wọ́n lẹ́yìn mi yẹn NASA fúnra wọn àwọn náà ná $3 million lọ́gbẹ́ fún Elon Musk àwọn ti book ahead pé tó bá ti délẹ̀ àwọn fẹ́ lò mẹ́rin méjì máa gbé àwọn lọ àbí nǹkan kan méjì máa gbé àwọn padà mo ṣe kátìkù yẹn lé nìyí now ẹ jẹ́ ká sáré wo bíbà kíní yẹn ti ń gbéra ó fẹ́ dìde ó ti ń gbéra ó ń dìde ó ti ń gbéra ó ń dìde ó ń gbéra ó dìde ó ti gbéra ó dìde bí ìran Yorùbá náà ṣe máa gbéra ká máa dìde nìyẹn àmọ́ a gbọ́dọ̀ tẹ̀lé ìlànà bàbá Akintoye tẹ́ ẹ̀ bá ti tẹ̀lé ìlànà bàbá Akintoye ta sọ pé a fẹ́ ṣe tí wọ́n ta fẹ́ lọ tẹ̀lé Dúpẹ́ Onítìrí virus àkóbá àdàbà ló máa jẹ́ fún wa ẹ̀dá wo fídíò lẹ́ẹ̀kan sí I do not own the copyright. Explosive vehicle tower cleared away to pit failure. Propulsion reports first stage engines nominal. What a sight from the Grand Pyramids of Stargate. We're flying at twice the thrust of the Saturn V heading to space. Àwọn tó ń dunnú àwọn yẹn ló wà nínú sẹ́ńtà pé n táwọn ṣe yìí tẹ̀ gbéra sókè ṣé Yorùbá Nation gbéra látọdún mẹ́ta ìwọ tó ń sọ pé Yorùbá Nation lọ́bì kankan ṣé kò gbéra látọdún mẹ́ta ṣé kò gbéra ju etí kọ́mẹ Victor Taiwo tó ń pariwo ṣé kò gbéra jù lọ ṣé kò gbéra ju Afẹ́nifẹ́re lọ tí wọ́n ti ń sọ pé àwọn fẹ́ restructure àwọn fẹ́ this and that tí ìjọba Buhari ò dẹ̀ fún wọn àtàwọn ìjọba tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ láti 1999. Lessening stress on the vehicle. The call out next due now. ní tí wọ́n ń wò yìí ṣó lè compare Yorùbá Nation ọdún mẹ́ta ṣó lè compare sí Nàìjíríà àti Yorùbá lẹ́yìn tí irú bàbá Awólọ́wọ̀ ti kú tí MKO ṣe lára àwọn tó ṣe jàǹbá fún bàbá Awólọ́wọ̀ torí pé bàbá yẹn bíyá ló forgive MKO Abíọ́lá tó fi kú. ìyẹn la ṣe ń sọ pé Onítìrí Dúpẹ́ òun fúnra rẹ̀ fáírọ́ọ̀sì ni nírìn àjò Yorùbá Nation tí a bá yọ fáírọ́ọ̀sì yẹn kúrò a máa dá ìrìn àjò yẹn náà dúró bọ̀ kò ní jẹ́ pé àní débẹ̀ a máa débẹ̀
torí pé Elon Musk tó waste 3 irọ́ kò waste ìwọ ló sọ pé waste nítorí pé òun sórí tó ṣò. Of the Raptor engines on the second stage as we prepare for stage separation. Now, after stage separation, the first stage will flip and begin a boost back maneuver for landing in the Gulf. In tó ń ṣe yìí, wọ́n sọ pé àwọn waste owó, wọ́n sọ pé àwọn waste time, wọ́n sọ pé àwọn waste energy. Àmọ́ gbogbo àwa tí à ń sọ fún. 2 minutes 40 seconds. Let's get ready for main engine cutoff. Beginning the flip for stage separation. Now, it's more come understand. Let's come out from there. Let's look at the background of Professor Adebanji Akintoye. Káwá sọ fún àwọn tí wọ́n ṣì ń doubt bàbá yẹn. He was born in 1935. 1935 ni wọ́n bí bàbá Akintoye. Kò ń ṣe bàbá Akintoye nìkan ló jẹ́ ọmọ 1935 bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọmọ Yorùbá tó bí ní same age with bàbá Akintoye, but Nàìjíríà ní ọ̀pọ̀lọpọ̀ wọn àti àwọn tó ń ṣe òṣèlú. The question then is, ṣé Stephen Adebanji Akintoye tí orúkọ ẹ̀ wà nínú Wikipedia àti Dúpẹ́ Onítìrí tí kò ní mo Google ẹ̀ títí kò mú kankan jáde, kò mú anything jáde. Ṣé ẹ fẹ́ compare fáírọ́ọ̀sì woman yìí tí mo sọ fún yín pé ó dúpẹ́ lọ́wọ́ Buhari ní 2018? Ṣé òun ò mọ̀ pé bàbá Akintoye ń prepare Yorùbá nation ní a year after tóun dúpẹ́ fún Buhari? But ṣé Buhari àtàwọn kákọ́sẹ̀ ló rán níṣẹ́? Mo fẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ this again. There is democracy and the issues generated from its drive for growth and development. I am Ladi Akeredoluale. We thank you for joining us. The long-running debate over whether or not Nigeria's governance system needs to be restructured continues. Its advocates insist that allowing each nationality, as they put it, grow at its own pace will lead to increased equity. This video was 3 years ago. The channels loaded has been watched more than 1.1 million views. Baba Akintoye was clear from the day one. Baba yẹn ti sọ from day one pé Nigeria ò lè work. Àmọ́ just as MKO Abiola ṣekúṣẹyẹ bóun ṣe ń rò pé Nigeria máa work tí Babangida fi lù pamọ́lẹ̀, bẹ́ẹ̀ ni ìyàwó tí ó ń sọ pé òun fẹ́ MKO wẹ́dà ó fẹ́ kò fẹ́ ìyẹn kàn mí, but ìyẹn Dúpẹ́ Onítìrí náà dúpẹ́ lọ́wọ́ Buhari. Àmọ́ bàbá Akintoye àwọn ò mọ̀ pé bàbá yẹn máa jáde láti fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá pé ọ̀nà kan péré ló ṣì kù tí a bá fẹ́ gba àlàáfíà, tí a bá fẹ́ jẹ́ kí ayé wa dàbí èyí tí Elon Musk náà ń prepare lọ́wọ́. Nítorí pé by the time tí Elon Musk bá get the final part tó kù, Elon Musk ò sọ pé $3 billion is waste. Ìwọ lè rò pé waste ni, òun lòun wo vision. Bàbá Akintoye wo vision ọjọ́ ọ̀la ni, kò wọjọ́ ẹ̀ní, and so many people in his age group at 1935 are not thinking in the same direction with Baba Akintoye. So let's go quickly before I play the video right there. Once again, a very good evening and welcome to the live transmission, and it's just coming up to almost
20 minutes before 9 p.m. We'll key Akinada towards the end of the program. Stephen Adebanji Akintoye, also known as Banji Akintoye, born in 1935, is a Nigerian-born academic, historian, and a writer. Ẹgbọ́n mi dáadáa, historian and a writer. Tó bá fẹ́ lọ ka ìwé tí bàbá Akintoye kọ lórí history Yorùbá, lọ sí koikimedia.com ọ̀fẹ́ ni. Àwọn tó wà lórí Koiki Media Group tí a kó papọ̀, mo sọ fún yín nínú group yẹn pé àkàdúrà o àti gbogbo ẹ̀ lè post ẹ̀ síbẹ̀ àti lọ́kẹ̀ pa. Àwọn ọmọ tí mo dẹ̀ fi síbẹ̀ as the admin tó ń post síbẹ̀, kódà yìí tó bá ṣe pẹ́rẹ́, òun gangan ló máa kúrò nínú Koiki Media. So kò síyàn kankan tó máa play tó máa post Dagbajantis, in táwa bá post nìkan lè máa rí níbẹ̀. Èèyàn kan ọ̀dẹ̀ ní bá yín sọ̀rọ̀ lẹ́yìn tó máa ní òun fẹ́ gbowó lọ́wọ́ yín. Èèyàn kan ní béèrè kankan, no financial anything inside it. It's just a communication platform. Tẹ́ bá fẹ́ link yẹn àtúnfi síta lálẹ́ yìí, ẹ̀yin backend team ẹ fi sínú àwọn message. It is just for Koiki Media news page, so that àwọn fídíò kan wà tó bá ti géèyàn lórí tá a lè post story social media á gbé sínú bẹ̀. And we have been doing that in the last how many days? The RTC platform here, and it's growing. I think the number is about almost 200 or something, or 300. I don't know. Tabari ó ti ní capacity tí a pè pé àgbélọ sórí Telegram, but for now it is still on the WhatsApp, and that is where we are communicating. A ti send the PDF file ìwé ìsìn nínú bẹ̀, èyí tẹ́ wà nínú group yẹn, so èyí ti láǹfààní àti jàǹfààní ẹ̀. Èyí tó bá fẹ́ download ẹ̀ lọ sórí koikimedia.com, wà download ẹ̀ níbẹ̀, it's free. A ti sọ pé a máa treat ẹ̀ láti wí tàpé mú ìkọlọ̀ kó fún wa ní ẹ̀mí gúngbà àtàlàáfíà tá a máa fi ṣe gbogbo tàpé bá yín sọ̀rọ̀. History of Yoruba. So àwọn tó kọ nípa bàbá Akintoye pé historian ni wọ́n parọ́, but Dagboru Dúpẹ́ Onítìrí àárí rẹ́kọ̀dì ẹ̀ ju pé kó ṣàmọ́ sọ pé òun lòun fẹ́ Abíọ́lá, wẹ́dà ó fẹ́ kò fẹ́ ìyàn kàn mí. Torí Abíọ́lá bó ṣe ń gbé ẹkùn ẹ̀ káàkiri oríṣiríṣi, kódà àtìyàwó lé àti bàbá lé àti anybody ló ń dábò. Bó ṣe dábò wọn títí tó bà Nàìjíríà jẹ́ náà nìyẹn. Ìyẹn ń kí Abíọ́lá ṣekúṣẹyẹ. So tí Dúpẹ́ Onítìrí tó wá jáde nísìn tó kàn sọ jágbajàgba lẹ́nu, mo sọ pé jágbajàgba ló ń sọ. Gbogbo pé lọ sí United Nations yẹn 419 ni scam ni. Kò sí kókó ẹ̀ kọ́kọ́ fún wa ní 5 million. Ní kókó gbogbo 5 million ẹ̀ lé wa lọ́wọ́. Gbogbo bí tí àwa mídíà, èmi ò lè sọ̀rọ̀ fún mídíà tó kù, bọ̀ lórí Koiki Media gbogbo àwọn tí wọ́n sign petition yẹn wọ́n náà fẹ́ retrieve ẹ̀ padà. Dúpẹ́ Onítìrí ṣó gbé fún DSS ní ọwọ́ ta ló wà gangan, a fẹ́ yọ orúkọ wa kúrò, a dẹ̀ fẹ́ confirm ẹ̀ tó dẹ̀ máa wà legally tender. Mo sọ fún yín pé ó gba nǹkan kan lọ́wọ́ mi, mo ì tí sọ yẹn, mo sì mú yẹn dání sápò. In tó gbà lọ́wọ́ mi yẹn kò tí ì sọ in tó fi ṣe, àmọ́ mò ń dúró de kó fún mi lésì. Tó bá ti fún mi lésì, màá ṣe wá tó wá ṣe program mi lé lórí yẹn. Ìyẹn ọ̀tọ̀ ni àmọ́ ilé tó gbà lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá látòrí Koiki Media. Ó ti di dandan pé ìwọ Dúpẹ́ Onítìrí ó gbọ́dọ̀ release àwọn orúkọ yẹn. Tó o bá release ẹ̀, mo sọ fún ẹ pé a máa bẹ́ẹ̀ fa wàhálà lórí program bíbá nítorí pé ó ti di virus tó bá dẹ̀ ti wọnú ibì kan, ó ti di dandan pé ká gbọ́n virus yẹn jáde. Ó ti di virus nínú ilẹ̀ Yorùbá. Èmi á dẹ̀ sọ fún ẹ pé èmi ni máa ṣe last man standing láti yọ virus yẹn kúrò lára gbogbo ẹni tó support ẹ̀. Wàá gbọ́ wẹ́nẹ́ mò ń dúró díẹ̀ kó release audio fún èmi Ọláyọmí Koiki Media. Tó bá bí ẹ̀dá release program fún mi, màá ṣẹ̀ wá tí wàá gbé àwọn program tó kù jáde fún ẹ. Mo ń padà bọ̀ lẹ́ẹ̀kan sí i. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ tó ń rán wá, àwọn yẹn kéré sí mi. Dúpẹ́ Onítìrí gangan ni mò ń bá sọ̀rọ̀. So ẹ jẹ́ ká padà sórí bàbá Akintoye lẹ́ẹ̀kan sí. A ti gbọ́ pé academia ni bàbá yẹn jẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá pé 1978 níjọ́ tó bí èmi ní 44 years ago ni bàbá ti ń sọ̀rọ̀ history ilẹ̀ Yorùbá. Àmọ́ ó lè ń kéwà Abíọ́lá àti gbogbo àwọn grandi ìyàwó ẹ̀ tó gbé káàkiri tí wọ́n fẹ́ lọ ṣe Nigerian president. MKO ti gbàgbé pé òun ṣekúṣẹyẹ, òun bá ìrìn àjò bàbá Awólọ́wọ̀ jẹ́, òun wá rò pé òun máa di pírẹsidẹ́ǹtì. Àmọ́ Babangida sọ fún pé ọmọ àlè Yorùbá nìwọ, ọmọ àlè tó respect ìran Yorùbá, ó fẹ́ wá di pírẹsidẹ́ǹtì Nàìjíríà. Ìyẹn MKO Abíọ́lá kò ṣe lè di Nigerian president títí dèmi. Àmọ́ Dúpẹ́ Onítìrí ń dúpẹ́ pé Buhari báwọn announce pé ó báwọn announce pé ẹ dúpẹ́ fóun pé Buhari kan ó sọ fún àwọn pé MKO Abíọ́lá òkú lásán, wọ́n sì fi ṣe president that was never there.
but in tí wọ́n rántí mọ́ ni pé ẹni tó yàgbẹ́ kò ní rántí ẹni tó kò ní rántí ẹni tó kò nítorí pé tẹ̀kọ́hún yàgbẹ́ yẹn kalẹ̀ ní òun ti lọ àmọ́ ẹni tí ó kó òun á máa rántí pé òun lòun kò gbẹ́ yẹn so fáírọ́ọ̀sì tó jẹ́ nínú Yorùbá nation mo sọ fún ẹ pé gbogbo oró tó pápápápá fún wa láti march tó dé gbogbo fáírọ́ọ̀sì yẹn nísìn àwa ti yọ kúrò lára wa nítorí pé gbẹ́rẹ́ tí wọ́n sín sí wa lára níjọ́ náà lọ́hùn ó sì ń ṣiṣẹ́ but àwọn tí ó ń wọlé sí lára nísìn àwọn tí wọ́n gba updated virus ni tó gba updated vaccine nítorí pé àwa sì ń gba updated vaccine òmùmí àdúrà vaccine náà ni but tó bá sì ń jẹ́ ti ilẹ̀ Yorùbá gangan updated vaccine ni mo ṣẹ̀dé láti Abẹ́òkúta ni ẹ̀yìn lẹ̀ ṣe rí mi mo lọ Abẹ́òkúta ni mo ti lọ Abẹ́òkúta mo ti dé Kábọ̀ mo ṣe Abẹ́òkúta kan kódà mo dé Ìjẹ̀bú-Òde ṣẹ́rí gbogbo àwọn tí wọ́n ń pariwo Dúpẹ́ Onítìrí àwọn yẹn ti wà nínú virus ẹni tó bá dẹ̀ wà nínú virus ó ti di dandan pé ká wá bá ṣe máa rescue wọn ara ṣẹ́ ta sì máa ṣe náà nìyẹn but they are virus so ẹ jẹ́ ká padà sórí bàbá Akintoye lẹ́ǹkan sí once again a very good evening. Now tó ti sọ fún wa pé is a Nigerian born academic historian and a writer àti rí evidence yẹn nítorí pé ìwé tí bàbá ń kọ níbí báyìí láti 1978 ni bàbá náà ti ń drafted 1978 wọ́n tí bí mi ti bàbá Akintoye ti ń sọ pé ìran Yorùbá ṣẹ́ àmì history lára history yẹn òun mo dẹ̀ sọ fún yín pé agbárí tẹ̀ ń wò yìí 13 years ago ni ẹ jẹ́ ká fọwọ́ fídíò yẹn díẹ̀ I do not own the copyright. This is a replica of a skull from Nigeria. ṣùgbọ́n àwọn tó sọ nísù ó ní this is a replica tó bá sọ pé nǹkan replica irú ẹ̀ ni wọ́n rí àmọ́ ó wà delicate kò ń ṣe tọ́kọ̀ máa fi gbé káàkiri tó máa so replica ni but this is exact ẹ mọ̀ kí mo sọ fún yín pé kan tẹ̀ wá àṣírí tí mo sì máa ń lò pé 700 years yẹn àṣírí ẹ̀ tẹ̀ tó kéré àníbì kan sẹ́ ní Ondo state ìwọ ọmọ Ondo tó ń gbọ́ mi ǹjẹ́ ìwọ mọ̀ pé ibì kan wà ní Ondo lọ́dọ̀ yín níbẹ̀ tó sọ pé ibẹ̀ lọ ti rí agbárí tó ti wà for 13,000 years ẹ̀dá gbọ́n tí professor Chris ní 1961 ni wọ́n náà kọ́kọ́ detect ibẹ̀ yẹn kó tó di pé oríṣiríṣi archaeology kìíní lọ nínú ibẹ̀ ẹ̀dá gbọ́n tó sọ lẹ́ǹkan sí. And it was dug up in 1965 by 1965. Thurston Shaw and his team, an archaeologist. It is about 13,000 years old. It's about 13,000 years old. ṣùgbọ́n nǹkan tó sọ is about 13,000 years old. So tí wọ́n bá wá ń sọ fún wa pé Yorùbá nation àmọ́ tá à ń ṣe bàbá Akintoye kò mọ tó ń ṣe ìwọ ló mọ tó ń ṣe nítorí pé o fọ́lò ìlànà bàbá Akintoye mọ́ o ti kúrò nínú gbẹ́rẹ́ tí bàbá Akintoye gbé dání wọ́n ní ìyá Dúpẹ́ Onítìrí sọ pé wọ́n máa ń ṣe nǹkan dúdú mélòó ni ìwọ ti ṣe látijọ́ tó ti bí ẹ nǹkan dúdú mélòó ni ìwọ ti ṣe látijọ́ tí MKO Abiola ti dáyé kó tó di kó lọ ṣé MKO Abiola ò nǹkan dúdú àwa la nìkan dúdú Ọlọ́run ló fún wa kò sí nǹkan tó bàjẹ́ níbẹ̀ béèyàn bá jẹ gbẹ́rẹ́ sára mo sọ fún ẹ pé àwọn tí o ṣì ń fi gbẹ́rẹ́ titi ẹ tó fi ń dà ìlú ti gbẹ́rẹ́ tó ní tó jẹ́ tọmọ Yorùbá làákàyè wọn fẹ́ tó ṣí nítorí pé gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ó dàgbé mo gbọ́ tí ẹ̀gbọ́n mi ẹ ti mọ̀ Saheed ọmọ bọ̀tá ọ̀nàdá Maradona kan nìyẹn lọ́tọ̀ ẹgbọ́n dé kan tó ṣe tó ní Dúpẹ́ Onítìrí ò sọ fún òun bó ṣe máa bá òun gbẹrù òun kúrò lọ́dọ̀ àwọn ọlọ́pàá láti bẹ́ẹ̀ ṣe máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní nítorí pé etí Dúpẹ́ Onítìrí ti fi sí yín lára fáírọ́ọ̀sì ni ìwọ tó o bá tètè jẹ́ kí fáírọ́ọ̀sì yẹn kó tètè máa liquidate kúrò lára ẹ̀ kódà by the time tó bá máa fi rán mọbi tó ń gbé mo gbọ́dọ̀ ní wọ́n ní kí ni bàbá gbàgede mọ̀ fẹ́ mọbi tó ń gbé fún ní láti mọbi tó ń gbé àmọ́ bókọ̀ ṣe máa vaporize nìyẹn nítorí pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ti wáyé rí màá dẹ̀ fún yín example ẹ̀ kò ń ṣe irú ìsìn láṣẹ máa rí èèyàn bí irú Dúpẹ́ Onítìrí ti wáyé rí bẹ́ẹ̀ in another form and shape àmọ́ bí tí Hitler tó fi kú tó fi vaporize kò sẹ́ni tó rí òkú Hitler so àbọ̀ níbẹ̀ ẹja túbọ̀ Ìwó Ìlérú òun ni wọ́n pe bíbá ní Ondo state aṣọ gbogbo local government ẹ fún ẹ ìwọ tó bá wà lóńdó tó bá lè ṣeré lọ síbẹ̀ ìwọ náà lọ síbẹ̀ kó máa dúpẹ́ fún Elédùmarè pé 13,000 years ni ìran Yorùbá ti ń bẹ kò sí àní-àní níbẹ̀
kò sí iyèméjì níbẹ̀ àmọ́ àwọn òyìnbó tó kó wa mọ́ àwọn máa lé Fúlàní àti Haúsá tí wọ́n da gbogbo apapọ̀ ìyẹn ló fún wa ní concern àti problem. And my colleague Katerina Havati used a new technique of digitizing the surface of the skull in 1972. And she found, as I did, that it does not look like recent African material. So here we've got a recent African skull, and here's the skull from Iwo Eleru in Nigeria. You can see that this skull is much longer, it's much lower. And all in all, it's got a much more what we could call primitive appearance, even though it's only 13,000 years old. And in Katerina's analyses, she found that the nearest neighbour, in terms of the overall shape of the skull, was this specimen from Tanzania, from a site called Ngaloba, which is, we think, about 140,000 years old. So you've got a specimen that's... Now, surely gbogbo àwọn àlàyé tí professor yìí tó ń sọ, ó ti indicate pé òtítọ́ ni bàbá Akintoye gbé dání. Nítorí pé history tí bàbá Akintoye kọ yìí, ó wà in details. Ó sọ ẹni tá jẹ́, ogun tá jà, gbogbo bó ṣe dàrú, gbogbo bó ṣe jẹ́ kí Ọ̀yọ́ empire tó collapse àti this àti that. But let's go back to the history according to Wikipedia. He attended Christ School, Ado-Ekiti, Nigeria, from 1951 to 1955, just 5 years before the independence. Bàbá Akintoye kàwé dáadáa láti ilẹ̀ ni. He studied history at the University College, Overseas College of the University of London, Ibadan, in 1956 up to 1961. He was he had a doctorate study from 1963 to 1966 at the University of Ibadan, where he was awarded a PhD in history in 1966. Bàbá Akintoye ò kì í ṣe ẹgbẹ́ bàbá Dúpẹ́ Onítìrì àtẹ́mkì Abíọ́lá nípa ìmọ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé bàbá yẹn kò ní ìmọ̀, kò mọ̀ ọkàn táwọn á ní kan. Mo ti sọ fún yín pé Elon Musk fúnra rẹ̀ 3 billion ló ṣẹ̀ jóná tán ni, 3 billion ló ṣẹ̀ bọ́n ẹ̀ tán ni. But data tí Elon Musk collect lára ship tó explode yẹn, òun ló sì tún máa lò láti fi develop the next one. Lọ́tún máa fi ṣe develop the next one. Lọ́tún máa fi develop the next one, the next one, the next one. Títí tó máa fi perfect ẹ̀. Débi pé it could be another 5 years, it could be another 3 years, it doesn't matter. But Elon Musk máa gbé àwọn èèyàn dé Mars. Pé bàbá Akintoye ò ní gbé wa délẹ̀ Yorùbá yẹn irọ́ lẹ̀ pa. Bàbá Akintoye is going to do so because he has already have what it takes. As far back as 1966 ni bàbá Akintoye ti mọ history Yorùbá. So bàbá Akintoye ò kì í ṣe ẹni tẹ̀sẹ̀ máa lọ máa po fáírọ́ọ̀sì fún pé báyìí ni náà. Ó mọ ìran Yorùbá dáadáa, ó dẹ̀ bá wọn ṣe ní between 1979 and 1983 ní ìtànpé ní Second Republic. Ó kàwé, ó kàdé Amẹ́ríkà, ó wá lọ títí bẹ́ẹ̀. Ó wá ń sọ fún àwọn ọmọ Yorùbá pé Nigeria tá à ń sọ yìí, it has come to the state that it has to go. Ìyẹn làwọn bàbá tó kù ò ṣe lè sọ nípa bàbá Akintoye dáadáa nítorí pé bàbá Fẹ́nifẹ́re tí mo nífẹ̀ẹ́ dáadáa, bàbá yẹn sì ń sọ pé struggle continue nínú Nàìjíríà at 95. Ta ló jẹ́ kó máa bẹ̀rù? Ṣé bàbá Akintoye ló yẹ kó máa bẹ̀rù ni àbí bàbá Adebanjo? Ṣé bàbá Adebanjo at 95 kí ló sì ń bẹ̀rù tí wọn ò lè jáde kó sọjọ́ abẹ níkò pésẹ́? Àwa Yorùbá ṣe mọ́ kọ́dẹ̀ declare kó sọ fún gbogbo àwọn tó wà lábẹ́ wọn pé àwa Fẹ́nifẹ́re o, a ṣe pẹ̀lú Nàìjíríà mọ́, a fẹ́ dá dúró torí pé bá àtẹ̀ mọ history ṣèbí Bánjí Akíntóyè torí ọmọ ló jẹ́ fún wọn, àbúrò ló jẹ́ fún wọn. Kí ló dé tí wọ́n ò pé bàbá Professor Bánjí Akíntóyè kọ́dẹ̀ sọ fún wọn pé Yorùbá nation tẹ́ ń ṣe yẹn òun làwa náà máa ṣe. Àmọ́ bàbá bíyàwó ti jẹ dòdò ẹnu wọn ò lè sọ̀rọ̀ sókè. Torí pé at 95 kò sí ikú kankan tó tún kó àrùn bàbá yẹn lẹ́rù. Tí ikú bá dé, bàbá ti jayé, ó ti gbádùn, ó ti ní àwọn ọmọ bọ̀kọ́nà tó bọ̀ bá wa lọ́rọ̀ ẹ̀ ní bàbá. Bọ̀ bàbá Akíntóyè sọ pé òun yàtọ̀ láàrin gbogbo wọn. Ẹ jẹ́ á wo interview tí bàbá Akíntóyè ṣe pẹ̀lú channels. Ẹ wá nǹkan tó fi ṣe topic ẹ̀. Professor Bánjí Akíntóyè, Yorùbá nation living like a slave in Nigeria. Ṣé wọ́n ń gbé ẹrú
àbí ìgbé àlàáfíà ló ń gbé, ìwọ máa rò yẹn lọ́kùn ẹ. Buhari ti ṣe tán nísìn, Buhari ti sọ̀rọ̀ àti gbọ́. Ẹ̀rí pé ọmọ àlè ni Wàsíù ti fi Buhari jẹun, ó ti gba owó oríṣiríṣi nígbà tí wọ́n ṣe campaign, òun wà òkè. Tó bá DM Wàsíù ní sí àbáwọn ọmọ Wàsíù lórí Instagram, wọn ò ní dẹ́ ẹ lóhùn. Àmọ́ bàbá Akintoye tó bá ní o fẹ́ owó, bàbá ní òun ò lówó tó fẹ́ fún ẹ, àmọ́ máa lọ pariwo Yorùbá nation. Tó bá ti ń pariwo Yorùbá nation, ó yàtọ̀ sí Wàsíù ọmọ àlè. Because these are fraudsters. Àwọn drug barons ló ń náwó fún Wàsíù in the 80s. Ìgbà tó rówó drug jẹ mọ́, ló di pé oúnjẹ wo politician ní sí, they are all born bastards. Justice and development. My guest, who is one of them, is Professor of History, Adebanji Akintoye. Lẹ́ẹ̀kan sí, bàbá Adebanji, ó jẹ́ kí bàbá release statement pèsè lẹ́yìn election yẹn àti rí pé fraud ni àwọn Haúsá àti but bàbá Adebanji ṣì ń bẹ̀rù at 95. He doesn't want to come out in the open. Ó lọ endorse ọmọ Igbo, ìyẹn born bastard Peter Obi Ole tí àwọn West tó ń ṣiṣẹ́ fún. Mo kí gbogbo ilé nǹkan sí. A sì ń sọ fún bàbá Adebanji pé kò tí ì late. Àwa ọmọ yìí sì ń sọ fún yín pé ẹ jáde tán ká sọ fún gbogbo ọmọ Yorùbá pé sẹ́ àjọṣepọ̀ wa àti Nàìjíríà work. Àbá àwọn ọmọ bàbá náà wà nínú politics tó ń ṣe ni. Nítorí pé gbogbo inú ọ̀lẹ́ láwọn ọmọ tó ń ṣe politics. Àbá ọmọ bàbá náà ti jẹ house of rep ni, àbó ti jẹ house of kìíní kan tí bá kí gbogbo èèyàn láyé gbogbo ọ̀rọ̀ kíyà tó bí mi lọ́mọ tí bá ti rí wọn káàbọ̀ sórí ètò. Bí kí gbogbo èèyàn pátá gbogbo ọ̀rọ̀ kíyà tó bí mi lọ́mọ. Torí tó bá yẹ pé irú ayé tẹ̀ ń gbé nísìn tẹ bímọ tẹ jùnú ọjọ́ ọmọ kan nù nílọrin bí i 3 weeks ago. Tó bá yẹ pé ìyá tèmi náà ti jù mí nù láti 78. Torí pé ọkọ ò ní owó tó máa fi tọ́jú ẹ̀, àbóhùn náà níṣẹ́ tó máa fi tọ́jú ara ẹ̀. Torí pé ọ̀tọ̀ ni kí obìnrin ní iṣẹ́ kó máa ṣe òwò kó tó wá pàdé ọkọ tó lálùbáríkà kí gbogbo wọn jọ wá wọnú ara ìpìlẹ̀ ẹjọ́ ń ṣẹ́ fúnra yín nísìnyí àti ọkọ àti ìyàwó tẹ́jọ́ wà nínú ilé nísìnyí torí pé ọkọ yẹn ò lè bọ ẹ mọ́. Ìyá tèmi ò rí bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo ẹlẹ́ǹkan sí. So ṣé bàbá Akintoye ló yẹ kó máa bẹ̀rù ni àbí bàbá Adebanji? Bàbá Adebanji ti lọ lórí jíìpù, ó ti lọ lórí Skoda, ó ti lọ lórí dis. Wọ́n ti bàbá yẹn náà mọ́lé. Bàbá yẹn náà jìyà lóòótọ́. Àmọ́ àwọn sì ń sọ pé struggle continue for Nigeria. Professor Akintoye, thank you so much for your time. Welcome to Newsnight. Thank you. Ẹ má bínú, bí bàbá ṣe ń sọ̀rọ̀ ní 3 years ago, gbogbo ẹni tó bá ti pàdé bàbá Akintoye ẹ lọ gbọ́ rẹ́fẹ́rẹ́nsì tí ìyá wa Mọ́rẹ̀mí Lady K sọ. Ó lóun ò rí bàbá Akintoye rí. Bíyàn bá rí bàbá Akintoye, brain tó wà lórí wọn ó ju ti Tinubu lọ. Ẹ gbọ́ mi dáadáa. Èmi máa ṣe ń sọ nǹkan kan mọ́ sí mi á ní tó bá pé wáyé wá ní ibo ní Tinubu wà àníkọ́nà fún lálàáfíà. Èmi ò gbàdúrà kún fún Tinubu lọ́wọ́lọ́wọ́ yìí o. Àbọ̀ tó bá lálàáfíà kò tẹ̀lé wá ṣe tó fẹ́ ṣe tó náà máa ṣe, a sì máa play fídíò ibi tí bàbá ti bá gbogbo world media sọ̀rọ̀ yẹn. Mo ti prepare yẹn, à ń bọ̀ níbẹ̀ yẹn. Mo kọ́kọ́ fẹ́ gbé yín padà sẹ́yìn ni. Brain power tó wà lórí Akintoye, bàbá lálùbáríkà mo sọ fún wọn pé èmi ọmọ yẹn á bá yín dín pẹ̀lú onítìrì fáírọ́ọ̀sì níṣẹ́. Onítìrì dúpẹ́ yọ a virus, a dẹ̀ máa yọ virus yẹn kúrò lára gbogbo àwọn tó ti ń jẹ́ nítorí pé àwa la gbé ẹ wá látẹnu pé bàbá Akintoye fún wa ní àṣẹ. Àmọ́ ṣé DSS ló tẹ̀ ń ṣiṣẹ́ fún mi? Ṣé DSS ní dúpẹ́ onítìrì ń ṣiṣẹ́ fún ẹ? Bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ní kó fún wa ní gbogbo orúkọ tọ́gbà ní petition. No. I will be stupid to say that. Gbogbo ẹni tó wà lórí Koiki Media, òun ṣáwọn tí fáírọ́ọ̀sì ti mú tó wà pẹ̀lú ẹ̀ o. Gbogbo ẹni tó wà lórí Koiki Media presently wọ́n náà wọ́n fẹ́ orúkọ wọn padà. And we want that name back. If not, a sì máa bẹ́ẹ̀ po tó tán lẹ̀. Gbogbo àwọn tó ń rán wá wọ́n kéré sí nọ́mbà mi. Ìwọ gbọ̀ngbọ̀n ìyàwó mi ní Dúpẹ́ Onítìrì ti jẹ gbèsè lọ́wọ́ mi lálẹ́ mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ẹni tó lọ sọ̀rọ̀ yẹn kódà bí bá ṣí phone line mo fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ lórí ẹni tó send audio kan tí gbogbo yìí ti gbọ́. Èmi lèmi fún ẹni yẹn ní mo fún ní platform mi kó fi popular ni. So tẹ́ bá ti bá ṣojú òpó àní sọ̀rọ̀ lórí ẹ̀. Dúpẹ́ Onítìrì ẹni right láti sọ̀rọ̀ lórí ẹ̀ torí pé òun la máa ránṣẹ́ sí padà. Mo sọ pé ọ̀rọ̀ màmá kọ̀ màmá ni àní ó ti di virus lọ́dọ̀ Koiki Media.
Dúpẹ́ Onítìrí ni mo bá sọ̀rọ̀ ẹja gbọ́ Bàbá Akintoye. Bàbá Akintoye is still as intelligent. Kò lè sọ Bàbá Akintoye ò kì í sọ̀rọ̀ pé ẹ lọ wo gbogbo fídíò tí Tinubu fi ṣe campaign. Èmi ò sọ pé bíyàn bá dé stage kan bíyàn bá ṣe lórí ẹni torí gbogbo cocaine tí Tinubu ti fà àmọ́ kò lo cocaine ẹni tó bá ní kò lo cocaine lọ́lọ́ pa Tinubu ti lo cocaine. But Bàbá Akintoye bá sọ̀rọ̀ lè compare pẹ̀lú Tinubu. Kódà mo tún gbọ́ interview kan tí Tinubu ṣe. I wish I would be able to find it. Ó wà lórí Twitter, but mo kàn retweet ẹ̀ nítorí tá a bá retweet ẹ̀ gbẹ́nà máa ní àbí Akóyèké kì í support Tinubu sọ pé èmi ò support Tinubu ṣe tó kàn gbẹ́dọ̀ Tinubu ìyàwó born bastard. But lè gbé Bàbá Akintoye àti Tinubu ṣe rántí pé Najatu ó ní òun bá ń bá Tinubu sọ̀rọ̀ ó ní a máa sùn bí dọ̀gọ̀dọ̀gọ̀ ni. So ibi tó wà lọ́wọ́lọ́wọ́ ní Paris ẹ bá a máa tọrọ fún pé àníkó lálàáfíà ìwọlé wa sọ nǹkan mi ò èmi ò gbàdúrà kú fún àmọ́ Tinubu ò lálàáfíà bá ṣe ń sọ̀rọ̀ wọ́n ń change gbogbo blood ẹ̀ gbogbo stem ẹ̀ pátápátá ló ń change báyìí nísìn tọ́ba wá kídìn tó máa da tó máa gbé síwájú báyìí tó máa gbé kan sẹ́yìn báyìí àti díẹ̀ àti pampers àti gbogbo ẹ̀ kó lè wà presentable títí di May 29 òun ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. It's a public lecture in commemoration of the Yoruba KG War. Many students of history know that war was probably the longest in the annals of world civil wars. But it was almost exclusively within Yoruba land. Now, before I come to what you said there, the war itself. Orúkọ tí mo ṣe fún Onítìrí nìyẹn. Onítìrí is a virus in Yoruba nation. Ibi tí virus bá dẹ̀ wà, òyìnbó náà máa ń fẹ́ yọ ni. So ó ti di dandan pé a máa gùn ẹ́ yọ, a máa gùn ẹ́ dáadáa. Débi pé gbogbo ọ̀rọ̀ jágbajàgba tó ń sọ káàkiri lórí gbogbo àwọn media platform ẹ̀ gbogbo àwọn kéré sí nọ́mbà wa. Gbogbo ọ̀rọ̀ tó ń pa àwọn tó ń parọ́ fún ṣèbí Saheed ọmọ bọ̀tá ẹ̀gbọ́n mi onírọ́ fún wọn náà ní gbogbo wọn. Ìbò ti sọ̀rọ̀ nísìn ó ní àwọn ti gba 5-month nation àwọn ò tí ì gba ẹrù òun jáde ẹ̀yin náà ṣe 5 months ní Saheed ọmọ bọ̀tá kà ẹ̀yin tó kù náà máa ka ọjọ́ ni tó bá yá ẹ máa lù lépè nígbà tí iṣẹ́ tó ń promise tó bá débẹ̀ gbogbo pé fẹ́ ṣe nǹkan yẹn irọ́ ni gbogbo ẹ̀ náà Bàbá Akintoye sọ nínú interim government tó sọ fún pé interim government ọ̀sìn wọn ṣe bẹ́ẹ̀ náà ti gba country ní kílẹ̀ tó fẹ́ ṣe interim government fún it shows that àní virus ní Dúpẹ́ Onítìrí that is another name tí mo ti fún lórí platform wa Dúpẹ́ Onítìrí the virus in Yoruba nation. Did we as students of history take any lesson from that in the way you are seeing us behave now? I was actually looking at the lessons to be drawn from our history of the war and the events that followed. The fact that after the war we became very rapidly highly educated people with university professors. Some by the 1880s, when the war was coming to an end, some Yoruba families were already producing the third generation of university graduates. We had started in 1859. We published our first newspaper on the African continent in Abeokuta. Ẹ máa take note àwọn days and ìjọ tí bàbá ń sọ 1859 ní Yorùbá ti ń kọ newspaper. So pé Kóìkì ń sọ̀rọ̀ ara blood Yorùbá náà ni ara fáírọ́ọ̀sì tí bàbá kó sèmi lára ni kò ń ṣe fáírọ́ọ̀sì Dúpẹ́ Onítìrí ni mo sọ. Very rapidly, other papers followed, especially in Lagos and so on. And in the 1990s, as the British or as the Europeans were sweeping over West Africa or Africa to establish colonies, we Yoruba, and they were becoming very arrogant. The Europeans were becoming very arrogant and talking about the inferiority of the black man, the father. And there are still a lot of inferiority. Mo kátìkù kan ẹ má bínú pé mo kàn fi base láàrin méjì ẹ̀. Babangida ló destroy part of the industry. Nígbà tí yàn kan sọ pé kí ló dé tí Makurdi ò lè máa ṣe mango juice. Bàbá yẹn bá bẹ̀rẹ̀ sí narrate gbogbo factory tí Babangida destroy látara pé àwọn IMF àti World Bank àwọn ní dagboru bí Amẹ́ríkà ṣe ń sá lọ kúrò ní Sudan Britain ń sá lọ France ń sá lọ wọ́n dá wàhálà síbẹ̀ àwọn àti Russia òun ló lọ lọ́nkàn yẹn ìyẹn la ṣe sọ pé in tó ń lọ ní Sudan mo ò gbàdúrà kí ogun wọlé Yorùbá mo ò gbàdúrà kí ogun wọlé Igbo mo ò gbàdúrà kí ogun wọlé Haúsá àmọ́ sẹ́ there is just conflict
conflict kẹ̀rẹ́ kí ló máa mú wá ogun náà ni. They said the black man has never created any index of civilization and can never do so, and so on. But we Yoruba showed them that we could. And we started what we call the movement of Yoruba cultural nationalism, which was the only thing on the African continent challenging the arrogance of the white people, and so on. But unfortunately, we didn't carry that far enough. We could have. And if we had done that, we had the influence to prevent what later happened, our becoming a British colony, and our becoming part of a large country. We could have. We are a large nation on our own. We don't need to be part of any country. You're referring to the Yorubas? Yeah, the Yorubas, yes. We made mistakes. We had the military power, very big military power to resist any incursions of colonialism into our territory. We commanded a lot of influence in our educated people who could have influenced the European government back in Europe. We commanded a lot of influence in our missionaries. One of them was the highest church official in the whole of West Africa. Our clergy had a lot of influence. And then we had great traders in the interior, especially in Lagos and Ajashe, Porto Novo. Some of these merchants already had shipping lines of their own. Shipping line. Ta ló ń control Apapa? Ta ló ń control the narrative of Apapa port? Ṣé ọwọ́ ọmọ Yorùbá ní Apapa port wà ní? Àbí ọwọ́ àwọn Fúlàní Haúsá? Ta ló ń control the wealth of Yorùbá land? Ṣáwọn ọmọ Ìgbò ló ń control ẹ̀? Àbí àwọn West? Ta ló ń dictate? Ìyẹn la ṣe sọ pé tí a bá fa wèrè lọ́yàn a lọ bí kankan, but a sì máa sọ fún gbogbo ọmọ Yorùbá pé ṣé àfi tá a bá jọ rẹ́dì délẹ̀délẹ̀ àtijọ́ fẹ́ rẹ́dì bọ̀ láàrin méjì ẹ̀ Dagboru Dúpẹ́ Onítìrí the virus woman ó wọlé ó fi virus tiẹ̀ ó fi infiltrate movement tí ó ti létò ó fẹ́ destroy Professor Adebanji Akintoye tí a fi ń sọ̀rọ̀ títí di wákàtí kò tí sí any news major network ní Nàìjíríà látọdún mẹ́ta tó lè sọ pé òun pè jókòó láti jọ ṣe ìpàdé but nígbà tó fẹ́ ṣe 2015 governorship ṣebí àwọn mídíà pé kí ló dé tí mídíà ṣe wá ń sá fún virus Dúpẹ́ Onítìrí tí wọ́n pè jókòó torí pé a rí evidence a rí àríṣẹ́ ó wà lórí social media I don't have to bring that. Gbogbo wa la rí pé nígbà tí Dúpẹ́ Onítìrí the virus woman nínú Yorùbá nation nígbà tó fẹ́ contest the governorship ní 2015 ó pe àwọn mídíà ó bá wọn sọ̀rọ̀ kí ló wá difficult tí kò rí wọn bá sọ̀rọ̀ nísìn because agenda ti wà pé ẹ lọ infiltrate tó bá dẹ̀ ti infiltrate má pè wọ́n lórúkọ mọ́ má pè lólórí 1 olórí 2 she is the virus. So gbogbo ẹ̀yin tẹ́ wá sọ pé ẹ distraction ni gbẹ́sẹ̀gbẹ́ distraction ni kíni bàbá Akintoye ti jẹ́ kó yé wa ní 1978 tó ti ń draft sketch Yorùbá history pé àjọṣepapọ̀ àwa àti Nàìjíríà ò lè work kò sí bó ṣe fẹ́ work lára ẹ̀ ni bàbá explain ẹ̀já gbọ́ díẹ̀ sí níbí. And we had these powerful newspapers that were the pillars of this movement of Yoruba cultural nationalism. Movement has always been a movement. Àwọn kan ló máa ń fẹ́ destroy movement just like BMK Abiola ṣe destroy ìran Yorùbá tí kò jẹ́ kí bàbá wò kó rí ọ̀nà yẹn lọ. Tó bá jẹ́ pé MKO fi àyè sílẹ̀ fún bàbá wò nǹkan mi là bá máa sọ lẹ́nu bonsoir. Àmọ́ MKO ṣé òun náà ṣiṣẹ́ fún àwọn òyìnbó ni? Ṣé MKO was an agent? Ṣé bí MKO ni? All these in tí mo fẹ́ kẹ́ máa rò lọ́kàn yín nìyẹn. Kò sí bá ṣe lè sọ pé a nífẹ̀ẹ́ MKO tó.
MKO òun náà ṣe kí ni ó bà nǹkan jẹ́ ṣé ó ń ṣiṣẹ́ fáwọn the western world tó wá fẹ́ wá yí ẹsẹ̀ wọn padà táwọn náà wá sọ pé ìbáwá ló ń bá ṣiṣẹ́ kò lè possible ṣé a lè wá sọ pé bàbá Akintoye ń ṣiṣẹ́ fáwọn west ni nítorí pé bàbá ti ń sọ̀rọ̀ history Yorùbá kò ń ṣe lénìí ó gba PhD nínú ẹ̀ ní 1969 níbo ni àwọn Dúpẹ́ Onítìrí the virus woman wà tó wá dé láàrin méjì movement tó wá ń sọ pé bàbá Akintoye òun ò fi bá wọn ṣe meeting òun spend ọkọ irọ́ pátá ló gbé fún wọn irọ́ olóògbé kí ló bá wọn sọ tán òun sọ fún kankan òun bá wọn sọ kankan. She is the demonic virus and in tó bá dẹ̀ ti jẹ́ virus kò ń ṣe tíyàn gbọ́dọ̀ fi ṣeré rárá ẹ má sọ fún wa pé ká dákẹ́ lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí the virus dẹ́yìn náà mọ̀ nígbà tí wọ́n ń ṣe ọ̀rọ̀ COVID tó àfi tó bá travel o nìkan ló ní fẹ́ gba vaccine yẹn o but ìwọ tó bá wà nínú ilé náà tó jẹ́ a little bit probability wa kò sẹ́ tó gba virus yẹn vaccine yẹn mo sọ so ìdí tó dẹ̀ ṣe ní ká lọ gbà nígbà yẹn ni pé ká má bàa kó virus ẹ ṣe wọ́n sọ fún wa pé ká má sọ̀rọ̀ virus yẹn mọ́ a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ virus mo kí ìyàwó ayẹyẹ oge a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ virus yẹn continuously láti lè fi dissect àwọn nonentic tó wà lábẹ́ inú virus yẹn tí Dúpẹ́ Onítìrí tó ti kó mọ́ra. We had all of that and we yet let our land become British colony or partly British colony, partly French colony, partly German colony. It's puzzling how we could command. Ẹ wo eloquent speech baba. I will post it there. Àwọn akọ́lá ní fídíò yìí. You can always go and watch it. Mo kàn lọ fún reference ni. Ẹ jẹ́ ká wá wo. This was 3 years ago, almost going to 4 years now. Ẹ wá fi gbọ́ èyí tí bàbá ṣe lẹ́yìn àná èdè ní Sunday àná lọ́ṣẹ́ lẹ́yìn. Ẹ wá sọ fún mi ṣé bàbá slow ni nípa ọ̀rọ̀ sísọ ṣé bàbá ń sọ̀rọ̀ bí ẹni tí àbá sọ pé bóyá orí ń dùn àbẹ́gbẹ́ ń dùn ṣé a lè sọ pé bàbá ìta fẹ́ gbọ́hùn wọn nísìnyí ṣé a lè sọ pé bàbá yìí ń sọ̀rọ̀ bí ẹni tí àbí báwo ẹ jẹ́ ká wo difference and he has been saying the same thing since more than ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation ló ti sọ pé Nàìjíríà ti wà too late to be restructured débi pé ó ti wà too late ìyẹn làwọn Afẹ́nifẹ́re ò fẹ́ nífẹ̀ẹ́ bàbá yìí nítorí pé àwọn tó wà láfẹ́nifẹ́re wọ́n pa àwọn kan náà ní Don gbogbo wọn ló ń jẹ lábẹ́ àwọn gọ́fúnà Don yẹn ni ó lọ change over láti Oòduà investment every single one of them pátápátá ní stakeholder lábẹ́ àwọn gọ́fúnà tí wọ́n fún ní owó wọ́n fund wọn so láti jáde fully láti wá endorse Yorùbá nation láti wá endorse bàbá Akintoye they can't do it because ṣekúṣẹyẹ ní gbogbo àwọn Yorùbá elite they are all born bastard ní gbogbo yín born bastard. Dẹ̀nà yín tẹ̀lé máa ń sọ fún mi pé Koiki àwọn rò pé journalist tó nílàkàyè nìyẹn ẹ yé máa lo àwọn foul language bẹ́ẹ̀ born bastard lẹ́yìn náà born bastard lẹ́yìn. Olúfẹ́ ọmọ mi mo kí gbogbo ọmọ Yorùbá nílé nírìn àjò lóko lómi ẹ kú iṣẹ́ bí kíbi tẹ́ ẹ bá wà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀yà Yorùbá Ọlọ́run dá wa ayé àtọ̀ púpọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà yòókù tó wà láyé ara ìdí ẹ̀ náà nìyẹn tí àwọn èèyàn ti fẹ́ máa lọ sí ọ̀rọ̀ Yorùbá mọ́lẹ̀ àwa tí Ọlọ́run tẹ̀lé ká wà lórí táyé léyìí láti gbé Yorùbá lárugẹ nǹkan tá a lè fi gbé lárugẹ tó tọ́jú ní pé ká kóra wa kúrò ní Nàìjíríà. Ẹ gbọ́ bàbá ó ní tí a lè fi gbé lárugẹ òun ni ká get the hell out of Nigeria sórí ìwọ tó ń sọ fún wa pé àbáṣe ń sọ̀rọ̀ báyìí nísìnyí àwọn kan lọ́wọ́ Davido báyìí nísìnyí níta Tafawa Balewa Square àwọn ọmọ born bastard wọn lọ́wọ́ Davido another distraction làwọn yẹn another distraction gbogbo báyìí nísìnyí wọ́n wà ní Tafawa Balewa Square wọn ò níṣẹ́ lọ́wọ́ but mo mọ̀ bí a free ni ṣé free ni wọ́n ń ṣe program yẹn àbí wọ́n sanwó wọlé torí kò tún mọ̀ tẹ́ mọ̀ bí a free ni àbí wọ́n sanwó wọlé oh my God ẹ jẹ́ ká máa gbọ́ lọ ń bọ̀ lẹ́ẹ̀kan sí. Ada country tara wa sílẹ̀ àwa máa tọ́jú àwọn èèyàn wa bá a ṣe máa tọ́jú àwọn èèyàn
Our ìjọba tó jẹ́ pé is for the people, not for àwọn bíi mélòó kan tó ń ṣe politics. Ká ṣe ibi tí nǹkan ti lọ ní ìwọ̀ntúnwọ̀nsì dáadáa. Lọ sí politics àwọn ọ̀dọ́ lówó kí ìyẹn má ṣe é ṣe mọ́. Mo lọ sí politics láti lọ gba owó kan ńlá tó dáa fún àwọn ará mi. Lẹ́ẹ̀kan sí i, mo kí bàbá dáadáa ní Benin Republic. Mo wá lọ bẹ́ẹ̀ mo kí Ìgbòho Òòṣà, ìmọ́lẹ̀ Yorùbá. Mo wá kí gbogbo ọmọ Yorùbá pátápátá tí ó ń bẹ nílùú Benin Republic. O ti rí Ìgbòho níbẹ̀ ni o tí rí ni o ní gbogbo ní Kétu Aláké ni o gbogbo bẹ̀ pátápátá ni mo kí. Wọ́n ní bàbá Adéníran ti padà sí Nàìjíríà, àìmá padà sí Nàìjíríà ńkọ́ born bastard. Mo sọ fún pé bàbá yẹn òun ni kò jẹ́ ká rí rédíò station ṣe nítorí pé ṣekúṣẹyẹ ni. Mo sọ fún bàbá yẹn pé tó bá tún sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí a gbọ́ wíníwíní lẹ́nu mi. Wọ́n ló ti padà sékòó nígbà tó yẹ pé àwọn ọba ló ń ṣiṣẹ́ fún tẹ́lẹ̀ born bastard. Àwọn ọmọ mi láéláé kó jẹ́ nǹkan tó máa wà wájú gbogbo wa ni. Mo kí yàn àwa Yorùbá a mọ̀ ọ́n ṣe àṣeláyé. Ṣé mọ̀ pé mi tí mo lọ bá wọn nílé báwọn ṣe máa rí mi yàtọ̀ sí bí èmi ṣe ń rí àwọn. We can tell bá bá tẹ̀ ní àsán nígbà yẹn torí pé kò necessary láti sọ nígbà yẹn. You can tell from eye look, you can tell from pé mo rí bàbá Adéníran àti professor mo rí wọn dáadáa. Kò ń ṣe nǹkan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin, kò ń ṣe márùn. Mo rí wọn dáadáa. And as somebody that have lived there tí mo mọ tó ń pè ní body language, ẹni tó bá lè understand body language, forget it. You can pick anything. Tó bá jẹ́ pé Ìgbòho kò ṣe Yorùbá nation tọkàntọkàn, body language ẹni máa fi mọ̀. Ní láti sọ wà nílà kò ní láti Ìgbòho ní láti sọ convincing me. I will know from his body language. So body language bàbá Adéníran lèmi ti fi mọ̀. Ẹ sọ fún pé mo tún dárúkọ wọn lórí ṣóòtà lẹ́yìn pé kí ni ìdí tí wọ́n ṣe fi mí sínú radio committee ta raise owó fún wọn. Body language, you can talk, you can dictate somebody if their body language with somebody. His body language with Professor has never been good. All the period of time I was able to see them. Mo rí wọn dé Benin Republic. I was in Benin Republic. Mo rí wọn tán. Kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Ẹja gbọ́ bàbá lẹ́ǹkan sí. Ayé àtijọ́ àwọn òyìnbó jẹ́ tó wáyé rárá láti ṣe láti sọ fún ara wa wípé the voice of the people is the source of the legitimacy. Káwa Yorùbá máa ń sọ nìyẹn. Àgbẹ̀ àtọmọdé àtàgbà ló ní láì láti contribute. Tọmọdé tàgbà ló ní agbára láti sọ̀rọ̀ sí nǹkan tí a bá ń sọ lọ́wọ́ nípa ọ̀rọ̀ ilẹ̀ wa. Ilé ìjọba ń ṣe lọ́wọ́lọ́wọ́ tá à ń ṣe ní Nàìjíríà tó jẹ́ pé tábàkà àwọn Yorùbá tó ń ṣe ìjọba náà ní lérí wa tá ń kó gbogbo ọ̀rọ̀ àwa sọ pátápátá ó yá náà tó 1,000. Ṣùgbọ́n ọwọ́ wọn ni gbogbo nǹkan wà, àpò wọn ni gbogbo nǹkan ń lọ, agbára gbogbo ọwọ́ wọn ló wà. Àwa Yorùbá ò rí bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí Nàìjíríà gbà nìyẹn, nǹkan tí Nàìjíríà fẹ́ nìyẹn, àwa Yorùbá ò fẹ́. Ìdí ẹ̀ nìyẹn ká fi sọ pé a fẹ́ kúrò Nàìjíríà tí àdá kọ́ńtì ti wá sílẹ̀. Ìwọ tó o ṣe ń béèrè pé kí ni way forward, òun ni bàbá tún sọ yẹn. Ìdí pé àfẹ́ jẹ́ kọ́ máa rẹ̀ yín jẹ, àfẹ́ jẹ́ kí olóṣèlú ní agbára ju ọmọ ìlú lọ, àfẹ́ jẹ́ kí gbogbo nǹkan dọ́gbadọ́gba, àfẹ́ jẹ́ kéèyàn kan máa gun pápé òun náà máa gun jíìpù lọ lórí títì tí ìwọ máa gun péréku Micra àti Ìbàdàn. We want everybody to live a normal life. Lára ìdí tí a sì ń sọ pé way forward òun ni bàbá sọ lórí ẹ̀já túbọ̀ sí. Ó dùn mọ́ àwọn èèyàn wa nínú wípé àwọn ló ní kọ́ńtì wọn. Àwọn ọmọ wa lọ sí yunifásitì wọn jáde wọn máa rìn káàkiri àwọn ìjọba wa á dẹ̀ máa wò wọ́n. Àbá bẹ́ẹ̀ kọ́ l'Awólọ́wọ̀ ṣe ṣe ní 1950. Awólọ́wọ̀ tí ó ti ọwọ́ bọ inú àṣà Yorùbá ó gbélé tó dá jáde bẹ́ẹ̀ pátápátá. Ibi tí à ń padà lọ nìyẹn o. Mo kí gbogbo yín o. Ẹ̀ka àtijọ́ ẹ̀kú iṣẹ́
Ọlọ́run á fún wa ṣe o. Ọlọ́run ti fún wa ní Yorùbá nation wa ó kàn fún káwa gan-an káwa ìrẹ̀lẹ̀ ṣe é. Nítorí pé bàbá a sì ní fáírọ́ọ̀sì Dúpẹ́ Onítìrí tá a bá gbọ́n fáírọ́ọ̀sì yẹn yọ a ti dín pẹ̀lú àwọn politicians wa ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ ni. Ṣẹ̀rí àwọn Yorùbá politicians they are not joking with us. They know ṣé tẹ́lẹ̀ ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá politician àwọn kan ní ẹ shut up ẹ jẹ́ kó ṣe election ẹ shut up ẹ jẹ́ kó ṣe governorship election lẹ́kìtì. Torí pé lọ́kàn ààrẹ ìwọ́rọ̀pá máa gbébọn jáde ká máa fi wá pa àwọn èèyàn wa. No, ìbáwọn èèyàn wa là ń torí ẹ̀jà. Àwọn èèyàn ni. A rẹ̀ dúpẹ́ pé olóṣèlú kan nílẹ̀ Yorùbá ò lè point finger pé àrùn assassin kọ̀ wá pa wọ́n mọ́lé. Tó bá yẹ pa tí ń rán yàn wá pa yín mọ́lé ni látọdún 3 ẹ ti sáré. But nítorí pé à ń tò ìlànà tí bàbá Akintoye fẹ́ ẹ̀gbọ́n mi dáadáa ní bíbá yìí. Mo ní tó bá yẹ pa tí ń rán àwọn tó máa wá pa yín sínú ilé tó bá yẹ pé irú ẹ̀ láti ń ṣe látọdún 3 ni wọn ò ní rí election yẹn ṣe. Nídìí gbogbo yìí akọ select àwọn méje nígbà tá a bá máa fi yanjú bí 10 nù yín àwọn tó kù máa sá lọ wọn á ní bàbá wèrè àwọn pípé yìí. But nítorí pé bàbá Akintoye àti Igboho fi pé ọ̀nà bẹ́ẹ̀ la máa tọ̀ fi gba Yorùbá nation but wọ́n believe pé tíjà bá dé a gbọ́dọ̀ defend ara wa. Ẹ̀gbọ́n mi dáadáa 2 different things. Bàbá Akintoye gbà wọ́n ní ó lè máa sọ pé tí ìjà bá dé ó ti di dandan káwọn ọmọ Yorùbá máa defend ara wa a dẹ̀ fẹ́ defend ara wa towards the end of last year kó tó di pé fáírọ́ọ̀sì Dúpẹ́ Onítìrí dé. Nítorí pé àwọn ètò tí wọ́n ti tò mo sọ fún pé need a lot of people. We need probably about 500 people and those 500 were ready towards the end of last year. Tí Saidi Ṣekúṣẹyẹ Mákẹ́ tó wà lára àwọn tó dagboru inú ọgbà yẹn. I am now saying it clearly now. Said tí gbogbo yín rí yẹn tí ó ń pè rẹ̀ lọ́mọ bọ́tà ó wà lára àwọn tó da ìrìn àjò last year rú nítorí pé ó ń ṣiṣẹ́ indirectly fún Dúpẹ́ Onítìrí the virus. Àwọn ọmọ yẹn dúró ní ìgbà yẹn pé lálẹ́ tí à ń bá ètò yẹn lọ a máa jáde nídìí èrò tó pọ̀ ṣe rí àwọn akọ̀ nídìí 500 people tó máa nìbọn sókè gbà síbẹ̀ yẹn àwọn aráàlú máa tẹ̀lé wa bọ́ ṣe ń jà nìyẹn nídìí ṣé gbogbo ìjà tó ń jà ní Sudan síyàn mélòó lẹ́yìn tó aráàlú kọ́ ló ń jàjà wọ́n kọ̀ nídìí èèyàn díẹ̀ ni. Saidi ọmọ bọ̀tọ̀ máa kẹ̀ torí mo fẹ́ pé lọ́ máa lè mo ṣe ń pọ́nlé mo náà máa kẹ̀ ẹ rí pé mo restrict ọ̀rọ̀ yẹn ó wá pé ìyá Dúpẹ́ Onítìrí virus ó ń bi Dúpẹ́ Onítìrí pé ṣó mọ̀ nípa tá à ń ṣe Dúpẹ́ Onítìrí virus Saidi ọmọ bọ̀tá ó ń pe Dúpẹ́ Onítìrí pé mọ́mí wa ṣe mọ̀ nípa tó ń ṣe níbí báyìí Dúpẹ́ Onítìrí wa náà wò mọ́ tó ń ṣe níbẹ̀ o bó ṣe fọ́ ìbẹ̀rẹ̀ lálẹ́jọ́ ẹ̀ nìyẹn. Wọ́n náà wọ́n ń pe Ìgbòho àwọn ń pe kinní kan ẹni tó bá ṣì ń tẹ̀lé Saidi ọmọ bọ̀tá bẹ́ẹ̀ bá sá fún èmi mọ̀ dáadáa èmi mọ̀ mo sọ fún pé mi mọ̀ dáadáa tí bá ní mo mọ̀ dáadáa ẹ kọ́ ti bíbá ẹ sọ fún pé mo mọ̀ dáadáa so gbogbo game tó play yẹn kò sí ìta mọ̀ nípa ẹ̀ but one thing is bó pẹ́ bóyá wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún ẹ ò títọ́ ṣe bó ṣe ọ́díò kan jáde tí mo gbọ́ lánàá tó ní ó ti pósù 5 pé ọ̀dẹ̀ náà ti gba Yorùbá country ṣé làákàyè tiẹ̀ ò sọ fún tẹ́lẹ̀ pé Yorùbá country wọ̀ ẹ̀ tí ì gbà nítorí pé Dúpẹ́ Onítìrí the virus ó mọ̀ fúnra rẹ̀ pé agenda tó ń play out was to slow down the movement. So, but today we are grateful that Papa wa Professor Adebanji Akintoye bàbá yẹn bá ṣe ní kó fún wa ní ọ̀dà yẹn délẹ̀ ó restrict ọ̀dà yẹn little bit tó bá yẹ pé ọ̀dà jáde tán délẹ̀ true torí ṣẹ́rí Ìgbòho tẹ̀yìn wò yẹn Ìgbòho ní àwọn kan ní bàbá Akintoye ti dè mọ́ no torí pé Ìgbòho gbà fún bàbá Akintoye so Ìgbòho ò ní gbégbèsè tó
tó máa conflict Bàbá Akintoye. Tá bá jáde ní last year wàá pa àwọn èèyàn lóòótọ́ a rí ẹ̀jẹ̀ yẹn lóòótọ́ àfẹn tó kódà àwọn tó wà nú ẹ̀mí gan rí ẹ̀jẹ̀ pẹ́jẹ̀ máa ta sílẹ̀ àmọ́ Nàìjíríà ò ní sí níbi tó máa wà lẹ́nu mọ́. Ẹ̀jẹ̀ máa ta sílẹ̀ ní last year tá bá jáde tán tó bá yẹ pé a jáde tán délẹ̀ ẹ̀jẹ̀ máa ta sílẹ̀ torí pé a ti di nínú ntí táwọn bàbá ńlá wa fún wa pé tá bá jáde military náà attack wa but tí military bá attack wa ní gbọ́rùn Nàìjíríà mọ́ lébi bá ṣe sọ̀rọ̀. Lára àwọn tó dagboru ẹ̀ òun ni fáírọ́ọ̀sì Dúpẹ́ Onítìrì. She was the virus because intelligent report ń jáde lójoojúmọ́ pé ṣé Ìgbòho máa wá sí Nàìjíríà. Wọ́n náà pé tí tóun tó bá mú Ìgbòho wọ Nàìjíríà máa dàrú. And they have to now try to make sure that they can try. Wọ́n gbìyànjú wọ́n fi wá set it up. Wọ́n fẹ́ bí bàtà fẹ́ ní wọ́n fẹ́ ambush èèyàn. Gbogbo bí DSS bọ́n ṣe wà ní gbogbo bọ́dà pátá kò sí ìtààmì evidence ẹ̀. Ọ̀nà wo ló máa gbà wọlé ibo ló lè gbà ṣẹ́yìn ló ọ̀dà wọn pé tí gbogbo bá máa jáde láti Benin kò ní jáde on his own nítorí pé Ìgbòho ò ní wọ Nàìjíríà kó ṣàwá ó máa jáde láti inú Benin ni inú Benin gangan ló ti máa jáde and that will have kick off what we have called the final straw of the movement. But we know that ẹ̀jẹ̀ máa ta sílẹ̀ after bá ń parọ́ fúnra wa. So gbogbo wọn tó ṣe ń bẹ̀rẹ̀ pé movement is slow down. Lára tó slow down ẹ̀ òun ni virus Dúpẹ́ Onítìrì. A dẹ̀ gbọ́dọ̀ treat virus yẹn dáadáa ká tó máa tẹ̀síwájú. Rally lẹ́kàn ṣe protest lẹ́kàn ṣe mo sọ fún ẹ ní beginning of the program pé Elon Musk ó blow spaceship níjẹta yàbí jẹrin níjọ́ Friday tó wọ́n ti $3 billion kò wọ́pọ̀ òun waste owó nítorí pé ó rí i pé in tó sì máa project tó máa gbé wa dé Mars nìyẹn. So gbogbo ẹ̀yin ọmọ tẹ́ wà nílé ẹ̀yin tí ẹ ṣe ti Bàbá Akintoye àti Ìgbòho délẹ̀ títí di wákàtí tí ẹ̀mí ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe tí wọ́n mọ́ ẹ ti wà lára fáírọ́ọ̀sì Dúpẹ́ Onítìrì. Mo sọ fún yín pé Dúpẹ́ Onítìrì by June tí a máa fi máa sọ̀rọ̀ by June tẹ́ ẹ̀ bá fún ní èpè nítorí pé bó ṣe ń tó pé òun tó yẹn by the time wọn máa fi di June èpè lẹ́ máa fún but irú àwọn èèyàn bẹ́ẹ̀ ó máa vaporize ni ní gbúrò ẹ̀mú ó kàn máa vaporize ni ẹ̀dá gbọ́ Bàbá Akintoye lẹ́kọ̀ọ́ sí. Ayé bára wa jà ayé gbọ́ ara wa ayé ṣépè fún ara wa mọ́ra ká di fámìlì kan náà kọ́ńtì wa bọ́ sí wa lọ́wọ́ ń gbà yẹn mo kì í ní ẹkú iṣẹ́ o. tó a kí bàbá wa a kú wa tó tónu gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìtẹ̀síwájú tí bàbá wa tí wọ́n fi bọ́ wa a ó rí i pé wọ́n yànnàná àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí bàbá ń sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá nílùú lóko yìí pé àsìkò tá a wà yìí o àsìkò kí gbogbo wa ká darapọ̀ ká jọ ṣiṣẹ́ yìí takuntakun. Tí bàbá bá ní ká darapọ̀ bàbá kàn sọ tiwọn gẹ́gẹ́ bí àgbàlagbà ṣe máa sọ nìyẹn bí bàbá bá ní Dúpẹ́ Onítìrì àwa máa make sure pé a ṣe tí Dúpẹ́ Onítìrì ò fi ní padà nítorí pé fáírọ́ọ̀sì tí ó wá fi inject inú Yorùbá nation òun fúnra rẹ̀ máa sá nígbà tá a bá ba délẹ̀ tán. Mo sọ fún pé tó bá bìdá mo tún sọ lórí live show tó bá bìdá kó jáde lọ́dọ̀ show yẹn kó rí bẹ́ẹ̀ ó ṣe program fún mi màá ṣẹ̀ wá bẹ̀rẹ̀ program lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrì the virus Yorùbá woman. Kí wo gbé kémi náà gbé ká lè gbé débi tó jẹ́ pé kí ni níbi tó mọ lápẹẹrẹ. Lẹ́ẹ̀kan sí nínú ọ̀rọ̀ tí bàbá bá wa sọ bàbá tó ń gbà wá níyànjú yìí pé àwọn ọmọ Yorùbá a ti ṣe é pé kí ni a ti ń ṣe ìjọba ara wa tipẹ́tipẹ́ kó tó di pé àwọn ìjọba amúnisìn kó tó di pé wọ́n wá sí orí ilẹ̀ wa. Ìyẹn fi ń túmọ̀ sí pé àwọn ìran Yorùbá kìí ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ wa bá ti ṣe máa darí ara wa a ti ń ṣe ìjọba ara wa kó tó di pé àwọn aláwọ̀ funfun wọ́n dé a ó rí i pé ọ̀rọ̀ olówó iyebíye náà ni bàbá bá wa sọ lẹ́ẹ̀kan sí akí bàbá wa
Ọlọ́run ọba láàánú kò ní jẹ́ kó rẹ̀ yín. tó bàbá láì ní fi àkókò ṣòfò àwọn ìbéèrè tí àwọn ọmọ ilẹ̀ kóòtù òjìrì kí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín nítorí pé àwa tí à ń gbóhùn sí afẹ́fẹ́ àwa làwa súnmọ́ àwọn aráalé ìbéèrè tí àwọn aráalé tí wọ́n ní pé tó bàbá ń pọ̀ jẹ́ pé ẹ̀yin lẹ jẹ́ tẹ̀sí akitiyan báwo ni ìran Yorùbá báwo la ti fẹ́ kúrò ní oko ẹrú wọ́n á ní pé ká bá wọn béèrè lọ́wọ́ yín pé àwọn. ẹ má bínú mo tún fẹ́ ṣe analysis lórí ohun tí wọ́n sọ bọ̀ báwo la ṣe máa fi ìtẹ̀síwájú nírìn àjò yìí òun ni kí ni wọ́n máa gbé kalẹ̀ kí ni wọ́n máa ṣe láti fi make sure pé ìrìn àjò tí bàbá ìgbé dání tó jẹ́ pé láàárín gbogbo àwọn tó bí ní 1935 nínú ilẹ̀ ní Nàìjíríà lẹ́yìn tá a pè nílẹ̀ Yorùbá we are probably saying maybe about less than 100 tó jẹ́ age mate bàbá ni wọ́n support Yorùbá nation ìwọ tó wá jẹ́ ọ̀dọ́ tí à ń sọ fún pé Yorùbá nation la fẹ́ ó gbọ́dọ̀ fi ọkàn ẹ̀ sí pèsè the only link òun ni bàbá Akintoye tó bá sì tún mú líǹkì politician kàmáàtẹ̀ sọ ti Dúpẹ́ Onítìrí the virus tó bá sì mú líǹkì Labour Party ó bó ṣe mú líǹkì APC PDP ó sì tún ní sentiment because a lot of you have sentiment títí dọ́dọ̀ Tinubu tẹ bá sì ní that kind of sentiment mo sọ fún yín pé àníkẹ́ṣe ẹ mọ̀ kẹ́mi sọ máa sọ mo èyí ti Tinubu but in tí Tinubu fẹ́ gbé kalẹ̀ ó yàtọ̀ sí táwa fẹ́ gbé kalẹ̀ o in tí Tinubu fẹ́ gbé kalẹ̀ ó yàtọ̀ sí tí bàbá Akintoye fẹ́ gbé kalẹ̀ lótìtọ́ ọ̀pọ̀lọpọ̀ ń gbé yẹ̀wò ẹ mọ̀ ọlọ́pọlọ ní gbogbo wa bí a ti Tinubu bá débẹ̀ bí a tó bá jù kankan wá báyìí ó lè jẹ́ kí wọ́n Yorùbá nation kó lọ irọ́ lẹ̀ ń pa ọ́ is a complete lie ẹ gbọ́ mi dáadáa irọ́ là ń pa pé Tinubu bá débẹ̀ á jẹ́ kí ìrìn àjò Yorùbá nation kó tẹ̀síwájú in tó bá máa mú ìrìn àjò tẹ̀síwájú tí kò ní di wàhálà tí kò ní dìjà tí kò ní di sùrùtù tí kò ní di pé à ń yọ AK-47 àfi bára wa jà Sudan ní sí wọn bára wọn jà lọ́wọ́lọ́wọ́ òun ni pé kí àwọn balẹ̀ Yorùbá ọgbọ́n sókè tí wọn ò bá gbé ohùn yẹn sókè bá ṣe fẹ́ tí a dẹ̀ ń tẹ̀síwájú ìgbà tó máa ṣẹlẹ̀ kò tí sẹ́ni tó mọ̀ one thing will lead to something in tó fẹ́ lead sí nǹkan kan yẹn òun ni pé àwa ta ti wá gba Yorùbá nation bọ̀ káwọn kọ̀ máa dúró de any kind of escalation nínú Nàìjíríà tí bá ní escalation kò ní pàwọn la máa start escalation in tó máa bẹ̀rẹ̀ escalation nínú Nàìjíríà ó ń dúró and let me say this ẹ má bínú pé àtúpẹ́ move a little bit away America ṣe kí ni nísìn do you know that US have actually moved their personnel out of Sudan tí wàhálà bá ṣẹlẹ̀ ní Nàìjíríà bí wọ́n ṣe máa move àwọn personnel wọn kúrò nínú Nàìjíríà náà ni maybe you don't know that I will tell you that let me read what Biden said here. This is a tragic violence in Sudan has already cost the lives of hundreds of innocent civilians. It is unconscionable. It must stop. Ó máa stop yẹn kò bí pé Joe Biden ló máa ní kó stop kó máa yìnbọn fúnra wọn ìbọn lọ pápápápápápá. I think ọmọ France kan wọ́n pa nígbà tó ń ṣe evacuation wọn. We are temporarily suspending operation at the US Embassy in Sudan. Bó ṣe máa stop operation ní ọ̀dọ̀ wa náà nìyẹn tó bá ti di gbàsgbòs táwa bá wá ní àfẹ́ gbàsgbòs má sọ fún àwọn ọmọ Biafra pé kó má ṣe gbàsgbòs táwọn bá náà fẹ́ ṣe in tó bá dẹ̀ ti mú Biafra kọ́ lídìí gbàsgbòs Amẹ́ríkà máa suspend operation wọn ní Abuja wọ́n máa suspend operation wọn ní Lagos tí wọ́n rò pé ó sì máa kúrò nínú Nàìjíríà and this is why we are saying that escalation máa ṣẹlẹ̀ nínú Nàìjíríà. How soon? I can't tell. When? I don't know. But the projection, because everything is about projection. Ìjà tó ń jà ní Sudan, it has been projected. It has been going on for some time. But it again is what we can call a proxy war. Why táwa náà fẹ́ Yorùbá nation? Ǹjẹ́ a mọ̀ pé àwọn West lè create a proxy war sínú Nàìjíríà? Even
pé àwa kọ́ la fẹ́ dá ogun sílẹ̀. I want you to take note of that. Because the West are using Africa as their base to fight each other. Ibẹ̀ ni wọ́n ti ń gbà sí fúnra wọn between Russia and the West. And that fight will go on. It will go on. It might land on our doorstep. That will be a great opportunity to pull it completely out of the contraction known as Nigeria. And that is what we must prepare our mind. Àwa tí a ṣì gbà pé Yoruba nation. The Nigerians that are still thinking that a narrative is going to change, there will also be what I call unplug. The Nigerians, whether we like it or not, those supporting Peter Obi, those supporting Atiku, those supporting APC, there will still be as many internal conflicts. The conflict might literally not explode outside within Nigeria, and it might explode. And what do I mean by that? Taba fún Tinubu ní final kìíní ní May 29. If those that disagree with him start a revolution, we must take advantage of that. So tiwa ni pé let's continue the engagement. Let's continue talking to each other. Taba ní àfẹ́ṣe protest mọ́, it's okay. Ìtàṣiṣe so far, he has done more than enough. If there's still opportunity, no problem. But one thing is, there is a lot of internal crisis that is going to erupt between now and then. How soon, I don't know. But Nigeria is really, really boiling. If Tinubu gets in there, finally, after May 29, there will be a lot of more terrorism happening in Nigeria. Another proxy war on here. So as he is trying to see how he can stabilize the country, during the Jonathan time, when there was influx of terrorism into the country, we will see more of that happening. Even if Tinubu used a Yoruba man as a chief of army staff, it's not going to resolve the problem. There will be more internal crisis, and I hope his health will even be able to take it. If not, Shetima will take over the government and he controls the narrative. Àbí wọn tẹ́ ẹ bá mọ̀ nípa rẹ̀ kẹ́ má jẹ́ kí etí àwọn kó di sí ìbéèrè náà. Kí ni ìbéèrè tí wọ́n ń béèrè? Wọ́n ní bàbá, wọ́n ní àwọn ń gbọ́ wípé wọ́n fẹ́ gbé ìjọba ìntẹ́rìmù kalẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ sí àbẹ́ ẹ mọ̀ sí? Àti pé ìjọba ìntẹ́rìmù tí wọ́n ń sọ yìí, kí ni àǹfààní tó fẹ́ ṣe fún àwa ìran Yorùbá? Wọ́n láwọn ń gbọ́. Baba was talking about the interim that DSS talked about. My passport was ibiti mo fẹ́ ká gbọ́ níbi tí wọ́n ti ń sọ ti Dúpẹ́ Onítìrì the virus. And ìgbà tí bàbá sọ̀rọ̀, mo rí pé wọ́n tún ti fẹ́ máa tákù bàbá. Bàbá yẹn dáadáa. Mo sọ pé virus ni Dúpẹ́ Onítìrì. In tó bá dẹ̀ ti jẹ́ virus, a máa vaporize wálẹ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ń sọ pé Kóìkì ò rí jẹjẹ mọ́. Nǹkan kan ni mo ti ń jẹ in 24 years in UK. Bomb bastard ni kò wáyé understanding ni. So mo sọ fún yín pé ẹ̀yin kéré sí ní nọ́mbà wa. Èmi sọ fún yín pé mídíà tèmi tí bá ti parí. Mo tún sọ lẹ́ẹ̀kan sí ẹ̀kọ́ tibẹ̀ tó bá bí pọ̀ rí Dúpẹ́ Onítìrì fáírọ́ọ̀sì dá. Kó lọ sọ́dọ̀ ṣọ ẹ̀ kó rí bẹ́ẹ̀. Kó ṣe program kó reference orúkọ mi. A ṣẹ̀ máa wá bẹ̀rẹ̀ another level of conversation. Bomb bastard. So I'm going to forward this a little bit. If you get it, I don't know exactly where, but I believe that later on Baba was talking about the interim of Dúpẹ́ Onítìrì. It's all lies. Nothing of pé ó lọ sí United Nations yẹn, bàbá rọ ní gbogbo yẹn, kàjọ ní gbogbo yẹn, 419 ni. In tí àwọn scamanja máa ń ṣe nìyẹn. Àwọn scamanja wọ́n máa tó díẹ̀. So wọ́n máa fún yín ní hope. À ń sọ fún pé ní kó fún wa ní gbogbo 5 million padà. Kò sí tó kàn àwọn tó jẹ́ virus ẹ̀kọ́ kí 5 million petition wọn. But àwọn tó sign petition látọ̀dọ̀ Koiki Media, I'm not talking about other media, a fẹ́ petition names yẹn padà, a fẹ́ jẹ́ kó release ẹ̀ padà fún wa níbi tó tọ́jú ẹ̀ pamọ́ sí. If not, níta máa bá fà virus yẹn, a máa vaporize ẹ̀ kúrò lára ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́. Ìtẹ́rìmù tó jẹ́ pé àwọn ẹni tí wọ́n kóra wọn jọ gẹ́gẹ́ bí àwọn ẹni tí wọ́n ríra wọn gẹ́gẹ́ bí alágbára ayé tó jẹ́ pé
àwọn náà ń tàn mọ́ èyí pé. gbogbo ẹni tó bá ní antivirus ẹ lọ máa kó antivirus ń jáde nítorí pé Dúpẹ́ Onítìrì the virus ó ti da virus síta báyìí tẹ́ ẹ̀ bá ẹlòmíì wà ní gúrùpù mo mọ̀ tẹ́ ẹ̀ ṣe ní gúrùpù tẹ́ bá tó bá ti ní sentiment pé a máa parí ìjà ọ̀rẹ́ ń parí pẹ̀lú virus ìyẹn máa ń pa virus délẹ̀ ni ìyẹn la ṣe ní antivirus tó bá sọ pé ó wà ní gúrùpù kan mo wà ní gúrùpù kan náà mo ti yọra mi nígbà tí mo ti gbọ́ voice tó ń sọ pé ibi báyìí àfẹ́ jà níbi báyìí ibo ló ti ń jà àwa kọ́ là ń bára wa jà virus ló ń bá wa jà a dẹ̀ gbọ́dọ̀ delete virus yẹn pé à ń bára wa jà ibo la ti ń bára yín jà bomb bastard gbogbo tó bá ti ń sọ nonsense we are not fighting each other nobody is fighting each other we are removing the virus ó dẹ̀ ti di dandan pé a gbọ́dọ̀ produce a antidote a máa fi knock virus Dúpẹ́ Onítìrì nítorí pé virus yẹn ṣì infect gbogbo every part of Yorùbá people láwọn tó ti believe me o tọ́ba wá ní ẹ kò sí tó kàn wọ́n we agree but ní America nígbà tí wọ́n ní COVID jáde government America ní everybody ló ní kó lọ gba vaccine and that was happening around the world kódà mo rántí pé nígbà tí mo travel on my way back to UK wọ́n nítorí pé mo kàn gba airport kan kọjá tó ti ní red list wọ́n fi mí sínú isolation so ìwọ tó ń sọ pé kò sí ìtọ́kùn ẹ pẹ̀lú wa ó kàn wá nítorí pé virus tiẹ̀ ó tún máa contradict another virus so a gbọ́dọ̀ máa bẹ̀rẹ̀ sí prepare antidote tá máa fi yọ virus kúrò tí Dúpẹ́ Onítìrì ti fi sínú Yorùbá nation. àwọn fẹ́ gbé ìjọba interim àwọn fẹ́ gbé kalẹ̀ interim ẹlẹ́ẹ̀kejì tí a fẹ́ béèrè lọ́wọ́ wa tó jẹ́ pé òun náà ń ṣe pé kí ni ó mí fúkẹ́ létí ìgbọ́ gbogbo ọmọ Yorùbá òun náà ni interim tó jẹ́ pé àwọn kan táwọn náà kóra wọn ju ọmọ Yorùbá tí wọ́n ń pera wọn ní òmìnira Yorùbá nation àwọn náà ń gbìmọ̀ràn yìí pé àwọn náà fẹ́ gbé ìjọba interim kalẹ̀ bàbá kí lẹ fẹ́ bá wa sọ sí interim títí ẹlẹ́ẹ̀kejì. ó sọ lẹ́ẹ̀kan mo ní àwọn kan tó ń lágbára tán rò pé agbára ọwọ́ wọn pátápátá ló wà àwọn ló lò ní àwọn ló lọ́la àwọn ló láyé àwọn ló lọ́run nǹkan tó ń bá fẹ́ Nàìjíríà ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ àwọn ọmọ Yorùbá wà lára wọn àwọn ọmọ Yorùbá yóò wà lára wọn tó ń pera wọn ní kí lórúkọ tẹ́ ni wọ́n ń pera wọn yẹn òmìnira Yorùbá nation òmìnira. Iṣẹ́ nǹkan that is not all that there is more there are many more of them. Ló jẹ́ pé especially àwọn èèyàn wa náà wọ́n ní wọ́n fẹ́ ṣe census ìkan lára àwọn leaders wa ló jẹ́ pé àwọn á ní right láti regard as leader wa. Ó ní tí wọ́n bá fẹ́ ṣe census kí wọ́n máa dárúkọ ibi tí wọ́n ti fi èèyàn sùn mọ́. Wọ́n ti sọ pé ibi ìlò pé tó àwa Yorùbá ní right láti sọ pé Yorùbá ni wá mọ́ ṣùgbọ́n àkàn lè sọ pé à ń gbé south west àwọn Fúlàní náà á sọ pé àwọn ń gbé south west nígbà tí wọ́n bá wá ka àwọn Fúlàní tó wà nínú gbówó wà nínú ọ̀dàn káàkiri tó ṣe wá pọ̀ ju àwa Yorùbá wá ní ilẹ̀ Fúlàní lélẹ́yìí wọ́n dẹ̀ ń pọ̀ sí wọ́n wá from all over West Africa Buhari announce wípé wọ́n lè wá láìwò passport dání láìwò kankan dání wọ́n dẹ̀ wá bẹ́ẹ̀ ìyẹn tàwọn Fúlàní. So oríṣiríṣi ni ọ̀rọ̀ ìtẹ́rì èké ní àwọn alágbára náà rò pé àwọn làwọn lágbára àwọn fẹ́ ṣe Nàìjíríà ò tòrò àwọn ni president wọ́n ti bára wọn sọ̀rọ̀ wọ́n lè fẹ́ ṣèjọba tó dáa fún Nàìjíríà torí náà láti lọ gbé ọ̀rọ̀ náà election dúró náà ọ̀rọ̀ pé wọ́n sún ẹ̀yàn kan èèyàn wáyé àwa la fẹ́ ṣèjọba fún Nàìjíríà ìjọba tó dáa èkejì làwọn ọmọ tiwa náà bá tán jọ́ìnì wọn tán jẹ́ ara wọn tán sọ pé àwọn máa ṣèjọba àwọn máa ṣe Yorùbá wọ́n ti sọ pé fún Yorùbá fún gbogbo Nàìjíríà oríṣiríṣi orúkọ tó ń pera wọn ẹni wọ́n ń pera wọn lómìnira Yorùbá àwọn kan ń pe ara wọn ní orúkọ mìíràn gbogbo but wọ́n wà bẹ́ẹ̀ especially our former ministers our former governors our former. I'm gonna move it a little bit forward ibi tá a fi jẹ́ ká gbọ́ gangan bàbá ò tí ì débẹ̀. ẹ̀yà mìíràn gbogbo wá sínú ìjọba ṣé wọ́n máa dé àwọn ènìyàn wa kúrò ní so what shall we do then kí àwa máa wò
Trouble and breed yẹn kákúkú má jẹ́ kan sún for 5 years. There is no greater sign of enslavement than all of that. They are treating us like slaves, and we are also behaving like slaves. Because nǹkan tó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹrú ni wípé wọn ní bá ọ̀gá tó ń ṣe tó ń mú wọn sìn wọn ní bàjà ara wọn náà máa bàjà. So àwa Yorùbá ni wọ́n hùwà ẹrú gidi ara wa là ń bàjà. Akintoye lẹ̀ ń kú, Sunday Igboho lẹ̀ ń ṣépè fún gbogbo wọn yẹn. Ó tó kẹ́ Yorùbá ronú. Ọgbọ́n òde kọrin ní 1963 ó ní Yorùbá ronú. Yorùbá ronú. The time has come when we need to unite close ranks and take ourselves out of Nigeria. Then the kind of freedom that we deserve, we will experience it in our own country. That's the situation. The day has come when the Yoruba nation must know for sure what is happening to them. What is happening to you is this: you have been enslaved. Rather than fight your enslavers, you are fighting one another, and you are creating stronger and stronger reason for your enslavement. Ọlọ́run akọ́ ọmọ ṣe o. Tó a kí bàbá wa a kú bí wọ́n ṣe ń yànnàná ọ̀rọ̀ interim títí Nigeria government iná ni bàbá bá wa ṣàlàyé èyí tó wá kàn wá gbìngbìngbìn tí àwọn ọmọ Yorùbá tí wọ́n fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ yín bàbá wọ́n ní sáìdì ìyá onítìrí. Ibo ni ìyá ń bọ́ lọ́ti rí ìyá onítìrí dúpọ̀ onítìrí mo lẹ́ ti rí ìyá ta ló ní ìyá òfò. Dúpẹ́ onítìrí Abíọ́lá àwọn náà sọ pé àwọn náà fẹ́ gbé ìgbìmọ̀ ìjọba fìdí ẹ̀ tá à ń pè ní interim kalẹ̀ wípé kí ni nǹkan tí ẹ rí sí àti pé kí lẹ fẹ́ bá wa sọ ń parẹ́ kí lẹ fẹ́ kí àwọn. mi ò mọ̀ pé ìjọba interim tó yẹ ti Dúpẹ́ Onítìrí lẹ̀ sọ. Jẹ́ ọdún ló sọ bẹ́ẹ̀. Onítìrí àìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Lack of knowledge of the way the world works. You have not taken your country. Your country is being ruled by other people, by Nigeria. And you said you are establishing an interim government. Interim what? Interim legal. You don't have any power. Any kind of occupy. Àwọn ọmọ náà dàbá ìtàn láti lọ ṣe occupy. Who is going to serve on your interim government and get himself involved in crime? Ẹ jẹ́ ká ṣọ́ra. Nínú nǹkan tí Dúpẹ́ ń wá tó fi ń ṣe gbogbo wọn ní tí bá ní mo kàn yọ ọmọ pa. Èmi bàbá yín tí bá ní mo kàn nǹkan tó wá nù kúrò jọ. If she doesn't have to do this, nobody has to do any of these things that she's doing. Federal interim government sílẹ̀. In a country that is being ruled by another people, you will find interim government. In a country that is being ruled by other people, there is a federal government. There are state governments. They are all loyal to that federal government. And so on and so on. And they come and say you are establishing an interim government, interim war. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ níbẹ̀ yẹn bàbá tí ó ń ṣàlàyé fún wa pé interim war torí pé bàbá mọ̀ pé illiterate ló pọ̀ jù láàárín àwọn ọmọ Yorùbá kò ṣe tó dọ́ni pé ẹni tó wà ní diaspora kò ń ṣe illiterate ẹ jẹ́ ká lọ wo kí ni meaning interim tó bá sọ pé nǹkan interim kí ló mean. Interim. One more time. Interim. Lẹ́ẹ̀kan sí. Interim. Tí wọ́n bá ní interim kí ló mean the intervening time. In the interim I will just keep my finger crossed. In or for intervening period, provisional, relating to less than a full year business activity. Ntí Dúpẹ́ Onítìrí tó jẹ́ virus tí ó ń sọ káàkiri pé òun fẹ́ ṣe interim. Kò sí bí ó ṣe fẹ́ ṣe interim number one torí irọ́ ló ń pa. Mo sọ fún yín pé as at today mo ì tí sọ lọ́la o bí a ti wàhálà bá ṣẹlẹ̀ ní Nàìjíríà ni wọ́n ṣe máa béèrè pé kí ló ṣẹlẹ̀
Nigeria is still a sovereign nation. Ìjọba fìdíhẹ́ ló ń pè ní interim. Okay? So, interim government refers to a temporary government that operates between permanent government. Ṣé Dúpẹ́ Onítìrí tí ó ń pariwo interim bẹ́ẹ̀ ni ìyá mi tẹ́mítẹ́mí ìrọ́pọ̀ ìjọba fìdíhẹ́? Ṣé ó ń ṣiṣẹ́ pé Buhari fún late MKO Abiola ní president tí elect àbí tí wọ́n elect but tí kò débẹ̀ torí pé ní June 2018 Dúpẹ́ Onítìrí ń dúpẹ́ lọ́wọ́ Buhari nínú átíkù tí mo pàdé nínú Lagos. This is Lagos. Ede Kasarika. My name is Dúpẹ́ Onítìrí Abiola, Chief Mrs. Widow of late MKO Abiola, a pro-democracy activist. Firstly, I give all glory to the Most High, blah, blah, blah. Congratulations to the great people of Nigeria. Congratulations to the wonderful spirit of the June 12, 1993. Congratulations to the great symbol of the June 12 MKO Abiola. Ó wá sọ pé thank you. Ó ń dúpẹ́ lọ́wọ́ ṣé bàbá ìyẹn Dúpẹ́ Onítìrí the virus woman. Ó ń ṣe ọpẹ́ tó ń dùn yẹn bó ṣe dùn nígbà tí a gbé wá sórí program Star Radio pé òun ti ráyè wọlé sí wa lára ọ̀pọ̀lọpọ̀ ní ẹ pé kí àwọn olóògbé wọgbọ́n ni kilo me by that video òmùgọ̀ lẹ́yìn. Ṣé mọ̀ pé èèyàn lè ṣe nǹkan kó tún padà lọ tún wò kó wá ṣe bẹ̀rẹ̀ sí analyze it just like ṣe sọ gbogbo Yorùbá pé tó bá jẹ́ pé bàbá Adéníran mò ń parọ́ mọ́ ni kí ẹlẹ́dàá bàbá Adéníran kó jẹ mí níyà. Èmi rí bàbá Adéníran from the point of body language pẹ̀lú bàbá Akintoye. Kò ń ṣe nǹkan kò ń ṣe méje mo pàdé wọn títí dé Benin Republic. So kò sí pé nǹkan tẹ̀sẹ̀ máa ṣàlàyé fún mi. But ṣé Dúpẹ́ Onítìrí tó ní òun dúpẹ́? Ó ní thank you to His Excellency President Muhammadu Buhari, the all-powerful God, the God of truth. God tó fi ń parọ́ tó fi ń sọ pé òun connect pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ló gbé fóun, Ọlọ́run ni, Ọlọ́run ló ti bá United Nations sọ̀rọ̀. Kódà pé òun kọ lẹ́tà sí United Nations bàbá rọ ni 419 ni. Gbogbo tó ń sọ pé àwọn bàbá ò gbé ètò tí ó yẹ kó present fún United Nations ọ̀tọ̀ nìkan tá à ń sọ fún United Nations. Òmùgọ̀dẹ́ tó bá believe gbogbo ọ̀rọ̀ jágbàjàgbà yẹn. Ṣẹ́rí tó kọ́kọ́ wá ṣe ni pé ó kọ́kọ́ fi in tó ń pè ní virus yẹn ó dá sílẹ̀. Olúkálukú ṣẹ̀ wá tẹ̀ mọ́lẹ̀. So ibi tó bá tẹ̀ mọ́lẹ̀ dé tó ò bá tètè yára ó sì máa wà lórí ẹ̀ òun lọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí. So what she did was she brought a lot of virus. Bóyá virus inú òkùnkùn ló mú wá ni, bóyá virus inú omi ni, bóyá virus inú afẹ́fẹ́ ni, inú atẹ́gùn ni, ó dá síta. Ó fi ète, ẹ má bínú ìyá wa, mo apologize for it. Ó fi ète obìnrin, ó fi penetrate system wa. Nígbà tó penetrate tán, ó wá rí pé virus ọ̀ràn bàbá yìí náà. Gbogbo bó ṣe ń gbasi fún bàbá yìí, virus yẹn kò tètè mú bàbá yìí. Wọ́n mọ̀ pé ó yẹ kí bàbá yìí ti lulẹ̀ pẹ̀lú àwọn virus tó ń jù síta. Ó wá set up a lot of different tribes. Different trap. Trap tó kọ́kọ́ ṣe ni pé ó kọ́kọ́ fẹ́ destroy the world media. Inú world media lẹ ti ń gbọ́dọ̀ yìí nísìn. Ìgbà ilẹ̀ máa gbọ́ wàhálà media. Because àwọn kan nínú media yẹn ti tètè yọ nínú trap yẹn. Àwa kan mo fẹ́ lẹ́ni àwa la gbẹ̀yìn yọ kúrò lára trap yẹn. Bọ̀dá Dúpẹ́ f'Elédùmarè. Nítorí pé trap tó ń lò tó máa ń sọ pé òun àtàwọn àǹtí òun mo sọ fún pé kan náà àwọn àǹtí yẹn méjèèjì kan wà London. Ìyẹn Fúnkẹ́ Bello àti ìyá tó wà ní Dublin yẹn. Gbàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ gbàrà. Àwọn méjèèjì yẹn máa ń pè sórí program dáadáa. Nígbà tó Onítìrí dé, wọ́n sọ indirectly fẹ́mi pé àwọn mọ̀ pé tẹ́mi gbé dání yẹn tó bá jẹ́ pé rọ́ọ̀nù wọn pamọ́ wọn ẹni kó sọ̀rọ̀ kó ṣe audio sí síta. Torí pé ìyá Fúnkẹ́ Bello máa ń jẹ́ kó yé mi pé àwọn mọ̀ pé tẹ́mi gbé dání òtítọ́ ni o. But in tí bàbá Akintoye gbé dání ó ti ní kọ́lọ́fín nínú. So that was the virus that they put out there. And moment tẹ́ àwọn èèyàn bá ti ń gbọ́ nǹkan tó di pé then it becomes ṣé tòótọ́ ni ṣé tòótọ́ ni. Mo sọ lẹ́ẹ̀kan pé in tó mú Elon Musk ná 3 billion kò sọ pé òun waste owó tí a ti ná nínú Yorùbá nation tá a bá da gbogbo ẹ̀ papọ̀ pátápátá
pátápátá àti ìdẹ fún ẹnì kankan ní wa ní àti individual ní mo rò pé ó ti wọ £10 million, but liquefied engine tí wọ́n fi sínú space shuttle yẹn because tó o bá fi liquefied gas tó o bá fi sínú ẹ̀ kò lè gbéra sókè ó cost wọn ní £10 million, but ìtọ́ kọ́kọ́ sọ pé ẹ kọ́kọ́ lọ sọ fún wọn pé wọ́n ti kówó jẹ. Àwọn ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ ní àwọn kan ní ẹ pé Koiki wá ṣàkáǹtì fún wa wá ṣàkáǹtì fún wa gbogbo tẹ́ ń sọ pé ká wá ṣàkáǹtì ká wá ṣe kinní yẹn ìyẹn ò ń ṣe the priority nísìn níbi tí wọ́n ti ń jàjàǹgbara gbogbo èèyàn ló mọ̀ yẹn. Bọ̀ tó bá dé ọjọ́ iwájú ẹ lè pè wá pé Koiki nígbà táwọn ṣe Yorùbá nation yẹn ó yá wá tẹ̀ kí làwọn dọ́kúmẹ́ǹtì tó ní òyìnbó máa ń pariwo pé wá fún wa but nínú peter tí ń jàjàǹgbara ó bẹ̀rẹ̀ sí ṣe kí ni wọ́n bẹ̀rẹ̀ sí infiltrate ọ̀rọ̀ virus àárín wa wọ́n fi virus bó ṣe fi virus yẹn wọ́n make sure pé ìyá Fúnkẹ́ Bello yẹn àti mọ́mí Dublin ti máa ń pè wọ́n yẹn wọ́n try as much as possible láti má kó virus yẹn lọ́dọ̀ tèmi because wọ́n believe pé since tí mo ti gbà fún ìyá yẹn but mo gbà fún Ìgbòho mo dẹ̀ gbà fún bàbá Akintoye but wọ́n sọ indirectly fún mi pé bàbá Koiki ẹ̀yin gbó òtítọ́ dání o ṣẹ́rẹ́ àwọn tó gbó òtítọ́ dání yẹn Ọlọ́run máa túnú àṣírí wọn ìrọ̀lẹ́ pa ìyá fáírọ́ọ̀sì gangan lọ́nà máa túnú àṣírí ẹ̀ nítorí pé òtítọ́ ni bàbá Akintoye gbé dání. Bàbá Akintoye has been talking pé Nàìjíríà ò gbádùn tó bá jẹ́ pé irú àwọn bàbá Adébánjọ nísìn lálẹ́ máa sọ pé àwọn yẹn ṣekúṣẹyẹ ni wọ́n they are in and out because ntí bàbá Adébánjọ sọ fáwa nínú ilé ọ̀tọ̀ ni tó sọ níta adẹ̀bẹ̀ wọn títí pé kọ́ jẹ́ ká ṣe fídíò ká gbé síta bàbá yẹn nínú títí tí ikú bàbá yèyé fi kú mo ní bàbá ní àwọn fẹ́ Yorùbá nation wọ́n lè máa sọ fún àwọn níbi ìgbà ẹ jẹ́ kí gbogbo àgbáyé gbọ́ wọn ní no that means pé irú àwọn yẹn lè máa sọ pé wọ́n ń ṣe ṣekúṣẹyẹ títí di bá ṣe ń sọ̀rọ̀ nísìn wọ́n wá ní bàbá bá kinní kan sọ̀rọ̀ kódà tí bàbá bá ń bá politicians sọ̀rọ̀ lẹ́yìn for argument's sake bàbá ní right láti bá politicians sọ̀rọ̀ láti convince wọn pé Yorùbá nation tá gbé dání òun kọ́kọ́ ló dáa politics tẹ́ ń ṣe yóò lè dáa so but what they wanted to do was destroy this man destroy everything surrounding him and then some people bought into it but ìbéèrè tí mò ń bi Dúpẹ́ Onítìrí ni pé ṣé òun rí pé ṣé bàbá padà pé ó fún forget whether ó marry MKO Abiola kò marry alẹ́ ní ìyẹn ọ̀kan wa torí pé ẹlẹ́pọ̀n blue MKO Abiola oríṣiríṣi nǹkan ló ń ti pọ́nwó ẹ̀bọ̀ tó fi ba ayé jẹ́ òun ló lọ lọ́nkàn yẹn nísìn so ìyẹn ọ̀kan wa ní tó bá àwọn MKO Abiola pẹ̀lú pọ́nwó ẹ̀ ló fi ṣe ẹ má bínú pé ó lo language yẹn MKO Abiola kò síbi tó fi pọ́nwó ẹ̀ sí pọ́nwó ẹ̀ ó ti káàkiri ni so tó bá mú pọ́nwó ẹ̀ lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí náà problem àwọn méjèèjì yẹn ni ó ṣe problem tiwa but intan sọ ni pé ṣé Dúpẹ́ Onítìrí wọ́n wá lọ lò in and out pé since tí Buhari ti fún yín ọkọ yín ní tí kò jẹ yẹn ó ṣe kúkú wọnú system àwọn tó ń pariwo yìí kẹ bá wa slow it down mo tún sọ fún yín lẹ́ẹ̀kan sí pé sẹ́ as at December last year tabajáde tán ẹ̀jẹ̀ máa ṣàn but Nàìjíríà ò ní sí mọ́ to some stage ẹ̀jẹ̀ àgbọ̀ bàbá Akíntóyè lẹ́ẹ̀kan sí bọ̀ so for interim government quickly nǹkan pè bẹ́ẹ̀ tó o bá yẹ gbogbo fàbú tí Dúpẹ́ Onítìrí virus tó gbé jáde àwọn máa ṣèjọba délé ìjọba lè ṣèjọba jágbajàgba àwọn ọmọ Ìgbò gan government in exile wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ so Dúpẹ́ Onítìrí ó sọ fún àwọn gullible idiot just as mo sọ fún yín pé Òmìnira 2022 website ó ti lulẹ̀ ìyẹn kan bẹ́ẹ̀ then also ìrètí ọ̀dọ́ job search tó ń sọ fún yín pé tẹ́ lọ wáṣẹ́ is part of the fraud because ó gbọ́dọ̀ inject ẹ máa wáṣẹ́ òun lè lè nísìn iṣẹ́ tó ń ní kẹlẹ́ wá nísìn náà this is the website okay kò ṣe pé mo parọ́ mọ́ tó bá yẹ pé mo parọ́ mọ́ ni this is the website ìrètí ọ̀dọ́ tí Ìjìnlẹ̀ Marcus wọ́n pè mí nígbà kan pé ṣí eléyìí Ìjìnlẹ̀ pè mí mo ní gbogbo conversation yẹn lọ́wọ́ ẹ̀ tọ́nu sáà nísìn so one thing she has ó dẹ̀ náà wọ́n gbowó àgírípò náà gbowó but at least ọ̀tẹ̀ ń dáwó fún ẹ nísìnyí ọ̀kan wa but intan sọ fún ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé ni pé àwa gbọ́dọ̀ fún yín ní antidote pé irọ́ ló ń pa pé òun lọ sí United Nations òun ò fẹ́ fi document wọn òun ò fẹ́ fi template kò ní any fucking template she's all bloody lying pé òun ní template bàbá rọ́ ló pa ìyí tó máa ń ṣe ni pé a gbọ́ ní bíbà a gbọ́ ní tọ̀hún ìyí tí kò mú
Amẹ́ríkà yọ MK Abiola jáde tó fi pamọ́ bẹ́ẹ̀ kí ló guarantee pé Dúpẹ́ Onítìrí tó sọ pé òun ní connection MK Abiola. MK Abiola died in the custody of the military. War rest. Ó ti sọ fún mi níjọ́ kan ó ní Mr. Koiki ẹ̀jẹ̀ ti mú yẹn dání mo fẹ́ jẹ́ kó ṣe program mi lórí. Ó sọ nǹkan kan fún mi nígbà kan bọ̀ mo fẹ́ kó ṣe program lọ́dọ̀ ṣọ́ ẹ kó rí bẹ́ẹ̀ màá ṣe wà dá lóhùn. So màá ṣe mú yẹn dání. So ṣẹ̀rẹ́ ẹ̀yìn tẹ́ náà wáṣẹ́ ìpìlẹ̀ máa ṣẹ́ fún Dúpẹ́ Onítìrí létà nítorí pé kò sí bloody iṣẹ́ kankan. So pé ìjọba délé tẹ́ máa ṣe tán náà ẹ fẹ́ ránṣọ ọlọ́pàá nínú Nàìjíríà wàláì AK-49 ló máa fi fọ́ yín lórí mo ṣeré AK-49 ló máa fi yìnbọn fún gbogbo yín nítorí pé Nàìjíríà máa sọ fún yín pé it's still a sovereign nation. In tó lè mú ká wind down Nàìjíríà òun ni pé a ti prepare mind wa pa pé bá Nigerian government jà ẹ̀ẹ́dẹ̀ lè bá Nigerian government jà conventional fight. It has to be a guerrilla warfare. And one of the guerrilla warfare òun ni pé we can take down the airport tí airport ò bá ti operate. Sudan airport is not operating now. So gbogbo pé àwọn tí wọ́n rescue yẹn orí omi ló fi gbé wọn lọ. That is going to happen in Nigeria whether we Yoruba are ready or not. One thing we must prepare our mind is a tougher decision will be made, like I said, with so many of the conflict here all build up, even apart from those that are agitating. There's internal conflict in Nigeria and that can explode anytime. See, what about destroy Muritala Mohammed Airport? Lálẹ́ tó bá destroy it, tí wọ́n destroy tarmac yẹn, forget it. No airline is going to land in Nigeria. And that means Nigeria is going to wind down. But because àwọn olóṣèlú wọ́n rí pé route tá à ń sọ pé a fẹ́ gba Yorùbá nation wọ́n dẹ̀ mọ̀ pé tí gbòó bá wọnú ilé Nigerian government máa gbé ìbọn jáde wọ́n máa roll out military. Some people will die, some will survive it, and that will start bringing the end of Nigeria. Àwọn ọmọ Igbo wọ́n expect àwa pé ká activate ní December. They were really expecting that we will activate and they will take advantage of it. But now they've seen that some people in Shafe Losha Chiwonilo, they are not understanding what is behind the scene, how and face, which is the virus. Tan try láti eliminate. Ìdí táwọn tí ìfẹ́ push, which I believe they will do anytime for, I don't know how soon, but I believe that they are just preparing the final phase. Whether we like it or not, after May 29, Elokosile, Igbo máa dá wàhálà lẹ̀ ní Southeast. Tọ́ba ti sọ ẹ̀yìn Bọ́lá Tinubu. Because Buhari kọ́ ló máa wà ní government mọ̀. So they will start the problem and then àwa ò gbọdọ̀ sọ fún wọn pé ìtàn ṣe yẹn wọ́n ní right láti ṣe. Torí pé àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tán náà ń ṣe Yorùbá nation. Tí ìgbà bàbá Akintoye ìgbọ̀nyẹn mo ṣe sọ pé lálẹ́ way forward is to follow Professor Banji Akintoye's line. Tọ́ba ń jà lọ́hùn lókè lọ́hùn. Our own is to remain calm on the other side of the southwest. Kò mí pé torí pé Tinubu ló wà níbẹ̀ táwọn ọmọ Igbo bá bẹ̀rẹ̀ wàhálà káwá máa sọ pé àwọn ọmọ Igbo dá ibà ti sọ pé gbogbo wa là bẹ̀rẹ̀ wọn. So when they start with Tinubu táwọn bá sọ pé àfi start pẹ̀lú Tinubu táwọn ọmọ Igbo bá bẹ̀rẹ̀ pẹ̀lú Tinubu nobody should come out and defend Tinubu just as a lot of you did during the election. A lot of you àfi sentiment sílẹ̀ we were defending the politicians. And today, our politician bombast and defend. So I'm going to quickly read the interim government here. I'm going to show you. Benga Daniel is somewhere in Paris. Ó ń ṣọlidé ní Paris. Ó tún fẹ́ lọ tún ara òun ṣe tó ń ṣe máa wá tún Nàìjíríà ṣe. Bombaster. Interim government refers to a temporary government that operates between permanent government. Interim government are also referred to as provisional government and exist until the nation settles on a permanent government. Ṣé Nàìjíríà àti Dúpẹ́ Onítìrí tó ti jókòó papọ̀ ni tí ó fi sọ pé wọ́n máa hand over ohun because that is what interim government means. Because some of you tẹ́ ń pariwo Adele government, you are born bastard, you don't understand anything. Tẹ́ bá rántí àwọn bàbá burúkú yẹn ó ti kú nísìn. Gbogbo wọn tó bá ti kú yẹn, àbá sọ pé kí Elédùmarè kó ṣàánú wọn, they are all born bastard.
ta ló gba ìjọba lọ́wọ́ the interim government and in Nigeria nígbà yẹn ẹ̀rọ létí quickly we had an interim government in Nigeria I think it was one of those kí lorúkọ interim government yẹn after tape ṣe transition padà sí democracy fún mi lórúkọ máa yẹn quickly orúkọ máa yẹn bàbá tó ṣe kú yẹn ó kú láìpẹ́ yìí ta ló ń follow mi lórí live orúkọ bàbá Ṣónẹ́kàn born bastard ẹ sọ fún àwọn ọmọ pé mo pe bàbá wọn ní born bastard ní gbogbo ẹ jẹ́ ká lọ wo kí ló ṣẹlẹ̀ nígbà yẹn so that kẹ́lẹ̀ understand in tó ń pè ní interim government Dúpẹ́ Onítìrí tó ń pariwo interim government ṣé interim government yẹn ṣé Tinubu ló máa gbé fún ní àbí ṣé bàbá because ṣé bàbá tó ti ń sọ pé òun fẹ́ lọ nísìn ṣé bàbá àti nìkẹ́ dáríjì òun ó ní ẹ bá wà òun dé Daura òun ẹ pàdé òun ní Nìjẹ́ lẹ ti máa rí òun ẹ jẹ́ ká ka at least the closest interim government tí a lè sọ pé I experience so interim government ó náà declare Yorùbá nation ó tún sọ pé ó fẹ́ ṣe interim government ó ti ní psychiatric problem ẹ jẹ́ àgbọ̀ interim government according to Wikipedia. The interim national government was the government of Nigeria following the crisis. Take note of that word, crisis. Tí kò bá ti sí crisis, Nigeria ò lè bá Yorùbá bàbá Akintoye sọ̀rọ̀. Ìdí tí Buhari tó ṣe avoid bàbá Akintoye ni pé àti Ìgbòho ni pé Ìgbòho ò tí gbé force wá sí Lagos State. Tó bá jẹ́ pé a wọlé ní December yẹn tí wọ́n bá ìrìnàjò yẹn jẹ́ ni. Buhari kódà Saudi tó lọ yẹn kò ní lè lọ ìsídà kó lọ kó má padà ọ̀nà méjì because Nigeria ti máa gbóná because the first thing is a shut down airport tá bá ti shut down airport Khartoum airport has been shut down now for almost 6 days or 7 days now Khartoum airport wọ́n bí aircraft náà dá ní around the world wọ́n bí dá kó lọ land sí Khartoum. This is the Khartoum airport. This is the current image of Khartoum airport. If we were able to penetrate the Murtala Mohammed Airport and we shut it down in December, by now, the federal government will have no other option than to start talking to us. They will kill as many one of us, but we would have made sure that that airport aircraft come on the land to them. And what Dúpẹ́ Onítìrí knew was that in Tobamu Igboho wọlé, that will put the pressure. And what they have to tell her to do is kó lọ declare Yorùbá nation ní November. Nígbà táwọn tí wọ́n dẹ̀ ti gbọ́ pé wọ́n ti declare Yorùbá nation, wọ́n máa ń bí àwa pé kí lẹ fẹ́ máa ṣe protest fún, kí lẹ fẹ́ máa ṣe rally fún. We don't need all that anymore. Dúpẹ́ Onítìrí, the virus woman, have declared Yorùbá nation, and that does not mean that a fẹ́ máa ṣe any rally mọ́. Ẹ gbọ́ mi dáadáa. When she declared that Yorùbá nation, according to her, ní November 20, the agenda was to slow down the December outing because màdé sọ fún yín ẹ mọ̀ pé mo sọ pé ó gbà nǹkan kan lọ́wọ́ mi ọ̀pọ̀lọpọ̀ yẹn ò tí mọ̀ tó gbà lọ́wọ́ mi mo fẹ́ kó ṣe program ó ti ṣe program bí ẹ̀ẹ̀mejì nísìn tí mo ti gbọ́ kò tí reference ẹ̀ mo fẹ́ kó dídì reference ẹ̀ ni pé in tóun gbà lọ́wọ́ Koiki òun lélẹ́yìí kóun sọ fún rẹ̀ jáde kó dẹ̀ sọ pé nǹkan báyìí lòun fi ṣe because ó prepare ààrẹ in the hope pé àwọn kan máa carry along pẹ̀lú òun but wọ́n rí pé along the line Koiki ò ní carry along pẹ̀lú wọn so wọ́n drop èmi but in tó gbà yẹn kò sọ tó fẹ́ fi ṣe fẹ́mi but later on I eventually I got to know but it was already too late because àti in tó fẹ́ gbà yẹn àti ó ti wà lọ́wọ́ already. The question is in tó dẹ̀ gbà yẹn ó ti gbà lọ́wọ́ ẹ̀mí 2 months before November to declare. That means pé they were preparing a lot of things as they were knowing that most of it by October 8, January, February, March, April, May, June, July, August. Okay, so what in go firi because October 8, the document is October Akintoye meeting for Akintoye who am record in Dubai. Dúpẹ́ ti wà wẹ́ pé àwọn bàbá Akintoye máa jáde tán. Ẹ mọ̀ rántí pé gbà tí Ìgbòho ní kí n lọ jáde kí n lọ sọ fáwọn èèyàn pé òun dé tán. Ìgbòho was right. Ó dé tán lóòótọ́. But born bastard ìyá ẹ̀ ó ti get intelligent yẹn. Ní asat October ẹ rántí pé mo jáde tí Ìgbòho ní kí n lọ sọ fún wọn Yorùbá pé òun ti dé tán. Ìgbòho was coming lóòótọ́. But the problem we were having was that this woman was also ahead of information lọ́dọ̀ tiẹ̀ náà. And eventually, in tó gbà lọ́wọ́ ẹ̀mí was around August.
So she knew that they were preparing, to slow the system of the movement down. But what if they carry me along more? But they were not too sure. So she stopped feeding me or communicating with me like 2 months prior before that declaration, because what is often pé Koiki ò ní bá yín lọ lórí ìtẹ̀gbẹ́dání àwọn ẹ̀mẹ̀wẹ̀ what is often pé Koiki ò ní bá yín lọ. So what she now did was announce a declaration in November 20. That definitely knocked out we coming out in December, because already the movement was like shaky. Kò ṣe pé tí Igboho bá jáde ní December yẹn, you won't go ahead. Kò ṣe pé kò ní go ahead. We don't need a lot of people. Gbogbo àwọn tó ní àwọn tí wà pẹ̀lú Igboho, àwọn ṣe pẹ̀lú Igboho mọ́, àwọn ṣe pẹ̀lú bàbá Akintoye, lẹ́yìn ọdún mẹ́ta, ìrọ́rẹ́ nípa fáwọn. Tí Igboho bá gbéra láti Benin, mo sọ pé gbogbo àwọn tí Benin máa tẹ̀lé Igboho dé Lagos. Gbogbo àwọn tó wà ní Benin Republic, wọ́n máa tẹ̀lé Igboho dé Lagos State. Ìjà yìí dẹ̀ máa le gan. Ìjà tó dẹ̀ máa mú ikú dání tí èèyàn máa kú tó máa pọ̀. A lot of evidence, prophecy sọ, Ifá sọ, Muslim sọ, Christian sọ pé ẹ̀jẹ̀ máa ṣàn ní December, because and at the end of the day it did happen. Where are we now? Níbo là ń tẹ̀síwájú? Níbo ni ìrìnàjò yẹn dé? Until you all come back to this man. This is the key to the Yoruba nation. Oh yeah, Baba is one key. But as a key, it needs that energy at the back. And that energy is Igboho. And they could not get it. So they wanted to destroy Baba Akintoye and get Igboho, and they could not do so. And they needed somebody like me to play along. And that's why today, if they're talking about interim government, the closest interim government that we ever had in Nigeria was after the old shenanigan of the bomb bastard Fulani Ibrahim Badamasi Babangida tó padà pa MK Abiola náà ni, because at the end of the day ó mọ̀ pọ́ dàlẹ̀ MK Abiola. Babangida mọ̀ pé MK ti dáwó lọ́wọ́, so tó bá gbé síbẹ̀ náà ó bẹ́tà kọ́pá. And that's why they never give it to MK Abiola. Because ẹni tó bá ti ń ṣe ọ̀dàlẹ̀, ẹ mọ̀ pé they know MK Abiola very well. MK Abiola was a friend to the military. Everybody knows that. Wọ́n jọ ń wọlé, wọ́n jọ ń jẹun ni, pàdé ní gbogbo wọn. Báwa náà ṣe ní olúkálukú ló ní pàdé tiẹ̀. But MK wo mọ̀ pé Babangida mọ̀ pé MK Abiola was not honest. Mukiyawa Shalafu Bodoku. One, you are very right, boss. Each time we have a plan, she announced something and just slow us down. Tẹ́bá Monty comrade kò gbọ́dọ̀ kú, wàhálà tó lọ ṣe nílé pé ká fi finish iṣẹ́ yẹn, ẹ máa yìnyán yẹn ni. But àwọn bomb bastard, mo sọ fún yín pé Saheed Ọmọbọ̀tán ó wà lára àwọn tó destroy. Ẹ̀yin tẹ́ ń sọ pé mo fẹ́ fi ọ̀rọ̀ òdì sọ̀rọ̀ sí. But lálẹ́ yìí, Saheed Ọmọbọ̀tán wà lára àwọn tó destroy movement náà through ìyọnítì. Fact lẹ gbọ́ lẹ́nu mi. You don't have to agree with me. But mo sọ fún yín pé gbogbo tó ń lọ nínú movement yìí, lẹ́yìn àwọn bàbá Akintoye o, lẹ́yìn Ìgbòho o, kò sí tó ń lọ nínú movement tí mo mọ̀ pa ẹ̀. Kò sí kan náà tó ń lọ nínú movement tí wọ́n kódà yìí tí ìyọnítì ń ṣe àmbọ̀sibọ̀sí. So what am I trying to say is that when she's talking about interim government, how does interim government work? Òun mo fi sáré ṣàlàyé fún ẹ̀yin nonentic ten jubilate ten sọ pé ìjọba délé máa dé. The interim national government was the government of Nigeria following the crisis of the Third Republic. Ẹ̀gbọ́n ọ̀tọ̀ sọ níbẹ̀ yẹn, crisis. Kí ló fa crisis yẹn? Was pé wọ́n gbé ìbò fún Abiola, ó fa crisis. Ẹ jẹ́ ká continue. After General Ibrahim Babangida handed power over to Ernest Shonekan as the interim head of state. So ìyọnítìrì virus tó ń sọ pé òun fẹ́ ṣe interim government, òun kan náà ló náà ti gba Yorùbá nation fún yín. Ṣé rí pé there's a lot of conflict there, because let me give an example now. Tí Baba Akintoye bá jáde ní 12 midnight lóru èyí tó declare Yorùbá nation, a gbọ́dọ̀ defend it.
tá bá fẹ́ kó succeed. A gbọ́dọ̀ ṣe kí ni mo sọ, a gbọ́dọ̀ defend it. Tí wọ́n bá dẹ̀ tí wàá declare Yorùbá nation, a gbọ́dọ̀ frustrate government ni, àti Tinubu tó ń bọ̀ ni, àti Buhari tó fẹ́ lọ ni. That is the job that we must continue to do. We must frustrate the government. We can frustrate the government does not mean that I'm a AK-47 sitter. No. We can frustrate the government by slowing down the economy of the state, which is Lagos State. Taba slow economy in Lagos State down for 7 days. Well, big government know that. Most of them, this is Cartoon Airport. I want ní láti blow it, but tí a bá make sure we plane kankan land sí Muritala Mohammed Airport, then we will have no other option than the government is going to speak to us. Because Sherry activities, the moment you paralyze activities, and that is why they were doing everything to make sure that Lagos is not something that will be successful. Especially our bomb bastard, tí wọ́n gbọ́n sí ìyá Ṣọlá kò gbọ́dọ̀ kú lẹ́nu pẹ̀lú àwọn tó jẹ́ coordinator. They were all doing different things. Ẹ ti kó wọn sí bíbá, àti wà ní bíbá, àwọn ẹ̀yin tẹ fẹ́ lọ, tẹ fẹ́ jáde tán, ẹ̀yin àìtí jẹun nísì. Ẹ jẹ́ kí n show yín ní àwọn ọmọ Ukraine tó ń jà lọ́wọ́. I hope I will be able to find mo kí gbogbo alẹ́ nǹkan sí. And I need to close some of these so that we don't have a crash. So let's close these. Ìjà tó ń lọ ní Ukraine. Let me see if I can pick. Come on, follow àwọn sójà Ukraine kan. Ìyẹn rò pé àfẹ́jà ẹ̀ wá kọ́ sí ìrẹsì fún yín. Ẹ mú gàrí concept tí kò ní ṣe kíní. Sudan crisis, federal government asks Nigerian students to stay indoor. Okay. Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. I hope I can find. All right, màá lọ wò lórí fóònù yẹn lè faster. There are some Ukraine. Okay, mo post one story. Okay, let's go on the YouTube. My back end community. Ibi that man post oríṣiríṣi. Ibẹ̀ náà ni mo ti retí ló ń bí wọn pé mo pé ìyá mi ti rí scammer. Tí mo kankan. Mo ti tún fún lórúkọ lálẹ́ virus inú Yorùbá nation nìyẹn òun nìyẹn scammer nìyẹn. Fọ́fọ́ọ̀nù ẹ mọ́lẹ̀ ìwọ tó bá ń bínú. Òlámọ́ TV ẹ̀gan ẹ wo kíní tí mo fẹ́ fi wọ̀n wáyé. Kunukili. Okay, jẹ́ àwọn bí àwọn lè sáré wá Twitter handle yẹn. So kí lorúkọ ilé yìí jẹ́ lára àwọn ọmọ Ukraine ni Kunukili. K-U-K must spell it. K-N-U-K-L-I. Yeah. These are the military in Ukraine. Some of them have died. Call on for you. We are not in the side of anybody between Russia. Olukaluku ló defend the area. Sasha was executed. He was shot at the back when he was heavily injured and already surrendered. In Tonkpelogun, ìyẹn la ṣe sọ fún Nigerian government pé ẹ má ẹ̀kọ́rọ̀ ìlọ di ogun tó bá dogun, it's gonna be a different thing entirely. Nǹkan máa bàjẹ́ gan. Let's talk to each other. Ọmọlúwàbí ni gbogbo wa àti Biafra àti Yorùbá ẹ jẹ́ kí gbogbo àjọ jókòó. But tá a bá ní àjọ jókòó jọ sọ̀rọ̀ àti wọ́n tó náà fẹ́ ogun bá dé everybody ló máa fẹ́. That is the ongoing war. Page tí mo need gangan kọ́ lélẹ̀ but let's read this guy. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀kan tó kọ ọmọ ẹ̀ lélẹ̀. I see if I can find the actual picture. Yeah, lélẹ̀. You can see him there. Torí pé ó gbọ́mọ ẹ̀ sórí ó gbé kan sísàlẹ̀. Torí pé ọmọ kéékèèké ni wọ́n ó ń jà fún future wọn ni. We are not here to side anybody among them. There's always a reason for a fight in the world. There's always a reason. Reason tá a ṣe ń sọ pé kó má di wàhálà, kó má di ìjà lọ́dọ̀ tiwa náà, òun la ṣe ń sọ̀rọ̀ lójoojúmọ́ ẹ̀. Now, let's listen to this. I might not pronounce his name very well. Alexander, Partisan Israel, volunteer. Ogbon ọ̀tọ̀ sọ, volunteer. Wọ́n ní láti sanwó fún. That fall into the battle at the Bakhmut. If ẹgbọ́n kan tó wá kọ sílùú tó sọ sílùú ẹgbọ́n kan tó sọ farabalẹ̀ o ìwọ tó ń gbọ́ mi dáadáa tí mo ń pariwo Yorùbá nation ó ní kí n wá sílé náà gbogbo akọ́la máa wà nílé forget it
àwọn kan máa wà níta, àwọn kan máa wà nínú ilé. Àtayébáyé nìyẹn. Pé gbogbo a máa wà nínú ilé yẹn irọ́ lẹ̀ ń pa. If I don't go to protect the land of my ancestors, how will I look our children in the eyes? Ẹ̀gbọ́n kan tó ẹjẹ́ ń ṣàlàyé ẹ̀fọ́ ẹ̀. Ó ní tóun ò bá lọ protect ilẹ̀ àwọn ancestors òun, ilẹ̀ àwọn bàbá ẹ̀, bí ìgbà tí mo sọ fún yín pé ìwé elérú, this has been around for more than 13,000 years. Agbárí tó ń wò yìí, Ondo State ló wà. Ìwò elérú òun ló ń pọ̀ dàgbà àwọn ilé físí síbẹ̀. Òun lélẹ̀ 13,000 years. The 13,000 years old Ìwò elérú cave skull is the oldest human fossil archive in the West Africa and has been said to be over 140,000-year-old features. And Boloni Bailenkon. It's only 13,000 years old, but it looks like it should be, another 100,000 years older in terms of its shape. So what's going on? So this suggests that human evolution in Africa was more complex, that the transition to modern humans was not a straight kind of transition and then a cut-off. The archaic humans did not necessarily die away once they'd given rise to modern humans. They may have been living in some parts of Africa alongside, in a sense, their descendants, and perhaps exchanging genes with them, just as Neanderthals seem to have interbred with people outside of Africa. Archaic humans in Africa could have been interbreeding with modern humans inside of Africa, and this skull may show a reflection of that interbreeding between archaic and modern humans. So that is the Iweleru. So let's read it quickly again. At least BBC has also posted it as far back as Emi. I just come across it myself, but it's good that we're going to do a full program on it, but I'm just doing a little bit around it now. Scientists have collected more evidence to suggest that ancient and modern humans interbreed in Africa. Reanalyzing of the 13,000-year-old skull from a cave in West Africa reveals a skull more primitive looking than its age suggests. The results suggest that the ancestors of the early humans did not die out quickly in Africa, but instead lived alongside their descendants and bred with them until comparatively recently. Only if I don't go to protect the land of my ancestor, protect a person with a unique destiny, a native of Dnipro, he moved to Israel, had a home, a family, and a job, but he returned back to fight. So that is about that. I wanted to clear that as well. So let's go back, because I believe we've done about almost 2.5 hours. We plan to open the phone line briefly, and then we can start winding the program down. So I still want to, finalize back the interim government. When they talk about interim government is when there's a crisis. Àbí Dúpẹ́ Onítìrí àti sí bàbá wọ́n ti jọ ṣe agreement tó kọ̀ máa gbé ìjọba lé lọ́wọ́ pé Yorùbá nation rèé o, ẹ máa gbé lọ. It doesn't work like that in reality. I know you might not like the way I'm presenting Dúpẹ́ Onítìrí to you all, because we are brought out here as a good person. But if it's about to be good, it is also important that we come back out and clear the air. If petition to sign on the platform to number one. Number two, she cannot come out clearly to say that the Yoruba nation country has been declared. Akintoye declare. She must be mentally derailed for saying such a stupid something that we want to declare and all the declare energy. What she has done is exactly what I believe she's thanking Buhari for right here. Thank you to His Excellency President Muhammadu Buhari, the all-powerful God, the God of truth, has shown clearly without any doubt that he is on the side of those who stand firmly, faithful, continuously say, on June 12 we stand.
MK Abiola was one of those that destroyed Nigeria. So there's nothing more to celebrate around him because MK Abiola is part of it as well. Moki, the Koiki Media backend team as well. So just to, buttress it again quickly, what led to interim government was a push, and the push didn't come easy. There was a push that led to crisis. Babangida stepped aside, gave it to Shonekon. The Shonekon then was trying to still manipulate, then eventually Abacha took over again. And then we went back to square one. And that is why today, if we are saying that what is the way forward to Yoruba nation, the way forward is we must put the pressure on the federal government. We must put the pressure not on the international community. The international community are there to run away when things start getting very hot. The international community will run away. They're not going to stay. They will run away. That is the job of international community. The airport, the American embassy in Sudan has been completely shut now because they've moved all their personnel. They probably maybe one or two security that works in the Sudan to take care of the building. That's if the building itself is not taken over, because the crisis in Sudan is still ongoing. So let's hear a little bit more from Baba Akintoye. You can watch the full video on the Yoruba World Media. And like I said, Dupe Onitiri, the virus, wanted to destroy the movement. We will make sure we give out the antidote, which is what we are doing now. It's called the antidote. No, she's not the person that we think she is. She's the virus in the movement. And when there's a virus, we must remove that virus. We're not going to remove it with force, but there's always a way to remove a virus, which is what we are doing right now. Then our content tolerate bomb bastard. I don't want any one of you to tolerate me. Are you a woman? Are you a girl? Are you? Must send the pictures here. Anybody? If you're giving me anything, keep it to yourself. Yoruba nation. And like I always say, I am at least 1 million better off than so many of you are told. So the fight is not for me. The fight is for the generation that should not suffer. Oh, you want to go to London? Go to London. Now come and spend the 24 years there, and then, as long as you can manage the weather, you can manage the system, that's fine. But we want to make sure that we fight for the land, which is our ancestral land that has been around with us, and we will give every support to Professor Adebanji Akintoye and everyone that believes in Yoruba nation struggle. So we're going to just play a little bit. I'm going to open the phone line briefly. Like I said, ẹni tó bá ṣì ń believe pé Dupe Onitiri shenanigans yẹn, you are also inflicted with the virus. Ó dẹ̀ ti di dandan pé ká wá antidote fún ẹ láti fi gbọ̀n kúrò lára ẹ̀. But àgbàlagbà lè ní bàbá yín lè ní ètò kọ́ ni mo máa sọ fún yín kí nǹkan tẹ̀ ṣe o. Ṣùgbọ́n tí ọmọdé bá fẹ́ ṣe wọ́pọ̀ náà bàbá àyà lè sọ pé sísẹ́ yàn fẹ́ yàn mọ́. Èmi lè sọ fún àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ ẹ ṣọ́ra yín o. Ẹ má lọ ṣe. Did you hear that? Ẹ ṣọ́ra yín. Ṣé rí wọ́n ṣọ́ra yín tó ń sọ fún yẹn? You are all adults. Bẹ́ẹ̀ tẹ̀ ṣọ́ra yín. You are all adults. Bẹ́ẹ̀ ṣọ́ra yín. You are all adults. Doesn't matter. But one thing is that Dupe Onitiri, the virus, we were already fighting the demonic of the politician that is holding the bondage of the lives of millions of our people. So it is now that Agbodo add the Dupe Onitiri more that same platform of the politician, because level tone to fi gbé tiẹ̀ ó tún tún yàtọ̀ sí táwọn politician ẹ̀ fún àwọn politician oppression ni wọ́n tí wọ́n sọ̀rọ̀ nísìnyí wọ́n lè ní kí tọ́ọ̀gì kan wá pọ̀ ẹ̀kọ́ gé orí kòkòrò don bastard Ṣèyí Mákindé ó gé orí kòkòrò náà kí Ṣèyí Mákindé jáde kó náà wọ́n mọ̀ pa ikú bọ̀bọ̀ yẹn fídíò yẹn wà lórí YouTube orí Koiki Media fídíò orí kòkòrò wọ́n ti yọ orí yẹn kúrò ó wà ń bẹ̀ kẹ́ lọ wò ó ṣèbí Buhari pa Àdògún àti Àfà àmọ́ ibi tó gbókùn sí nísìn olórí burúkú ẹ̀dẹ́ sọ fún òun tí ń lọ nísìn orí kadarí jòun Fulani bomb bastard. So we now have to now work extra hard to continue to tell people that yes, lójú yín ó dàbí ìgbà tó ń pẹ́ but kò pẹ́
ẹ̀yin lẹ́kọ̀ọ́ fipò pẹ́ ẹ̀yin lọ́lẹ̀ ń pa fún wa. Okay, Nàìjíríà tí ó run for 63 years ṣé ẹ fi lè compare pẹ̀lú ìtawà ti ṣe ẹ̀dẹ̀ rántí pé àwọn ò tí gba government. Ẹ jẹ́ kí Nàìjíríà fún wa ní local government kan ọ̀kan fún wa ní state kan ẹ̀rí bá ṣe máa turn it around, and that is why àwọn kan mú pé wọ́n ṣe ìnáwó kan try láti ṣe farming. Everybody is doing a little bit. Whatever we can do, let's continue to do it in the interest to support in line with Baba Akintoye, because already there has been a lot of infiltrators among us. Àwọn kan ní ẹbọ báwo lè ṣe wá fún Dúpẹ́ Onítìrí láyé ẹ ṣe fún láyé. You can't know. It's going to be very, very difficult to know who is who. We thought she's a genuine individual, but it took us almost 8 months to realize that kí ni woman yìí tó ń gbé dání tó ń sọ yìí tó ọmọgọ ló pé gbogbo wa ní. Lẹ́sẹ̀kẹsẹ̀ kí ni ẹ̀ flag up àwọn kan bẹ̀rẹ̀ sí sọ pé kí ni yóò rí bó ṣe jẹ́ kó rí pẹ̀lú ìyàdàgbòrú yìí o. Kò mí pé òun máa give up. Dúpẹ́ Onítìrí ò ní give up. In táwọn tó máa ń ṣe scamming máa ń ṣe nìyẹn. Scammer ò ní kódà tó bá mọ ẹni tó ń scam nísìn ẹ rántí àwọn tó máa ń ṣe Ponzi tó máa ń fowó sínú ẹ máa kówó jọ ò ń ṣe àjọ ni mò ń sọ àtayébáyé làwọn ìyá wa ti ń dájọ àtàwọn bàbá wa. Ẹ rántí Ponzi scheme wọn ni ẹdáwó síbí ìyàn kan náà ti pè mí sórí ìgbà tá à ń ṣe Yorùbá nation yìí oríṣiríṣi lọ́wọ́ criminals. Àwọn gúrùpù kan pè mí bàbá Kóìkì ìbá ní bàbá Kóìkì yẹn ìyá Fúnkẹ́ Bello ló máa ń lo language yẹn ṣe máa ń sọ pé bàbá Kóìkì òun ló máa ń lo tóònù yẹn. Àwọn yẹn pè mí kéèmí wá bá wọn endorse group yẹn kíkọ sọ pé mo mọ àwọn mo mọ yìí wọn á ní kí lẹ fẹ́ ṣe gan kò dàbí bàtà bá ní Ponzi scheme làwọn yẹn fi máa ṣe ṣá. Bàbá kan náà ti pè mí rí àwọn ní 50,000 people farmer làwọn ẹnìkan because only the endorsement irú àwa because tẹ́mi bá lọ endorse wọn lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n tún kàn mí títí bàbá Kóìkì Mr. Kóìkì ẹni ẹ máa send audio yẹn send ẹdùn ní máa bá wa get Ìgbòho náà kó send audio. The moment we endorse such we have automatically grieved a green light because èmi ò ní padà sínú group yẹn mọ́ kí n mọ bá ń ṣe níbẹ̀. Báwọn èèyàn bá ń dá one naira sínú group yẹn tó bá scam wọn tó bá sá lọ àwọn tá à ń sọ yìí náà mo rí wọn rí mo mọ̀ wọn rí but Yoruba people everybody and we believe even Adeyinka grandson is a Yoruba man. Route tó fẹ́ gbà ideology ló different because Adeyinka grandson like I always say is a very very intelligent man. Ìwọ̀n la Adeyinka grandson làwọn kan ti ń gbọ́ kó tó di pé àwa pop out but ìyàtọ̀ tó wà láàrin wa nísìnyí pé Adeyinka grandson sometimes is kind of a message. A máa lo chemical weapon ni a máa ṣe this ni a máa ṣe that ni òun máa pa gbogbo àwọn Haúsá ni àwọn máa da chemical sómi ni even if you're gonna do that you don't say that outside. Ìyá wa náà lẹ́ni orúkọ tá a máa sọ àwọn ọmọ wa àbí tá a máa fi ṣe nǹkan kan ẹ jẹ́ gbésábẹ́ kù ṣèbí wà tèmi náà kọ́kọ́ bẹ̀rẹ̀ I was spilling out a lot of things. Àwọn èèyàn ní Kóìkì ó lè má sọ̀rọ̀ báyìí ó bá sọ̀rọ̀ lọ báyìí it might not be in the good interest. Àwọn dẹ̀ nídìí kí wọ́n wà níta. Adeyinka grandson is locked up now. Báwọn tíìmù Adeyinka grandson bá ń sọ̀rọ̀ kò lè dàgbà Adeyinka grandson because Adeyinka grandson was speaking as an intelligent Yoruba man. But nísìnyí wà nínú ibi tí wọ́n fi mọ́ nísìnyí kọ́nà kó bá a tú sílẹ̀. Does not mean that we hate him. Does not mean that I hate people that are following APC. Bá bomi títí dọ̀la I don't care because at the end of the day Tinubu is not going to do any jack shit. Mo sọ fún pé Tinubu ẹ gbàdúrà fún kó ṣì kọ́kọ́ lálàáfíà láti wá sí Nàìjíríà bó ṣe ń change the blood ẹ̀ ló ń change the stem system ẹ̀ because Adeyinka Tinubu himself needs to be fit before he can say he wants to stand in the podium on May 29. We've not opened the phone line yet. I still want to hear a little bit from Baba Akintoye. Ṣé nǹkan tí wọ́n máa fi declare gbogbo ní àti gbogbo wa papọ̀ mọ́ ní o pé a ti commit a serious offence at the act as insurrectionists and therefore we are. Ó bá a mọ̀ tán pè ní insurrectionist. Ṣé rí gbogbo géèmù tí Dúpẹ́ Onítìrí virus tó ń play yẹn gbogbo géèmù tó ń play yẹn ẹ̀yin náà ń pẹ́ ṣe sòrò ìwọ tó bá dẹ̀ máa pè máa wá sí bí kò wá sọ pé no I mean it's freedom of speech o lè wá sọ̀rọ̀ pé o support virus ìyẹn ò ṣe problem á fún ẹ láàyè but tó bá ti di pé o sọ̀rọ̀ tí mo ní kó jẹ́ ń sọ̀rọ̀ tó jẹ́ kí n sọ̀rọ̀ then á jẹ́ pé agenda mi lè gbé wá nìyẹn
About to open phone line. I'm gonna open the phone line. Okay, how many hours? I'm going to already say. The last hour is going to be for phone call. So we've done about almost 3 hours. So we have just about 15 minutes, and then I open the phone line officially. So let's wrap up quickly. And if you audio select to send us in, I'm not worried. I need that is already mo ti jẹ́ kó popular. Èmi dẹ̀ mo fi number síta. So ó lọ sí police station. Ó sọ fún UK government pé bọ̀bọ̀ kan lórí media ó fi number wọn síta. Màá ní kó bá mi translate in tó sọ yẹn fọlọ́pàá. That's all. So ẹni tó bá fẹ́ wish any good luck ẹ̀ nọ́mbà tó wà níta yẹn nọ́mbà tí wà níta so kó máa gbọ́ látọ̀dọ̀ ti yín so ẹ̀ ní láti wá sí bíbá bọ̀ lórí ti virus onítìrì mo fún yín láyè ẹ̀ lè sọ̀rọ̀ lórí ẹ̀ mo ká máa ṣe ní brief òye nísìn èmi mo máa pa gbogbo yín lórí mídíà àti virus ìyá onítìrì àwọn mídíà kéré sí mi gbogbo wọn pátápátá without mentioning their names wọ́n kéré pátápátá I'm not interested onítìrì gangan ni virus tí mò ń bá sọ̀rọ̀ dípò onítìrì ló mí nù àwọn gbogbo àwọn mídíà kéré gbogbo àwọn ìyá bello nǹkan kan yẹn kéré wọn ẹ kéré sí nọ́mbà yẹn wàhálà gbogbo yín pátápátá ẹ kéré sí nọ́mbà yẹn mo sọ fún yín pé tẹ bá sàwá kò ní wọlé kò ń ṣe pé mò ń dẹnu ẹ lọ gbàgbára ní gbogbo bí tẹ bá ti lè gbé gbàgbára lágbàáyé kẹsà sí mi kò lè wọlé confam ni mo sọ fún yín èmi náà ṣẹ̀dẹ̀ látàbẹ́òkúta ni mo sáré lọlé wò èmi náà ṣẹ̀dẹ̀ padà ni ẹ sàwá kò ní wọlé mo tútù sọ rẹ ẹ lọ gba gbogbo agbára àtẹ̀yìn politician ni àtolóṣèlú ni àtàwọn bá àfi tó bá jẹ́ pé alálẹ̀ sọ pé ètè mi ṣe ó yàtọ̀ alálẹ̀ bá rí i pé inú mi mọ́ bọ́ba kan sáyẹ́nìtì ó máa dá padà sórí àwọn ọmọ ilẹ̀ máa fara gbá torí pé Yorùbá nation tá à ń sọ èyí lẹ máa jàǹfààní tó pọ̀ jù níbẹ̀ lọ́jọ́ iwájú nọ́mbà kan péré la dẹ̀ máa gbé ẹ̀gbọ́n mi Frank ẹ má máa ṣe mistake please mo tún sọ lẹ́ẹ̀kan sí without mentioning any ọba ẹ sá látọ̀dọ̀ yín kò ní wọlé torí pé iṣẹ́ táwa gbé dání ẹ̀yin gangan ló yẹ kẹ́ máa ṣe that is your responsibility not my responsibility ìyẹn ṣe responsibility tèmi responsibility ti yín ni because ilẹ̀ Yorùbá nísìn ó ti di nonsense and jagbajantis and it is because ẹ̀yin ẹ̀ náà àwọn politician ló dá yín dúró àní kẹrún alálẹ̀ sí wọn kó pa gbogbo wọn dànù politician tó bá jẹ́ gómìnà state kan ló dá yín dúró ni ẹ ṣe tutù kẹ fádànù kó kú kí láǹfààní ẹ̀ tó wà láyé ẹni àwọn ọba ò lè sọ̀rọ̀ àbúyín òun sọ pé lẹ́ẹ̀kan ṣiṣẹ́ ẹ lọ lo gbogbo agbára tẹ bá ní àfi tó bá jẹ́ pé inú kan kọ́ lèmi fi ṣe tó bá dẹ̀ jẹ́ pé mi ní ọ̀dàlẹ̀ gbogbo tí ojú ọ̀dàlẹ̀ ń rí pátá àti gbogbo tó súnmọ́ mi pátá ní kókó lù ní ti máa bá gbogbo yín fà òun là ń bá lọ lórí Yorùbá nation mo sọ pé pèmí ní last man standing tó bá rẹ gbogbo mídíà ó ṣe bẹ̀rẹ̀ lára tèmi ni tom bastard ní gbogbo yín kò ní dáa fún ìtara pátá ẹja gbọ́ bàbá Akintoye lẹ́ẹ̀kan sí àti wàá ṣe ojú òpó yẹn ó kù díẹ̀ tom bastard gbogbo ẹni bá rẹ̀ sọ pé Koiki àwọn dẹ̀ láìkẹ́ ọ̀rọ̀ lágbè tó máa ń lò yẹn èdè tom bastard ẹ̀yìn náà. Community of serious offences ẹ má jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ o ibi tẹ́ ẹ̀ ń bá lọ nìyẹn o tó bá yá ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ o mi ò ní fẹnu mi sọ pé ó máa ṣẹlẹ̀ ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ ẹ tètè padà ẹ lé ìdẹ́ ìgbé káàkiri àwọn tí ò yọ. ìyá mi kan ní tí mo má dìrẹ wá èyí tó ń rán fún mi wọ́n ní kò tí ì rẹ́dì mo sáré lọ Abẹ́òkúta ni ṣẹ̀dé láìpẹ́ ìyẹn lẹ̀ ṣe rí mi lẹ́nu ọjọ́ mẹ́ta. The important thing is that. ẹ ṣe gan ni yàrá àdìbáríkà ẹ̀rẹ̀ kó tọ́jú mi. àwa ẹ̀gbọ́n yín. àwọn ọmọ mi gan máa gbègbà gba ọlọ́gá wá sílé ẹ̀yẹn má wọrí tí wàá tún máa wá mi máa jẹ́ kẹ́ mọ̀ kò fẹ́ fi hàn fọ́mọ̀ kí mo wà lé náà ni. ara yín àbúrò yín ọ̀rẹ́ yín àjọmọ Yorùbá méjì yín à ń sá káàkiri ayé àwọn gbá ojú àwọn ìjọba ayé mọ́ra káwá sọ̀pọ̀tù wọn ká lè gba ilẹ̀ wa. ẹ̀gbọ́n ọ̀tọ̀ sọ àwọn tá a bá lọ bá wọn ò ní jáde láti sọ pé àti wá support Yorùbá nation it doesn't work like that. wọ́n á ní kẹ́ kọ́kọ́ lọ ẹ jáde lẹ́yìn bá ti jáde ṣe rí ìjà tó ń lọ ní Sudan sí even though we know it's a proxy war ìyẹn mo ní sọ pé Nàìjíríà tó gun Nàìjíríà wọn àbẹ̀rẹ̀ kò ń ṣe Biafra àti Yorùbá nation no it's going to be a proxy war just as is happening in Sudan but àwa táwa ti mọ ta fẹ́ gangan la máa ní pé n tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí kò ṣe bá ṣe fẹ́ nìyẹn
because tó bá jàjà ẹ̀ tán nísìn wọ́n á tún lè dá padà sí Nàìjíríà o àwa la máa sọ pé no we don't tàbá dẹ̀ fẹ́ a fẹ́ kí ó má dé stage yẹn it is our responsibility to go in line with Baba Akintoye. That's all I'm going to say as I'm going to be winding down to open the phone line in just about a few minutes. This is Yoruba nation. Orílẹ̀-èdè Yorùbá àwọn ọmọdé ní orílẹ̀-èdè Yorùbá ni wọ́n fẹ́ máa pe àwọn fáìn owó èmi náà orúkọ yẹn náà wò èmi náà orílẹ̀-èdè Yorùbá. Nígbà náà bá gbà tán tó ṣùọ̀ tá a lè stand. Ẹ gbọ́dọ̀ yẹn tá a bá gbà tán tó ṣùọ̀ ṣé Dúpẹ́ Onítìrí virus ló ń sọ fún pé òun gba Yorùbá nation òun gan fúnra rẹ̀ ṣó lè ṣọ́ because she knows that she's doing more damage. Bàbá wa tí a nífẹ̀ẹ́ dáadáa tí wọ́n tẹ̀ ẹ̀ bá wa ṣe púpọ̀ wọ́n rọra ń ṣe lábẹ́lẹ̀ wọ́n ń prepare ìyẹn bàbá wa lógun ọ̀fẹ́ ìgbà Gani Adams tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. As much as a lot of people might be like bàbá yẹn àwọn ọmọ mi tó jẹ̀ sí ibo ló fì sí ibo ni kò fì sí. Bàbá yẹn mọ̀ pé tí ó bá di iṣu ata yáhùn tó di yam pepper scatter ó máa wà in line pẹ̀lú Baba Akintoye. As much as we might not believe it, Iba Gani Adams and Tinubu, they are not friends. Proper enemy ni wọ́n. But lè expect kí bàbá yẹn lóòótọ́ as much as we want to push him out there, no. Ẹ̀rẹ́gbọ́n tí Ìgbòho ti sọ nínú fídíò kan, Ìgbòho ní lè kó gbogbo asana àwọn jáde tán. Iba has about 5,000, men, probably about 2,000 of them are probably what did that ní tilẹ̀ Yorùbá. Àwọn kan náà máa jẹ́ ọ̀dàlẹ̀ láàrin wọn náà kò síbi tí kò sí. But it's not going to come out officially láti wá fún wa ní that kind of, pé ká lọ jà nísìn. No. Ẹ jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ kẹwàá rò pé Ọbásanjọ́ ṣekúṣe bàbá bomb bastard yẹn òun ló destroy Iba Gani Adams now. Because they were ready to finish the fight, but Obasanjo did not want it. He wanted to kill Iba Gani Adams. We might not literally align with him because we want his own ways of doing it for us. Ìyẹn ni wọ́n máa ń sọ pé kinní kan character wa yàtọ̀. Tẹ́ bá rí pé character Ìgbòho nísìn, Ìgbòho is ready to push it out. Then tó bá push it out, àwọn tó jẹ́ gbòógì máa tẹ̀lé Ìgbòho lẹ́yìn. We don't expect Iba to be coming out and be, the only thing we can appreciate him is he must come out and talk when we want him to talk. And he's been talking. Àfi tá bá fi parọ́ fúnra wa. Dúpẹ́ Onítìrí virus woman yìí, ó ní damage tó ṣe láàrin àwọn OPC. Gbogbo ilẹ̀ ti máa gbọ́ lọ́dọ̀ àwọn other media as well. Èmi náà gbọ́rọ̀ yẹn. Tó dẹ̀ ń ṣe pé òun ṣe pé confam ni. Ṣé bí Iba wà láyé? Iba wà láyé náà. So Dúpẹ́ Onítìrí is a virus. And kò ń ṣòwò nìkan ni virus. Gbogbo Yorùbá politician they are bomb bastard gbogbo ni virus. Àfi tó bá jáde tán pátápátá tó sọ pé ṣé Yorùbá nation náà ni. As long as I about to show Yorùbá nation, as far as I'm concerned, àtọkùnrin ni, àtọbìnrin ni, àtọmọdé ni, they are all bomb bastard bí mo sọ sẹ́. But let me tell you, ojú ló pẹ́ sí ni, a ti wà ní April, May, ẹ kọ́kọ́ tọrọ àlàáfíà, Tinubu wà ní Paris. Wọ́n máa gbẹ̀jẹ̀ gbogbo, wọ́n lè drain gbogbo ẹ̀jẹ̀, ayé ti dé stage yẹn, wọ́n á drain gbogbo ẹ̀jẹ̀, wọ́n á fi ẹ̀jẹ̀ tuntun sí. Ó kàn máa ṣe nǹkan pè ní top up ni. Wọ́n dẹ̀ change gbogbo, wọ́n máa lo stem ibi tó bá ṣì dá láàrẹ̀, wọ́n á fi, technology is very good. But ó kọ́kọ́ gbọ́dọ̀ lálàáfíà. But tí Tinubu bá débẹ̀, tó bá lọ fall sick láàrin méjì bí Buhari ṣe fall sick, ṣẹ̀mọ̀ pé ṣẹ̀ tí màá lọ́wọ́ máa control. And the reason why tí wọ́n ṣe fún Ọ̀ṣínbàjò láyé ni pé because Ọ̀ṣínbàjò was not gonna play along with them. Ìyẹn làwọn Abba Kyari gbogbo àwọn bomb bastard yẹn àti tó kú láàrin wọn yẹn àtàwọn Mama Darua àwọn ló ń control ìjọba Buhari. Now pẹ̀lú Tinubu nísìn kò sí bó ṣe lè dápẹ́rẹ́ tó bá fall ill láàrin méjì tó ní strength yẹn lè control Shettima wọn. Lè control Shettima.
And that's one thing we need to understand. So that is about it from Baba Alalubarika. Ama nífẹ̀ẹ́ kú ni bàbá wàláì. Àjọmọdélẹ̀ lérí ni. Ṣé aláwọ̀ tó wá bèrè pé ó ti pẹ́ jù ìgbà ló máa wá ṣẹlẹ̀ kó ìgbà ló máa wá ṣẹlẹ̀ gangan. In tó máa mú ṣẹlẹ̀ inú Nàìjíríà náà ni. The crisis inside Nigeria is just too much. And like I said, this program lórí ìwéléru ìmọ̀fẹ́ mixer, I'm going to do a full program on it so that we can have a proper document on it as well. So let's get our line open. Let me come back to the full screen. Like I said, we appreciate everyone that have joined us. I've been away, like I said, Musari Labekutani, Mushe Depadasi, London. So, Batoba Mule Labekuta, Batoba Mule Lo Ijebu. So, Muloki Amara Lemini Ijebu. Okay, I don't know whether it's back, but if it's back, like I said, we wish him a good health. That's the most important thing. Tobala Lafia, no man don't fish anything. Without a Lafia, Koleshi jack shit. Plus 447404405917. That is only student number. Please do not call any other number apart from that. I plan to be here for another 1 hour. It's just coming up to 11 o'clock. I'm up at a school. I'm going to drop my voice a little bit. I will now give you opportunity. NT only his audio lori. I'm not interested for anybody to come here and talk about it. Number. But if you have anything to say, in terms of where are we going, what is the way forward? We have to be in line with Baba Akintoye. Baba Akintoye knows that Kinimadi that's goes. Baba on is for him. But we must continue the push, the drive. For all the problem that would occur within Nigeria between now and the next few months and month, it will happen. It's just a matter of time. Nigerians themselves might not react as we want them to react because poverty but like I said, there's too many. The terrorist is going to come out more. More people are going to be killed by these same terrorists that have been, now they are fully out again. They will destabilize the new government coming in. The new government will be struggling, to balance. They're going to struggle because there's so much debt in Nigeria. And a country that doesn't have money, it will be difficult, for you to run the country. Deficit, Tiwa. We have about 11 trillion naira to the 2023 budget. Deficit. So what if we fund the budget? And once upon what if we run the personal kinity one, but I'm talking about the country as a whole. And the question you should ask yourself is, as Nigerians, I'll continue to educate you on that. What is your own benefit as a citizen of Nigeria? That's all. Forget about Biafra, forget about Yoruba nation, whether country to break. What is your own benefit? Oh, the video is in TBS tonight. He's singing song. Oh, yeah, everybody go and dance. Your condom as basic for the TT. And that, you think that's it? Can you project your life in Nigeria in another 8 years as the new government is about to come in? Can you watching me right now, can you point and say that, Koiki, I'm not leaving Nigeria, but in the next 8 years, my wife suffering in the next 8 years. It might be nothing to you. I will be 52. How old will you be? Again, you're calling the wrong number. I don't know why you keep calling the wrong number. I've told you so many times. Any like to save a number to get studio and stop calling the wrong number. Let's go straight to the first caller. I should briefly because I should briefly. Hello, caller. Nation now. Well, I weekend show. So I Rumble in the jungle to share no new by years, be by shame, so we have my good of tower near
tó bá notice àwọn òyìnbó ní kíní yẹn affect àwọn olórí burúkú òyìnbó sọ pé máa ṣépè fún wọn ní Amẹ́ríkà mo máa ń gbé wọn ṣépè because èmi ò ní long term stay ní ìbàyí the moment dem bá ti step out to this place Nàìjíríà máa gbé nọ́mbẹ̀ yẹn èmi máa sọ fún ọ̀nà tó tí a bá ti fẹ́ ọ̀rọ̀ kù kí o máa ń ṣe ọ̀rọ̀ kù sínú ọmọ olórí burúkú ọmọ bọ́tà ẹ̀ ó yẹ kó o pè ní ọmọ àlè direct ó ní kó o kọ́kọ́ pè ní kíní kan ní any type of accolade no pé ní borúkọ ẹ ṣe jẹ́ ohun àti Dúpẹ́ long time ago mo sọ pé Dúpẹ́ is not kò ní anything tó fẹ́ offer fún wa pé olórí burúkú ni ọmọ à ń kọ́pì àwọn olórí burúkú òyìnbó yìí wọ́n ṣe máa ń weaponize gbogbo àwọn obìnrin wọn tó bá rí gbogbo àwọn obìnrin wọn sexual harassment ni wọ́n máa ń lò wọ́n fún gbogbo àwọn ọkùnrin wọn náà ti báyìí wọn jẹ́ nǹkan tó ń lò wọ́n fún níbí báyìí tó bá tó máa ń gbé obìnrin sókè pé obìnrin ní kíní kan no wọ́n máa ń lò wọ́n fún irinṣẹ́ ni náà máa ń lo obìnrin fún níbí báyìí ní gbogbo àwọn all these olórí burúkú òyìnbó countries ni so àwa náà a gbọ́dọ̀ gbóbìnrin obìnrin ń gba ìlú ní any country tí obìnrin gba ìlú yẹn fún wọn are we stupid so a gbọ́dọ̀ tẹ gbé ọkàn sí Dúpẹ́ tó yẹ pé ó wà lára àwọn tó fabricate bí Abíọ́lá ṣe kú ó wà lára àwọn tó sẹ́ẹ̀tì ọkọ títí ẹ̀ hàn olórí burúkú Dúpẹ́ yìí tó bá lọ investigate dáadáa ṣé ọkọ sọ pé òun sọ fún ọkọ ẹ pé òun ṣe mistake ó gbọ́ irú olórí burúkú obìnrin wo ló wà máa sọ mo gbọ́ sétí ni pé mo yẹ sọ fún o sọ pé ọ̀nà tó gba mistake wà ń bẹ̀ káyọ̀ máa jí ó dẹ̀ sọ pé mistake tó wà ń bẹ̀ ó kàn jẹ́ kó wọnú díìtì yẹn lọ bẹ́ẹ̀ wọ́n dẹ̀ padà that is part of criminal ó wà nínú that crime yẹn náà ó wà ń bẹ̀ òun náà wà lára àwọn tó pa Abíọ́lá ẹ̀gbọ́n yẹn náà máa ń dó òkò káàkiri so Kóìkì nǹkan tó bá gbà la máa fún ó mọ̀ pé ó ti sú wá sí ilẹ̀ tí mo wà yìí ó ti sú mi because wọ́n máa ń pera wọn ní privilege handicap ló máa ń pè ní privilege tó bá understand tó bá pera wọn ní privilege yẹn wọ́n pera wọn pé arọ làwọn o ẹ̀yin tẹ́ wà ébù lẹ́yìn jẹ́ káwa survive ní ìtumọ̀ privilege kò ń ṣe pé ó mì lọ check meaning privilege ní dictionary handicap náà pè ní privilege people so ká má máa gbé ọkàn sí tá a bá ti ń yọ gbogbo àwọn kìíní yẹn tá à ń filter jáde wáyé pé a ti máa sáré kúrò tá a bá ti accept pé nǹkan tó ṣẹlẹ̀ sáwọn Sudan máa ṣẹlẹ̀ sí Nàìjíríà àti ètè máa kúrò tá a bá ti ń wọ̀ pé Ayọ̀ Adébánjọ olórí burúkú ọmọ ni pé kò ń ṣe bàbá tẹ́yìn máa ń pè yẹn ẹ lọ fọ́ọ̀mù ẹ̀ ní fabricate ẹ̀ ní àgbà ló máa ń pè àgbà people with knowledge tó máa transfer knowledge náà pè ní àgbà tó bá rí bàbá means lọ check Yorùbá bàbá means husband father of somebody bàbá ò mí pé knowledgeable people àgbà is knowledge tó bá yà àgbàlagbà pé ẹni tó ti pẹ́ tí mo bá tó wá fẹ́ transfer nǹkan tóun ti kọ́ ní gbogbo ayé tóun ti lò tẹ́mi jẹ̀ṣẹ̀ dé á transfer fèmí mi náà máa continue máa pass ẹ̀ bàbá mi just husband ni o now àtúwá transfer ti gbé respect sí ẹ̀ Ayọ̀ Adébánjọ olórí burúkú Ṣẹ́gun Ọbásanjọ́ ìyàwó bọ́ǹbà àwọn olórí burúkú bọ́ǹbà star ni ìpínlẹ̀ ká máa fi ṣẹ́gun àti àwọn ọba yẹn bó ṣe máa create YouTube channel máa pè ní ọmọ àlè àwọn ọmọ fẹ́ máa expose àwọn ọmọ àlè yẹn bíi Olúwo bíi olórí burúkú Rasheed yẹn máa ṣépè fún wọn time tá a wà nìyẹn generation tá a wà nìyẹn generation ti wà àwa náà gbọ́dọ̀ díjú káwa náà lọ bẹ́ẹ̀ ká máa gbé tó bá rí nǹkan tó bá ti jáde lẹ́nu ẹ̀ that means timeline generation ti tẹ̀ yẹn o gbọ́dọ̀ ṣe tó bá ṣe o ti ṣe mistake nìyẹn a máa expose wọn ní ìwọ ni kò lè dá ṣe o to be honest with you Koiki jẹ́ káwọn èmi náà
jáde everything. Èmi ò gbójú mi pé èmi ò hide máa ṣépè ńlá fún ẹbọ tó bá ti hùn mí. Thank you so much. Ó mọ̀ pé mo mọ̀ tó tọ́ ọ̀rọ̀ ayé. So Odùduwà nation is no going back ni o. It's unstoppable. Ogun ládẹ máa fi gbà. Ká má máa parọ́ fún ẹ. Ogun ni a máa lọ gbé K47, a máa lọ gba ìlú wa, a máa lọ gba ìlú wa. Simple. Thank you so much. Kò sí ọ̀tá lè ṣe sí. Whether anybody ò fẹ́ gbọ́ ogun, yàwé sí ọ̀tá nǹkan tá a máa fi gbá nìyẹn. Lọ pé fake Jesus kan fake Allah kan lọ́wọ́ ọba Saudi Arabia òun ṣe gba Cristiano Ronaldo láyé pé kó a máa dó girlfriend ẹ̀ wọ́n dẹ̀ sọ pé tó bá ṣe máa rí lọ́wọ́ ní Saudi Arabia ò lè gbé ọ̀ sílẹ̀ wọ́n change rule yẹn bẹ́ẹ̀. Yẹn lọ́pẹ̀lẹ́ one love my brother Larry, we can't love him. It's been the first call. Like, Bobby Frank, you're calling the wrong number. By now you should know the studio number better than any other person. Our first caller is always that. I love his energy and he's always straightforward. Even as much as I try to, love him more, he's always very, very factual around it. Hello, Adams, all the way from Ghana. Àwọn brothers wa àti sisters wa àti mọ́mí wa tó jẹ́ Muslim àpò ọdún àkúyètò jẹ́mi wá ṣe púpọ̀. A ti ṣe ọdún tán báyìí gbogbo wa náà ìjọba àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Àtẹni tó ti rìn lọ àtẹni tó ṣì wà bẹ́ẹ̀ ẹ jẹ́ ká parapọ̀ sójú kan báyìí. Ó ń bọ̀ àwọn làǹdẹ̀dì. Ṣé àwọn bàbá òfò bàbá àdánù tá a ní àwọn atókùnmọ̀kù amọ̀nà òun máa lọ tá a ní tí wọ́n dákẹ́? Ṣé ká pa wọ́n tì? Ẹni tá a ní bàbá fún wa ẹ ṣe ká gbọ́ òsì. Wọ́n tó bá ti sọ ṣé gbogbo ilé tó ti ṣẹlẹ̀ yẹn ẹ ṣe ká gbàgbé ẹ padà wá sí. No any other way than this man. No any other leader than this Baba. Kò sí pété ẹ lè lọ, kò sí ẹsẹ̀ fẹ́ ṣe. Aláwọn tó jù wọn, tàbá mọ̀ pé báyìí náà wọ́n máa ṣe rí wọn. Wọn ò bá ti kú láti kékeré kan, wọn ò bá ti má dàgbà débi tán wáyé. Àwọn wá ń wò ẹ dàgbà. Àwọn ọmọ tẹ́ ẹ bí, àwọn tó jẹ́ ìran yín. Ìyá ń jẹ́ ọmọ èdè dákẹ́ èdè dàgbà. Gbogbo àwọn ọmọ yín tẹ́yìn náà ò pé bóyá ìtọ́jú ẹ̀ nígbà ìdùn tẹ́lẹ̀ ń wà àwọn ọmọ táwọn ọmọ mi jẹ́ wà tẹ́ pé ìyá dẹ̀ ń jẹ wọn. Ẹ máa rí wọn fojú, ẹ máa fojú sọ́kò gbogbo àwọn ọmọ yín pẹ̀lú ọ̀gọ́lọ́. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ̀ jókòó. Tẹ́ni kí Yorùbá má dúró. Gbogbo àwọn kan tó járe wọ́n fún yín, ó máa jẹ́ bàjẹ́ fún lọ́wọ́ wákàtí ó jẹ́ bá dìde. Gbogbo ẹ̀yin àgbààgbà olórí burúkú ta ní atókùnmọ̀kù àmì ọ̀hún tẹ̀lé ohun kan tó ṣẹlẹ̀ tí ìran Yorùbá dẹ̀ ń ṣe. Gbogbo ọmọ yín pátá ẹ máa fi ọwọ́ yín gbé wọn sí. Ẹ kú ètò sá. Okay, Adams láti ìlú Ghana nìyẹn. Mo lọ bẹ́ẹ̀ mo kí ẹ̀gbọ́n mi Frank, I'm not picking from that number kan ni, you know the number, olóṣèlú lórí screen yẹn. Mo kí ẹwà látà kábọ̀ sórí ètò tèmi nìyẹn. Mo kí ìyàwó Tóyìn Ṣọlá, mo fi tọ̀wọ̀tọ̀ mo fi dárúkọ kí lọ́ọ́ pa ẹlẹ́rìn. Mo kí ìyàwó Grandma Comfort, má bínú nígbà tí mo wọlé pé mo kí ọ̀pọ̀lọpọ̀ yín. Mo kí gbogbo group pátápátá tí olúkálukú ń ṣe ìgbìyànjú náà là ń ṣe. Ọlọ́run Elédùmarè adé ìgbìyànjú wa sí adé. Ẹ máa ká wà concern focus pé Koiki ọ̀rọ̀ Unity ní wọn náà ti wá gbé dání. Mo sọ pé ní tó bá ti jẹ́ virus a gbọ́dọ̀ yọ virus yẹn kúrò láàrin wa. Dúpọ̀ Onítìrí, she's a virus and we must remove that virus from her. And one thing is nobody èmi gan lè dá Yorùbá nation dúró ambọ̀sibọ̀sí pé I will be the person to remain the last person when it comes to the media. Hello, ẹgbọ́n sókè ẹgbọ́n mi Frank. Bàbá mi ló ṣẹlẹ̀ kú iṣẹ́ o. Àwa ni a. Orí lẹ́sìn ìdọ́sẹ̀ntì sí ilé ẹ̀sìn àwọn pípé yẹn lẹ̀. Ẹ mọ̀ pé lómi táyé ẹ̀ bá ti bàjẹ́ àwọn wáyé ọ̀pọ̀ rẹ̀.
Can go straight to the point. Sherry, àánú mi ṣe wá gan lọ́pọ̀lọpọ̀ nítorí pé kì í gbọ́rọ̀. Ìdí tá a lè ṣe kì í fi ń gbọ́rọ̀ ní pé wọ́n ní pé àwọn lè jà àwa fúnra wa tó bẹ̀rẹ̀ sí ní fa àti wá ń ṣe ìpele ìdọ̀tí ṣẹ́gẹ́lẹ̀. Òun ni ọ̀rọ̀ àwọn tó jẹ́ wípé ńgbà tó bẹ̀rẹ̀ Yorùbá nation wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìpè ní láàárọ̀, ìpè ní lálẹ́, ìpè ní lọ́sàn-án, ìpè ní lójúmọ́, ìpè ní gbogbo ọjọ́. Ẹjọ́ ṣépè mọ́ ètò wà nílẹ̀. Ṣé èyí tó ń bá yín Yorùbá kò ní ètò yín ẹran ọ̀nà? Kò sí ètò wọn. Àwọn ọmọ Yíbò pè bẹ́ẹ̀ báwọn ṣe fẹ́ lọ. Àwa wà abẹ́rẹ́ sí ní bára wa jà. Tí bá pè sórí ètò àwọn tó ń ṣe ètò tó láwọn sọ̀pọ̀tì ìyá onítìrì, tí bá bè lọ́wọ́ pé kí là ń jà fún, kí nìkan tó ń fa ìpè gan-an ni kí ẹ̀ lè dájà ìdúró. Àwọn kan máa pè wọlé, wọ́n ní ẹ̀rọ àgbọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ, ẹ̀rọ àwọn òtún nìkan òun mọ̀ rí ẹlòmíì tí ó mọ̀ mí. Ọkọ̀ tí mi ò jẹ́, omi tí mi wà, á lóun mọ̀ mí rí, á ní kíní kan kìnìkan á máa dá wọn lóhùn. Bí èpè bí ìjà, bí bó ṣe ń gba nation, wọ́n náà fẹ́ lọ gba adélé ẹ̀ẹ́dẹ̀ sí orí ara yín ẹ̀yọ́ ọmọ Yorùbá. Ẹ sí orí àwọn náà fẹ́ lọ gba ìjọba lọ́wọ́ yìí, tí bó ṣe ń gbàjọba ló ṣe wo history ni. Èèyàn kò dédé dé olóògbé gbàjọba lọ́wọ́ èèyàn. Ó ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan tá à ń ṣe tó ń lọ lẹ́sẹsẹ kéde ìbàjẹ́. Ṣé torí yín bá ti ẹ̀ kú? Bẹ́ẹ̀ tí ẹ sọ wípé bóyá lọ́gbọ̀n, ṣé lè lọ́gbọ̀n fi ṣe tiyẹn? Wọn kì í gborílẹ̀ báyìí. Àwọn kan adélé wá lọ sọ́fíìsì wá kú lọ́gbọ̀n gbogbo rẹ̀ kó lọ ti ṣèrú ẹ̀. Gbogbo lọ ti ṣèrú ẹ̀. Ẹ béèrè fún referendum, ẹ fẹ́ ṣe referendum kábà ní bóyá opposite. Bàbá bẹ̀rẹ̀ sọ pé yẹn lọ́tẹ̀ ń push pé referendum àtẹ̀má sọ pé òkè referendum is still something even the government ò bá tẹ̀ ní fẹ́nìbọ̀dì tó máa fa referendum crisis ló máa lead sí referendum. So tàbá dẹ̀ ní kò ní sí crisis a gbọ́dọ̀ frustrate the government láti wá sórí round table pẹ̀lú wa. Tí bá jẹ́ òun gba àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀rí mi inú wọn, á lóun kàwé, ẹ máa bèrè ìwé apá àbólẹ̀ka. Ìwé apá àbólẹ̀ka. Síbẹ̀ yẹn ló ṣe ń gbà lóde. In a civilized world, ẹni ìfẹ́ lọ ṣe ogun báyìí, ẹni ìfẹ́ lọ sí báyìí lọ́wọ́, wọ́n ní wọ́n dìklẹ̀ ó ṣe declaration Mr. Koiki. Portuguese ni bọ̀bọ̀ yẹn tán ló ń sọ tó lọ. Portuguese tó ń sọ ẹjọ́ èèyàn mélòó ló gbọ́ Portuguese náà ló fi translate declaration wọn. Declaration tẹ́lẹ̀ pé ẹ ṣe newspaper Nàìjíríà ò pé TV station Nàìjíríà ò pé kò sẹ́ni tó mọ̀. Ẹ̀dẹ̀ yẹn fẹ́ gborílẹ̀-èdè. Ẹ padà wálé. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ padà wálé. Ká fi ìfẹ́ ká fi ṣe kinní yìí. Wọ́n ṣe pé wa, èdè wa ò yéra wa. Òun ló ń fa ìyà tó ń jẹ wáyé. Tábà èmi ò sọ pé kẹ́ni kọ́kọ́ tẹ̀lé bàbá Akintoye o. Mi ní kẹ́ni kọ́kọ́ tẹ̀lé Sunday Igboho. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ní pé ẹ jẹ́ kí a padà sílé. Àwọn tó bá wa bẹ̀rẹ̀ tí Sunday Igboho tó bá wọ̀ pé Sunday Igboho ló tẹ́ ẹ lọ́rùn. Wà á ti rí iṣẹ́ tí Sunday Igboho ti ṣe. Iṣẹ́ tó ṣe òun ló mú wa ń tẹ̀lé. Òun ti pé Sunday Igboho ni Yorùbá nation. Ṣùgbọ́n èyí tí wàá mú ìyá onítìrì ẹ̀jí sọ ní pé ìyá onítìrì ni Yorùbá nation. Ìyá onítìrì ó kì í ṣe ìyá àtẹ̀mí. Òun ṣe ìyá anybody. Iṣẹ́ wo ló ṣe? Ṣó wọnú kó lọ ní Fúlàní? Àbó ló máa gba UNPO? Àbó ló máa kọ lẹ́tà sí African Union? Àbó ló send lẹ́tà sí Buhari? A lè rí nǹkan tí bàbá Akintoye tí wọ́n ti ṣe. A lè rí nǹkan tí Ìgbòho tí wọ́n ti ṣe. Ẹ jọ̀ọ́ kí ni ìyá 5 million? Koiki sáré mọ́jáde níbodè fún 5 million tó máa fi pè. Èmi àti Koiki máa ń sọ̀rọ̀ tí Koiki máa sẹ́ndì òun ló sẹ́ndì fọ́ọ̀mù yìí sí mi. Èmi náà gbé fún gbogbo ìdílé mi. Ṣùgbọ́n ẹ̀yà abalamọ́ oore jẹ àwọn tó ń ṣe yín lóore
So orí tí kò ti ṣe lánàá tó jẹ́ sì máa ṣe ẹ bẹ̀rẹ̀ sí ní bu ẹ̀jẹ̀ pátì ìgbé kó tán. Sunday kú tọ́lu yẹn mo fi ọlọ́run tó lẹ̀ mímí búra ibi tẹ́ ẹ gọ̀ sí òun ló máa gba Yorùbá nation fún yín bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́. Ọ̀yọ́ bá ń gbọ́ òun ló máa wá ṣe kí ṣe last year tẹ́ sọ wípé ó máa wá sí Nàìjíríà yẹn. Ẹ béèrè lọ́wọ́ èyí dára mo sọ fún wọn nígbà wo máa gbé fúláàgì Nàìjíríà ẹ mú gbogbo ẹ bàjẹ́ ẹ mú gbogbo ẹ forí orí inú yín ẹ fi ń bà òde yín jẹ́. Fúlàní wà ní gbogbo ń pa wá wọ́n ṣe wá bó ṣe wọ̀ èyí wà bẹ́ẹ̀ ìpìlẹ̀ iṣẹ́ fún bàbá Akintoye ìpìlẹ̀ iṣẹ́ fún Sunday Igboho ṣé wọ́n ṣe ń gba Yorùbá nation nìyẹn wọ́n ṣe ń gbà nìyẹn bó jẹ́ wípé ọjọ́ kan òun ni Sunday Igboho ọjọ́ tó fi lọ lé Fúlàní tẹ́lifí Fúlàní kúrò lórí ilẹ̀ Yorùbá wà láyé Ààrẹ Ọ̀nà Kakanfò Abíọ́lá yóò lè dán Gani Adams ò lè dán rẹ̀ o ṣùgbọ́n ọmọkùnrin yìí dìde ó ṣe ní lójú ló jẹ́ kẹ́ máa pariwo lẹ́yìn ẹ wá ń pè ní Sunday Òkútọ́ni ẹ ń pè ní Sunday kìíní kan ẹ ti gbàgbé ẹ tó ṣoore fún yín lánàá ẹ ti gbàgbé ẹ má mọ̀ ó sì lè wá padà ṣoore fún yín lọ́la ṣùgbọ́n pàdé bá ti bú ẹ ti sọ̀rọ̀ sí ẹ jọ̀ọ́ nígbà wo ló fẹ́ wà Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe o ẹ gbàgbá ẹgbẹ́ ìṣọ́lẹ̀ o ìyá onítìrí Yorùbá nation bá fẹ́ gbà ìyá onítìrí padà fẹ́ gbà Ọlọ́run á fún wa ṣe ó dàrú bàbá. Mo kí gbogbo alẹ́ nǹkan sí each time I hear from CSI as much as àwọn kan wà concerned nígbà tó rí the last video from those that went to Benin Republic pé they're not seeing him as somebody that is happy. I can tell you Igboho is very, very happy, extremely happy. And he hasn't doubted his mind for one day now. And Igboho is there just waiting for further instruction from Akintoye. He's just waiting. Àtúnṣe wà tá a máa ṣe tí Igboho gan mọ̀. CSI tí mo ní full 100% loyalty fún without no shaking at all. If I call him, he'll pick up. If he calls me, I was also ready to listen to him. Amadele Leri, the politician within the Yoruba land knows that. The international community are well concerned about Nigeria and they're just waiting. There's a lot of report on Nigeria. How come Nigeria could explode? Hello, sir. Ekale, sir. Ekale, sir. Shed man. Tó bá wọn gbogbo àwọn tó ń tẹ̀lé jókè àti dúpẹ́ fúnra wọn wà á rí i pé psychiatric patient ni wọ́n á lọ mágbẹ̀yìn sí because nǹkan tó possible ni wọ́n kà láti ṣe. Kí ló dé tẹ́ ṣe ń sọ pé kò possible? Mo kàn fi fẹ́ interrogate from the journalist aspect. Kí ló dé tẹ́ ṣe ń sọ pé kò possible? Ní ìjọba tí ìjọba kan wà àbí kò yẹ tí ìjọba yóò tí kúrò bẹ́ẹ̀ tó lè tí kù ẹnìkan ò lè wà nífà kó máa pàṣẹ pé àwọn ti reclaim. How can the civilians be boasting against the military? Military are going to finish one down. Ẹ jẹ́ kí n wá tún mú kankan wọlé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí n mú ọ̀kan because mo fẹ́ káwọn èèyàn kí n má ìdí kókò. I'm not playing as a plain person now. Could we say that she might also be bringing the war from outside into Nigeria using Yoruba nation? Sorry, ó lè mú wọn wá ó lè bẹ́ẹ̀ tó bá jẹ́ ẹgbẹ́ kó strong. Tó bá jẹ́ mo kàn sọ pé tó bá yẹ pé ó ní ẹ̀rọ pé nísìnyí we know that irú ìjà tó ń lọ ní Sudan is a proxy war
is between Russia and US. Could she be instigating a fight to come into the country using the platform of the Yoruba nation to present it? Because even though we know that she doesn't have that capacity, but can that be possible that she can also have this element of, whatever outside, and she's going to use the Yoruba nation platform to push a war? Because if any war ever because in time it's something possible to be, because intervention is a confrontation, if we look at it, between the federal government and her. But I'm just, My dear brother. Yeah. My dear brother. Sorry, minority ni Akintoye. Kò dẹ̀ sí bó ṣe lè wá tán bá attempt pẹ̀lú federal government masquerade pẹ̀lú ó sì. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé kẹ̀sì rí ẹ̀dìyẹ ni wọ́n. Kó mú leave wọn kán tẹ̀lé. Kò lè rí kí gbogbo nǹkan jọ ń pariwo lẹ́yìn ọkọ̀ jọ ń pariwo media statement. Let them be out and see whether they will have population. Okay. Federal government. Sunday Igboho ni federal government. Why is Sunday Igboho wọ́n tó ń tọ́ra wọn ni? Bàbá Adebanji fún rẹ̀. Wọ́n mọ̀ pé institution ni bàbá. Akintoye. Ọmọ fún Nàìjíríà fúnra ẹ̀ bẹ̀rù bàbá. Wọ́n dẹ̀ mọ̀ pé sówà tí bàbá bá dìde tí Sunday náà bá tẹ̀lé bàbá. Gbogbo agbára wọn wálẹ̀. Dúpẹ́ kò lè dá mú street kan ní local government kò wé ní ẹ̀ka tó ní kó máa rí ẹni tó máa tẹ̀lé ìdíwó local government. Ẹni ló kàn ń lò. Ẹ̀yin tẹ́ jẹ́ instrument behind ló jẹ́ kọ̀wé èèyàn recognize. But nígbà tó lè tó wá rí sí gbogbo everybody dẹ̀ tí wọ́n ti sá padà lẹ́yìn ẹ̀. Àwọn tí wọ́n jọ ní ọpọlọ kékeré fẹ́ kí wọ́n yọ síkì wọ́n yìí tẹ̀lé. Kò lè ní bẹ́ẹ̀ yẹn kọ́wọ́n èèyàn dìde. Jẹ́ kí Sunday sọ pé lọ́la àbí kán gbọ́ pé Sunday ó snake wọ̀lú wọ́n á wù bí èrò sì máa yá sí. Ẹni tọ́lọ̀ ọ̀fìn wọn yàtọ̀ sí ẹni tí wọ́n pè rẹ̀ àdá lóhùn. Àwọn ẹni méjì ló sọ̀pọ̀tì ẹ̀. Àwọn school tá a mọ̀ tá a ní mẹ́sàn-án gbogbo. Àbọ̀bí tán tó sí. Minority ni ajá tí mọ́tò gbá. Ó máa pariwo gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ òun ní nǹkan tó ń ṣẹlẹ̀. Nísìnyí, ó ń wá ọ̀nà kò mọ bó ṣe máa tẹ́kù ìjìnlẹ̀ pé ọba ò parí ìjà. Kó bẹ̀bẹ̀. Àbí kò yẹ gbogbo ọkọ̀ wà tẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ méjì mẹ́ta pé ó yẹ kí bàbá dẹ̀ ti sọ fún gbogbo anybody tó tẹ̀lé. Bàbá ti fún wọn ní wọ́n ní. Ẹjọ́ bá bí ìyá láyé ẹ̀rí kan bọ́ síta. Wọ́n bá mú kí bàbá ń tó Ọlọ́run. Ọjọ́ kan má dà sí. Àwọn kan tẹ̀sí wà ní Ìbàdàn ní prison, from what we are hearing that they are still stuck there. Lára àwọn tí wọ́n tẹ̀lé kan lè tọ̀ dáadáa náà, ó ti ní a bit of problem. It will be a lesson. Wọ́n tó bá ní ọpọlọ ọgbọ́n tó wọn majority tó yìí ń tẹ̀lé wọn tí ní ọpọlọ. Ìṣe ni kéèsì wọn dàbí ẹni pé ẹni tí náà ń jó tí o lè bá lọ jalè bí kan tó bá rí ẹni tó wà pàáfù tó bá ṣe àmì àdá pín lọ́wọ́ ó lè yàn ní pariwo. Akọni a ní nǹkan kì í síbẹ̀ ara àyọ̀wọ́ ẹ̀ padà á tọ́jú ẹ̀. Kẹ́lómi lọ dra yẹn. Mo wo àwọn skit kan láìpẹ́ lórí mẹ́ta mẹ́rin. Bẹ́ẹ̀ni. Ara wa kẹ́kọ̀ọ́. Fìlà máa wo bẹ̀ ni kí bàbá àti ẹni tó kù ẹ̀dẹ́. Ẹ fi wọ́n sílẹ̀. Ẹ ṣe lórí. Thank you so much. Ajá wọn kàn ń gbó ni kò sí nǹkan tán lè ṣe. Àti eléyìí ọ̀dẹ̀ ibi tó ń ṣépè. Ẹni náà kà kàn sí ọmọ ọlọ́mọ. Kò mọ̀ pé ìka mẹ́wàá tó kù ọ̀dọ̀ ló ń padà bọ̀. Tó kò mọ̀ pé àkọ̀dá kan lè wà àkókò rò pé ẹni tọ́kọ̀ lè gbà. Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ ṣé gan bàbá wa. Ẹ ṣé gan ni, thank you so much. Bàbá wọn pé dúpẹ́
pẹ́ tí ń tì wọ́n dé ibi kòtò. We hope wá tètè gbọ́ àwọn tó wà lẹ́yìn wọn before it becomes too late. Kò nídìí. Ṣé ó dàbí kéèsì Tinubu mo sọ fún wọn, àwọn tí mo sọ fún wọn parí pé òun ló lè ṣe, kí ló lè ṣe. Ó ti late. Ẹ fi sílẹ̀. Ó ti late. Tó bá yẹ ìjọba, mo fún wọn ní tó bá di November 30. Yeah. By December. After 6 months and a day. Yeah, by December. Àwa wo tó bá ti ṣe nǹkan méjì mo fẹ́ dárúkọ. Ṣé constitution 1999 constitution yẹn tó bá ti lè amend yẹ, àwọn pé ó wà political intelligent. Ṣé owó Nàìjíríà tí dollars bá padà wá síbi $100 per ìyẹn máa difficult tàbí àǹfààní fún wa pẹ̀lú projection Nigeria with the debt ratio and everything it's going to be very difficult. Àwọn nǹkan méjì yẹn lè máa fi mọ̀ pé yes ó wà political sand but tó bá ń ṣe yìí lẹ́ni wọ́n máa gbọ́rọ̀ pé ó generate láti mílíọ̀nù kan lọ sí bílíọ̀nù. Tí Ọbásanjọ́ bá increase wages nígbà yẹn ṣé taxes máa increase. Ojú ọmọ prices wà bẹ́ẹ̀ tó bá ní administrators á generate more than what is generating. Ọyẹ́ fi yẹn kàdó wa. I think àwọn tí wọ́n tán endorse Tinubu yẹn we will be able to tackle them more after tí búbu bá ti ṣe tán so and we can start telling them that as much as ìfẹ́tẹ́ ní sí wọ́n bára náà nífẹ̀ẹ́ but eventually it is too late for him to come and rectify any damage tí Nigeria ti wà at this stage probably we just please some of his cronies after one the minister just like Keyemo ti ra lẹ́sẹ̀ America ní sin $350,000 ó dẹ̀ ní iṣẹ́ lọ́ọ̀yà tó wù jẹ́ lòun fi rà ẹ ṣe gan ni ṣé dádì ní picture tó wà lórí status I believe so ẹ bá ń kí wọn dáadáa àgbà wọn tó wà fún ẹ ṣe gan ni mo kí gbogbo ẹ̀yin ọlọ́pọlọ tí ẹ ń bá mi lọ lórí ètò like I always say you don't have to agree with all my own rhetorics it could be rhetorics but one thing I know is we are dealing with. Ẹ̀mí ti background ẹ ti wọlé. Ẹ̀ka ayé mi ta kó tiẹ̀ kú sọ́mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú. Okay o, ẹ ń sọ̀rọ̀ ọkọ méjì lè ní pọ̀fẹ́sọ̀ lálẹ́. Nàìjíríà ni mo wà yìí. Mo rí bí àwọn ènìyàn mi ṣe ń dààmú. Mo lè fẹ́ káwọn Yorùbá máa wọ́n lẹ kí wọn kọ́ máa gbọ́. Mo rí bó ṣe ń dààmú bọ̀ wọn mọ̀ pé wọ́n ti yàyà yẹn pọ̀ gan o. Ìṣàkóso yàyà yẹn pọ̀ gan. But I don't even know what to do with my people. They don't even know what to do. You understand me? They don't know what to do. And I thought, that's why I won't be me moto. Nínú ilé, when they are being marginalized, in the everywhere, not marginalized wọn. Even nílùú wọn, wọ́n fi àjẹ wọn bẹ̀. Wọ́n kàn ń sá kúpẹ́. The only solution for us is to get out of this contraction, you used to call it. How we're going to get out of it, I don't even know. Because when they may be the movie, I can't show one. When you come and share, which is okay. So, maybe more. Also, in fact, Timbago Bumbami, the command me, but you don't sell it. What I'm watching minority in Nigeria. That's what we are now. Everywhere, economically, we are being marginalized. In the government, we are being marginalized, and we are now japa. Tí a bá japa ṣe bí kankan, ṣé àwọn tó ń japa yẹn tó ń japa sí yẹn ní wọ́n tó ń japa sí yẹn? I'm telling them pé Ukraine máa ṣẹlẹ̀ sí everywhere. Not too long. Mo ní máa japa padà sí. Ẹgbẹ́ báwo èèyàn wá ronú o? We need to sit up. We need to sit up. There is no. We have nothing in this country. What inheritance do we have in Nigeria? That's very okay. Nigeria ló máa gbà wá. Ẹni rú èmi ò mọ̀ ó yẹ ká tó kù ká tiẹ̀ fún mi láti fẹ́. I don't know. We need to seriously sit down and think what to do and to move forward. Ṣé gbogbo àwọn ọ̀gbẹ́dẹ̀ máa àti àbàbà tó tó because I was in a meeting last week something àbàbà tó tó lè orí wọn máa fọ́ kápẹ́tẹ̀. Because náà bá ní tí bàbá tí yóò bá ti dè majority ní ò ní mọ̀ pé iṣẹ́ ń ṣe yín. Okay, see what you buy and say it's going to be there. It's the figure that everyone won't buy it. Yeah, don't see a much by nation. Oh, at the go no.
If you now want to pull in that, I want to very wrong one back and not I just want my baby that is a leader. And if you see a white guy, leader. But you the leader, we have fed one of them. I've read Barawa put in Nigeria to the Arawa to be our one. No calling, we don't want one teach you come up to you and do it, but nobody be young. When we go back to our way, we don't have one go to show out. Some more to show out right now. We need to sit down seriously and think and act. Then if I want it to be here, we get to go on one. He said, "Do that shit." So, power system, oh my God, when you're collecting that low, what you low, or you won't get big. Then I want that something clear that brother you been literate to the one bed. Fine. Do it. I want literate to one bed. You know, when to say that we need everybody. I need the grassroots. I need the big. I need the super elites who said I need. But the grassroots, you want them to know that too. Yes, no back out. She put the control on. You know, this is the time. Who is she? Or even say, who is she? I mean, I want to be more like the same pull it down because what things are I'm glad. But they pull it down, got them one leg, put that they didn't struggle. Go back at it to Timbo. But they need no last one because I let my teeth, but no, my teeth, but no, I don't think I might think, but well. Then we go to my graduates, got the problem, mental problem. Actually, we're paying to say you are to bottom and to bend over to the mental problem, for the problem at the bottom of here. That's a problem. So she has personality disorder. She has mental problem. That's why we don't really know. Come on, she got to share, come on, I think what you did, I need of lifetime, austerity, or problem. And I've been saying this thing. Even before everybody catch up, when woman here watching, it's a pillar, it's a saboteur. Do you understand me? But I'm not even going to go on this way now. What I'm concerned about is the Yoruba is going into a situation in Nigeria that they both at India. If you come to Lagos, you will start for Yoruba people. I don't want to go there because of my hair. At Igbo, at China, at Lebanese, everybody's taking up. Ìjọba wòye ta ní wájú wọn máa lọ wọ ọjà àwọn ọyọlọjà wọn ní ẹgbàá àwọn pé òkè tábà wọ ọjà ṣe bí kí wọn wọlé London wọn sì máa fún káńtì níbi 20% tó máa fún àwọn poor people ẹ wá wọ ọjà wọn ẹ ní fún wọn ní kankan àwọn olóde wàá gbọjà yẹn àwọn olówó tí Yorùbá ló ní kó tó máa gbọjà ní. You understand me? Ẹ wo eré ti tó we are serious we have to trouble we have to wake up. That's what I just want to say. Because we should want that I'm not what is going on? Why is everything so dry, so tough, and everybody looking at the one you know? I don't know. I'm not all about the Sudan. So you're about the Sudan. That took on the right table, put that together and go. That's about the Sudan. Okay, Mr. Koki. Shegoni, that is one of our real listeners currently in Nigeria. I'm going to touch a little bit on the marginalization. Moki, my brother, Eitotosi, is one of us from the media perspective. Moki, Michael, and those of you on the MixLR, Solenkon, Aki Games, Comrade Plan B, you were actually telling me that the video concert here is free. Okay, I thought it was free, so it's not free. Oh, wow, interesting. Wow. And you also went on to say, smiles, Abekuta to UK. She briefly, why? Yeah. Hello. I'm going. Okay, I should go and don't get to it. Telling fear, you become a fear of the glory in your unity. Me, little bit only declare. Kò lágbára kò lẹ́mí ẹ̀ kò lẹ́mí ìtẹ́rí ẹ̀ kò lè ṣe ọ̀fí ẹ̀ ní ní pé ó lè wá jẹ́ kí wọ́n label Yorùbá agitator as terrorist. Ó dàbí nǹkan tó fẹ́ achieve yẹn. Ìyá wa làdẹ̀ nígbà fún anything tó bá ti ń sọ interim or everything àmọ́ máa counter it on straight. And stop. Because inú mi dẹ̀ ti dùn bẹ́yìn mídíà nísìnyí ó dàbí ẹ̀ tí wàá yí padà. Glory be to God. Bàbá jáde dáadáa àwọn
Our other media not go on that dancing, which is very, very good. Kò sí vacuum bọ́ ń sìn yẹn, no vacuum. Ẹ ṣe gan. Ọdún nítorí náà, níbẹ̀ dúpẹ́ mo dúpẹ́ ẹ̀ṣẹ̀ bá wa gbé jáde. Ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi wà. Wọ́n máa ń gbogbo ni wọ́n máa yẹ kò ní kankan. Virus ni. Kò wá tí kò ṣe jẹ́ kankan fún Yorùbá nation bí kò ṣe máa dáwọ́ kò ṣiṣẹ́ rere fún Yorùbá nation. Petition tó gbà kó tó ló ṣe ẹ̀yin méjì àti ṣe inú tó dé mi. Mo mọ àwọn èèyàn tó sign lórí fóònù. Wọ́n bá gbéṣẹ́ wá sọ́dọ̀. Mo mèyí tó wọ́n ṣe lójú ìgbà ìkọ̀pá. So kò ṣiṣẹ́ kankan kò ṣe kó wá bàjẹ́. Kò ṣiṣẹ́ rere kankan kò jẹ́. Jẹ́ lọ́wọ́ mídíà àwọn dẹ̀bí ó ti pè tí ìyá kò rí bẹ́ẹ̀ yìí dáadáa. Ìyá yẹn ò ní jẹ́ kẹ́ sọ̀rọ̀. Àtọ́ kò ní jẹ́ kẹ́ sọ̀rọ̀. Kí lẹ expect from an illiterate? Oh no, woman yẹn ń sọ mọ́kọ̀ wa ń sọ lọ́dọ̀ náà kò ní jẹ́ kẹ́ sọ̀rọ̀. Blood illiterate. Wọ́n má dẹ̀ ti mọ̀ pé àdúgbò pẹ̀lú tiwọn bẹ́ẹ̀ bá pè wọlé báyìí wọ́n ní gbé fóònù yẹn. Mo ti try ẹ̀ several times wíyẹn pé mo ti lo fóònù ẹ̀ lórí pé wọ́n gbé. Mo lè lo fóònù mi pé mo lè mú wọn báyìí. Ṣẹ́ni fi ilé tó wà ní Turkey yẹn náà. Tọ́sọ̀ fún ìfẹ́ mo pè ní fóònù ẹ̀. Ní live program ẹ̀ mo dẹ̀ advice wọn. Mo ní ìjìnlẹ̀ ẹbí ó yẹ kẹ́ tí ẹ wúlẹ̀ kẹ́ access gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀kọ́ join group kan pẹ̀lú gbogbo talent pẹ̀lú ẹ bá rí lọ́jọ́ náà ó sọ̀rọ̀ ó dá fóònù yẹn àtìgbà yẹn kò jẹ́ kí kò píkì fóònù mi mọ́ jẹ́rí gbogbo wọn they are just criminal ó lè ní ìwọ̀n kó jẹ́rí gbogbo máa ń surprise mi fáwọn Yorùbá ní pé tí òbí èèyàn bá ní owó ó ní lílo owó ó máa ń múnú àwọn ọmọ yẹn ó máa ń rán wọn lọ sí school sódà bó bá jáde wà wá tètè àwọn ọmọ yòókù wọ́n mọ̀ pé bó bá kàwé yẹn ó ti ní knowledge tí ó slow ní gbogbo tiwa àwọn especially àwọn group ọ̀hún ní tìrẹ pẹ̀lú exposure ẹ̀ ń sọ fún yàn kó ẹ̀ ń sọ fún àwọn ọmọ àwọn vulnerable kid wọ́n lọ occupy ẹ̀yin ò síbẹ̀. Tí ìwé ló kọ yín tí knowledge lọ́wọ́ òbí ríran yín fún ìwé tí nǹkan tó fẹ́ present fún òbí yín kẹ́kọ̀ọ́ ní school. It's a shame. But wọ́n máa jẹ̀yẹ̀ kò sí ni wọ́n máa jẹ̀yẹ̀. Àlejò ẹ̀jẹ̀ máa bínú ọmọ mọ̀ pé close mọ́ heritage. Ṣé kò sí o àti onílé ní bàbá heritage o? I'll check on it and see. I'll check it out. Okay. All right then. Ẹ ṣé gan. Thank you. Mo kí gbogbo ọlẹ́ǹkan sí Ọ̀túnba mo kí ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà. Ọ̀túnba went on to say that woman will not stop. She must finish the job that they paid her from the federal government. We will label Yoruba nation, but we will overcome all the evil. Tonight is more of, if we still believe in Yoruba nation struggle, we have to be in line. And that is what the unity doesn't want. She doesn't want that uniformity. Oma Putabawa is line. Then we can defeat the government very faster, which we were doing from almost 2 years into the program. Hello, Mr. Tunde. Everyone's okay? God bless you, sir. Yes, sir. I follow the program all the time. So I have an opportunity to quickly call. You're welcome to the program. Ṣẹ̀rí nǹkan tí èmi fẹ́ dá síbẹ̀ ọ̀rọ̀ onítìrí. I believe mo agree with the previous caller tó sọ pé máa yẹn ní personality problem. Àwọn míì sọ pé ó wà excessively religious. She is not. She's an hypocrite. Who they believe pé she is on an assignment. Ẹni tó bá ní ojú inú ẹni tó bá wà intelligent when you look at them including eléyìí tó wà Turkey tán ní ó jáde ó kò farabalẹ̀ ó yẹ kó wọlé wọ́n ti fi àwọn kankan ṣọ́ọ̀kì ẹ̀ nígbà tó wà nínú challenges wà yẹn wọ́n ti fi àwọn kankan ṣọ́ọ̀kì ẹ̀ tó fi kó tí wọ́n gbé àwọn olóore òun yẹn. So because of that I want to believe pé àwọn group kan wà nínú àwọn kan àánú group wọn
they are going nowhere, but they are all pushing it together. So you don't want to understand that agenda, I want to understand benefits. Táwọn ní nínú ẹ̀ tí onítìrì tó máa jẹ́ kó yé wọn. But àwọn kan wà tó jẹ́ pé they are just gullible. Wọ́n kàn ya wèrè ní tí wọ́n kàn rẹ́dí àti ṣe ọpọlọ wọn lẹ̀ àwọn yẹn ló kàn fọ́lò gbogbogbò tó kàn tẹ kọ́mẹ̀tì anywhere tẹ bá rí wọn on social media. Meanwhile, nígbà lọ́kọ́ nìyẹn ṣẹ́ni gbogbo àwọn àbìbìrì káyé àbíkẹ́ náà ń pa àwọn wọ̀nyẹn. Àwọn wọ̀nyẹn wọn they are the same in the group. Àwọn ẹ̀yẹ tó mọ ibi tó ń lọ. Ṣèjọ náà àwọn ẹ̀fọ́ pé they are going nowhere. So orú CSI ò sọ̀rọ̀. Bàbá Akintoye ò sọ̀rọ̀. Síbẹ̀síbẹ̀ àìsọ̀rọ̀ wọn. Àwọn sáà ń kó èkó àwọn sáà ṣépè. Fúlàní wà lógbó wọn ò bú Fúlàní. Àwọn politicians wa wọ́n wà ń bẹ̀ tó jẹ́ báwọn ló ń fà wọ́n sẹ́yìn wọn bú Buhari o. But bàbá Akintoye tó yẹ pé he's fighting for Yorùbá nation gbọ́ngàn òun ni that's the core of their enemy. Tó àwọn fi pé àwọn sábùdọ̀ destroy ìṣúná yìí pé kì í ṣe pé bóyá wọ́n ní nǹkan tó fẹ́ ṣe ẹ ti mọ̀ pé wọ́n ní nǹkan tó fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe ni wípé wọ́n fẹ́ kan brand Yorùbá nation actors as terrorism. That is what they want to do. And I can assure you, ṣé Black Lion ṣé ó lọ sí governor of the state now? Ó lọ sí Nàìjíríà kó step down pé ó gbé àwọn òǹdé sí secretary àkédà pàdé olóko ó kẹrù ẹ̀ kúrò tí ó bá jẹ́ pé ẹ̀wọ̀n ló máa kú sí. So but the issue is this, it is time now for many of us àwa tó yé ó pọ̀ ju àwọn tí ò yé lọ. So therefore àwa tó yé it is time àwọn ẹgbẹ́ àwọn pípọ̀ yìí àwọn not throw standard into the wheels of this agitation. It is time we begin to reorganize ourselves. Each time they máa gbọ́ àdàkáyà bá rí nídìí ìkáyà bí orúkọ rẹ̀ a máa pariwo pé bàbá Akintoye ọjọ́ òun bàbá Akintoye sọ̀rọ̀ owó ọjọ́ òun bàbá Akintoye ti sọ̀rọ̀ central cabla ọjọ́ òun bàbá yìí ló gé ti mention central cabla. Àwọn ẹ̀ pariwo pé ìfowósọ́mọ́ ìlera. There is no time we need to speak. Tí o lè sọ pé káwọn come and ìfowósọ́mọ́ ìlera, they are not talking about all that. So therefore, it is time for us to reorganize ourselves, begin to build our financial base because it's not my father sitting here. I watch the autopilot. They are raising money like crazy. It is time for us to begin to our time for a pay. Àwọn ọmọ ìta ń lọ. Nǹkan tó bá wù wọ́n kan sọ. If I have a mind of people say pé kí YSDM kan public kan wá orúkọ kan search orúkọ àjàkáyé yẹn àgbájìrì káyé kan search orúkọ ẹ̀ kan sọ iye tó contribute sínú YSDM kan kan announce ẹ̀ síta tó ń pariwo pé àwọn dáko síbẹ̀ àwọn ṣe kílé kan kìlọ̀ they should bring out how much they contributed each of them òmìnira àkàtà pariwo èlò ní each of them dá síbẹ̀ àwọn ọ̀dà people wo ló dáwó síbẹ̀ who are those people to get major contributors in that place are they part of the people that are shouting now? No. So it is time for us to begin to put our house in order. Káwọn máa sọ pé tó bá ń pè pàdé pé àwọn wọn sọ pé wọ́n dáwọ́ wọn kó yẹ káwá dákẹ́. We can't do that. We have to begin to make sure pé à ń sọ̀rọ̀ nípa central account. Begin to build back our financial base because our man need it whether we like it or not. That's my contribution, my brother. Thank you so much. Thank you. And I think the last caller, raised some very powerful points. Part of the strategy, to monitor the virus, was to bring what we call demoralization to the minds of not but an average Yoruba man or woman or young or old to follow movement with all the rhetorics from their side because we were fighting towards our politician, which is among Yoruba politicians. And like I said, they will be very good people. I've got to be honest. Tobaki did their meal at a panu. Ìgbòho was not part of the movement
and I'm not part of Baba Akintoye, àti panu yín. Fact mo sọ yẹn. Àti panu yín. Àṣírí mo gbé fún yín lálẹ́. And this movement would have been in a different ballgame. But since they are along that route, the only route I lè sọ pé ni pé a máa jáde fún movement. And when tá bá jáde fún movement, tá bá pàdé lọ́nà ni. Òun lọ̀rọ̀ movement. Ìyẹn la ṣe máa ń sọ fún àwọn ọmọ ẹ̀ pé ẹ dira dáadáa torí ẹ lè bá anything pàdé lọ́nà. Ẹ fi pé mi ò lè wá on the ground pé tó bá di kàráǹgídá ni. Ẹ yẹ kó di kàráǹgídá. Èmi kọ́ ni màá máa ṣe à ń sọ̀rọ̀ jókòó lórí mídíà. Àwọn international news ló máa sọ yẹn. Ibi tá a máa wà nígbà yẹn, ẹ mọ̀ nígbà yẹn, ẹ kó tọ́ time yẹn. You die only once. Tó bá fi dé dànù ni mo sọ lórí movement ní nǹkan tí mo ti ń gbé bọ̀ kó tó di pé gbòó wọnú movement yẹn àti panu yín wàláì gbogbo ni mo fi sọ. Ikú àti wọlé pa yín nítorí pé a máa assassinate yín. But because we didn't want to do that, ó yẹ kẹ́ dúpẹ́ fún wa pé ọmọlúàbí wà lára wa. Ọmọlúàbí wà lára wa. Àná ọmọlúàbí yẹn òun làwọn sọ fún yín nísìnyí tẹ́ ń fi pé ẹni power. Ṣé gbogbo wà lẹ́ ń gbé security tẹ́ fi ń rìn? Ó ṣe gbogbo wà lẹ́ fi ń gbé security náà. We can tell you, ebi nu Nàìjíríà, ebi nu ilẹ̀ Yorùbá lẹ́wà. Ṣé Àbújá ni gbogbo yín gbé ni? Ó ṣe gbogbo ilẹ̀ gbé l'Àbújá. Ṣèbí gbogbo àjọ ń gbé together ni. Fúlàní ló ń sì kidnap yín. Àwọn kidnap yín rí náà. Ẹ bá fẹ́ kidnap yín, kidnap yín for ransom. But we don't want to go through that route. So irú woman jagbajantis today, our energy tá à ń bá bọ̀ látọdún méjì was with the Yoruba politician. Now, energy yẹn ti wá wà divided. So rather than us coming onto the live show now for 3 hours, ká máa sọ fún Dàpọ̀ Abíọ́dún kí ló dé tó ṣe ẹwù Ìkòròdú lẹ́lẹ̀ nísìn. Ìkòròdú lánàá wọ̀ lẹ́nìí because as you are 15 minutes before 12 midnight. Àwọn politicians wa gangan, àwọn ni the main reason. Okay, kí ló dé ṣe attack wa ní Lagos State kò ń ṣe torí pé Yorùbá politician. Torí Yorùbá politician. So now, we now have to use the antivirus lórí Dúpẹ́ Onítìrì, Dagboru, scammer. There's millions of people watching us all over the world. This is not a joke movement. Ẹ fi pé a kò bẹ̀rẹ̀ movement for a joking. Ṣé àwa gẹ́gẹ́ bí àwọn Afẹ́nifẹ́re ni? For me, I see the Afẹ́nifẹ́re as a joke. I'm sorry to say. As much as I love Baba Adebanji, I see them as a joke. They have what it takes to command the Yoruba people. But they push the narrative to Peter Obi. Afẹ́nifẹ́re push the narrative. Èyí tẹ́ ti ń dúró fún 4 years. So, tí Peter Obi ò bá tẹ̀ lọ jáde, táwọn Afẹ́nifẹ́re máa lọ endorse. Why endorse Àtíkù? Mo rí rẹ̀. People still respect Afẹ́nifẹ́re in Yoruba land. But they actually switch their energy to Labour Party. Labour Party tó wà relevant nínú ọ̀rọ̀ Yorùbá country tá à ń sọ̀rọ̀ ẹ̀. Nínú even tá a bá tẹ̀ sọ̀rọ̀ Yorùbá nation country. Ṣé Labour Party wà relevant? Ẹ̀gbọ́n kan tí Mrs. Davis sọ, I know that we have been marginalized in Yoruba land. There's no doubt. Anybody can say that. We know that already. Bí mi ò bá tẹ̀ tí lọ lé in the last 1 year, yàtọ̀ sí ilé tí mo sáré lọ Abẹ́òkúta ẹ̀, mo rẹ̀ káàkiri Abẹ́òkúta mo kàn lọ in and out ní mo rẹ̀ ti jáde. I understand nǹkan tí mo mean. But Afẹ́nifẹ́re that should give us the voice towards the movement, towards the Yoruba, pain, is actually now giving that to, Peter Obi. Hello, Ekale. Ekale. Akueto, Ọlọ́run níjọba jẹ. Aṣèlúmọ̀. Láti orílẹ̀-èdè Libya la ti ń pè yín. Mo ti rí nọ́mbà yẹn 218. Yes, sir.
network ni ṣe. À ń gbọ́ yẹn máa sọ̀rọ̀ lọ kò sí àwọn kan tó ṣe network mo dá kẹ́kẹ́ lè sọ̀rọ̀ ni. Ọ̀rẹ́ sọ. Ṣé ẹ bá ń gbọ́ sáyẹ̀nsì tí mò ń gbọ́ yìí tí ń dórí ẹgbẹ̀lẹ̀ wa ìbọn làwọn ní àyè gbàgbàgbà ni táwọn gẹ́gẹ́ ní orílẹ̀-èdè tiwa. Kò sí nǹkan kan tó lé wa débi o. Gbà tí ibú Nàìjíríà ò dáa dàbí gbà táàlẹ́ ń sọ̀lẹ̀ àwọn àjàlẹ̀ ní gbígbà. Ẹ bá gbọ́ oríṣiríṣi bí bá ń ṣe tó. Ilẹ̀ Yorùbá wọ́n fi Nàìjíríà ṣùgbọ́n ilẹ̀ Yorùbá tá a fẹ́ lọ nírọ̀rùn ẹ̀já fọ́ wa sọ pé òun ni onítìrì yóò sọ pé òun ní ẹran gẹ́gẹ́ bí mọ̀dàrú Ọlọ́run máa bínú sí ni àwọn alálẹ̀ máa mú ni. Ṣùgbọ́n èmi mọ̀ wípé àkókò tí bàbá wa ṣe mọ́jà tó lọ́ọ́ máa déyẹ mọ́ àkókò tí wọ́n bá máa délé tí wọ́n bá máa wá sílé wọ́n ti jẹ́ kó yé mi ti di bọ́ọ̀dì wọ́n ní dọ́là máa ti délé làwọn àgbà Yorùbá ní ọkàn mi báyìí. Mo mọ̀ pé ìtàkùn tó ní bẹ́rí mọ́gòkè odò àtòwọn àtẹni wọ́n yà ní wọ́n bẹ̀. Kábíyèsí. Bẹ́ẹ̀ gbogbo eléyìí tí onítìrí ń sè yẹn ní sáwàdà ni à ń ṣe lọ́ni à ń ṣeré mọ́dé lọ́ni èmi náà dẹ̀ rí pé ẹ ti padà inú mi dẹ́dùn mo rí pé ẹ ti padà ẹ ti jókòó kẹta àwa fọ́lọ̀ yín bàbá mi. Mo ti rí àwọn sísẹ́mù kọ̀ọ̀kan tẹ̀ ń gbé wọlé yìí mo ti rí pé ẹ ti padà Ọlọ́run àníjó fi yín kò ní rẹ̀ agbára lọ́wọ́ ìjọba yìí lọ́fẹ̀dẹ̀ ìjọba gbogbo ọmọ Yorùbá lọ́fẹ̀dẹ̀ ìjọba gbogbo àwọn fọ́lọ́wà yín lọ́fẹ̀dẹ̀ Ọlọ́run ní jóde bá wa. Àmín, ẹ ṣé gan ni. Thank you so much. Thank you. Mo dúpẹ́ mo sọ pé Yorùbá la máa sọ throughout ẹ má bínú fáwọn ìdè kéékèèké tó ń jáde ní mo kí gbogbo àwọn èèyàn wa tó wà lórí Instagram ẹ̀yin tèmi lórí Mixella Ìdòwú Michael ẹ̀gbọ́n mi Shitu mo kẹ́yìn alálùbáríkà ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀ tí bá ṣe ń gbọ́ audio voice òòṣà nínú movement ọkàn mi dé pa. Ó láǹfààní àti bá bàbá kan sọ̀rọ̀ wọ́n ti padà sí Nàìjíríà nísìn ọkọ̀ sáré wá London ni wọ́n á pe CSR mo ní kí ọba mi kí CSR very máyà orí mi but at least wọ́n pè mí páwọn wà London wọ́n ní American visa wọ́n ní UK visa wọ́n ní ilẹ̀ Yorùbá làwọn ti máa ṣọdún pé láyé àwọn ò lè ṣọdún ní London mo ní ìbẹ́yìn ìbílẹ̀ lẹ́ ń gbé tẹ́lẹ̀ náà mo ní but àwọn commitment ọmọ máa wá bá yín nílé kọ́ ní kí làwọn máa ṣe sí i ṣe rí nígbà tí conversation between from my other phone which is the private line tí mo wá pe àwọn méjèèjì ìgbésí speaker ẹ bá ṣe ń gbọ́ ohun Ìgbòho kábíyèsí ní gbogbo rẹ̀ ẹ̀rọ gba àwọn tó ń pariwo lórí social media tí Ìgbòho kan bá jáde gan máa tẹ̀lé Ìgbòho àwọn tó ń sọ pé Ìgbòho kìíní kan Ìgbòho tí Ìgbòho tó bá jáde nísìn gbogbo ẹ máa tẹ̀lé Ìgbòho ẹ máa tẹ̀lé Ìgbòho ẹ ṣé gan ìyàwó Fatima gbogbo nígbà tí Ìgbòho drop tí màtàlájì ẹ̀ ṣe wà tá a ṣe ń sọ̀rọ̀ ọ̀nà àkàndá ní bọ̀bọ̀ yẹn Ìgbòho I'm sure pé àdúrà yín politician ni pé kí Ìgbòho má ṣàwọlé just like the last caller said mo kí gbogbo ẹ̀yin ti Libya mo kí Côte d'Ivoire mo kí Benin Republic dáadáa mo kí the president Patrick Talon ó fa Buhari lẹ́pọ̀n ó sọ fún Buhari pé òun ò lè hand over Ìgbòho fún ẹ imagine tó bá jẹ́ pé Patrick Talon ó ní right láti hand over Ìgbòho fún federal government ẹ mọ̀ bó ṣe máa work wọ́n máa kó military wá ní wàá dẹ̀ handcuff bàbá wàá dẹ̀ falẹ̀ awádàgbà tá a ṣe máa wo movie ó wá kú báwa ṣe fi hijack Ìgbòho mọ́ gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́ tó bá ń gbé lọ tó máa gbé lọ by air ni but between ẹ máa wọ àwọn fíìmù yẹn bí àtúntò mo ti wọ fíìmù tó pọ̀ jù between ibi tó gbé Ìgbòho sí àti airport ó wá kú bẹ́ẹ̀ ṣe fi gbé kọjá bọ̀yẹ́ ká dúpẹ́ fún president Buhari ló fẹ́ lọ tán yìí dead or alive born bastard ọmọ Fúlàní
Talon ó lè má fi tọkàntọkàn ṣe lóòótọ́ àmọ́ ẹ̀mí kan kó sóun náà nínú. He's a president of a country. Mo gbọ́dọ̀ Ọmọlúkà ń sọ nínú program ẹ̀ pé Benin is just like Ondo State, but president of a country kò lè fi Ìgbòho sílẹ̀ fún monster. Ẹ kà dúpẹ́ fún. Inú bẹ̀dẹ̀ ni bàbá Akintoye dẹ̀ ṣe wà, wọ́n dẹ̀ ṣe operate Yorùbá nation. Talon ò dẹ̀ sọ pé kọ́ má ṣe nǹkan kan. Ẹ jẹ́ ká dúpẹ́ fún. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí èyí tán tó sí. You're right. The energy is divided. We have more indoor enemies. 4725 Henry. Patrick Talon. Ànígbàgbé ẹ̀ láyé tá a bá ń kọ ìtàn Yorùbá padà ìgbé pé nígbà báyìí. Let me tell you something. I don't think I've mentioned this before. If not, maybe I've mentioned it. I can't remember now. Chief Tomu, I keep wondering why he just allowed himself to be given to the government of Benin Republic. I would love it for life. Ìgbòho tẹ̀ ń rí. Ìgbòho máa love it for life. Ọlọ́run. I was in the country with Benin. I was in Benin Republic. Pẹ̀lú chief. That same day. Tí wọ́n mú chief. Ẹ máa bèrè pé how? Báwo ló ṣe work? Lọ́nà wo? We were together. Èmi àti chief were together ní Benin Republic. I love ẹ̀ pani. I was in Benin Republic. Mo fly jáde kúrò ní Benin before chief mi. Mo mọ̀ bẹ́ẹ̀ mo sọ story with anybody. So when people are saying kí ni mo wà lóyà fún Ìgbòho fún, mo ṣe wonder pé kí ni Ìgbòho hand ara ẹ̀ over fún. Ìgbòho ló hand ara ẹ̀ over fún Benin Republic. Even though we knew that his name was already in the system. Àti gba information ẹ̀ débẹ̀. But ṣe rí ẹ̀yin tí ẹ fi pé ẹ ta Ìgbòho láàrin méjì yẹn. In tó mu tí wọ́n pa sínú ilé, tí wọ́n pa Ìgbòho sínú ilé, òun náà ló ṣe fi wà pẹ̀lú wa dè ní. Ẹ̀gbọ́n mi lẹ́ẹ̀kan. Èmi àti Ìgbòho were in Benin Republic níjọ́ tó mu. And I remember when it was towards the period of 24 hours that my fly out kúrò nínú Benin. Ìgbòho was still saying to me, fún nǹkan máa jáde lọ kó máa wọlé padà. Mo ní bàbá ẹ má yẹ ká ṣe yẹn. Ẹ jókòó sàn tẹ́ bá ti dé Germany. Bàbá nínú ó lóun padà bọ̀. Ó ní náà ó ní máa padà wá.
ó ní kí n kàn lọ maximum 10 days wọ́n padà bọ̀. So when I hear when people that are not close to this man, they have the privilege chief gbọ̀ngàn kan ló dá dúró l'airport, ìyàwó gbọ̀ngàn ló dá dúró. Chief had the opportunity to continue with that journey, but only ìfẹ́ ìyàwó ẹ̀ padà. Osha. I flew out in the afternoon out of Benin Republic. Ẹ kàwé mi dáadáa. Ọ̀sán ni flight tèmi, alẹ́ ni flight chief, but from the same airport. I was in transit when he called me. Mo sọ fún wọn pé ẹ̀yin ò ṣe má. Bàbá ní no. I was begging him. Mo náà yanjú ti mọ́mì ìyẹn ìyàwó wọn. Transit ni mo wà. Mo ń dúró láti board flight tó padà bọ̀ ní London. The chief pè mí pé àwọn máa fi ra wọn lẹ̀ fún. Mo ní ìgboro máa dàrú nìyẹn chief, ẹ má ṣe ẹ̀. He said no. Ó dẹ̀ padà lọ sí airport yẹn lóòótọ́. 4 hours ti pé ilé ti stop ẹgbẹ́ àwọn start yẹn. Òṣà. Òṣà lẹ́yìn wá fi ń ta yín. Ìgbòho lẹ́yìn fi ń ta yín. Mo kàn pítí ẹgbẹ́ yẹn ọmọ kéékèèké tẹ̀ra lórí social media. Ẹ̀yin tẹ̀ dá kọ̀ọ̀kan mọ̀. Dá kọ̀ọ̀kan mọ̀ rárá Ọlọ́run. Ọmọdé ò mọ̀ ògùn pè lẹ́fọ̀ ó lọ́rọ́ yín. Mo start Instagram and 4 hours to pray to stop. Àmọ́ bí tí Dr. Ali wà ó, àmọ́ bí tọ́wà bàbá àròpọ̀ ló máa lè dáhùn béèrè yẹn. Àmọ́ àlọ́ close mọ́. I haven't heard from him for a while. Osha. Ìmọ́lẹ̀. When he called me, I told him, I said, you know, it's not worth it. But ó ní àyà máa ń tẹ̀ ń wò tó wà lẹ́yìn mi. Ó ní àyà gidi, àyà gidi. Ó ní àyà gidi. Transit mo wà ní àlàyé pè mí. I was in transit waiting to board the flight. And I was begging him. I said, nah, it's not necessary. Kó tó di pé gbogbo yín gbọ́ gbogbo tó ń lọ pátápátá ní mo ń sọ yìí. Kó tó di pé heritage breaking news or breaking news ìfẹ́yìn. Nobody knew what was happening on the ground. Nobody knew. Àjù bí abẹ márùn lọ. Orí kò sí nǹkan tó máa fọwọ́ ṣe. Oní coordinator kí ló máa ṣe fíkọ̀ máa fi mí ṣe nǹkan kúrú wọ̀lẹ̀ fi ṣe nǹkan. Wọ̀lẹ̀ fi. So ká máa dúpẹ́ fún Patrick Stallone. Elédùmarè ló ní ìrìn àjò yìí. Because who knows?
lot of options that we put on the table then. But to the job, Bali kandolo, kini kandolo, look at people say jagba, jogbo, nonsense and jagba jantics. Very ignorant people. So fún yín. Ibi tí Igboho bá ń lọ ni mò ń lọ. Kó máa kó wa wọnú ibẹ̀ náà ni mò ń tẹ̀lé lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. He had every opportunity láti withdraw kúrò ní airport. Ó ní náà. Ó dùn tó padà wọnú ilé lọ bá wọn. Mo ní bàbá mi máa yẹ ká tó ṣe yẹn. Mo ní máa yẹ ká ṣe yẹn rárá. Àwọn flight kan dẹ̀ gbéra níjọ́ yẹn náà. I need to go into details. There was some other flight that left without him. Bàdúpẹ́ fọlọ́run pé ayọ̀ náà ló padà bọ́ sí. So gbogbo ẹ̀yin tí lọ́kàn ara yín pé ẹ rí Ìgbòho mú, ẹ̀yin lẹ máa kú, ẹ lè rí Ìgbòho mú. Confirm mo sọ fún yẹn. Ẹ fi pé bẹ́ẹ̀ ló mú Ìgbòho ni. Bẹ́ẹ̀ kọ́ ló mú Ìgbòho. Ìgbòho ló fi rẹ̀ lẹ̀ fún Benin Republic. Kò ń ṣe gọ́ọ̀mẹ̀ntì Benin ló mú Ìgbòho. Ìgbòho ló farẹ̀ lẹ̀ fún wọn. So ó sacrifice ààrẹ fún àwa. Ìyẹn kan wá ń sọ fún mi pé mo lóyà sí Ìgbòho. Bàbá ẹ̀ mi bá lóyà sí. Born bastard. Born bastard. Kò ní dá fún gbogbo yín. Ìgbòho sacrifice ààrẹ. Mo bẹ̀ lórí fóònù. Mo ní bá mi máa ká ṣe yẹn. Ó ní náà. Mi kì í máa wọ̀ rẹ̀. Ó ní gbogbo ẹ̀ máa níyànjú. Gbàdúpẹ́ fọlọ́run pé ó dẹ̀ padà níyànjú. Bàbá kan wá dúró tán. Kábíyèsí Elédùmarè Ọlọ́run ọba o. Kọ́ọ̀kan péré la pé bàbá yìí. Pé bàbá ó ti ṣẹlẹ̀ nínú airport. Òun dá lára bàbá ní straight away. Bí signal ṣe dá Abuja, Burata lift helicopter pé kọ́ máa gbé bọ̀, kọ́ wá gbé Ìgbòho. Bàbá kan wá dúró pé sẹ́, ẹni tẹ́ fẹ́ gbé yẹn, ẹ má dá wàhálà lẹ́ o láàrin ọmọ Yorùbá àti Benin Republic. That is Baba Akintoye tí Unity born bastard. Lẹ́yìn wọn sọ pé Unity rẹ̀ kù. Born bastard. Ta ló ń jẹ́ Unity rẹ̀? Baba Akintoye jáde. Ó sọ fún Benin pé ẹ má dá ìjà lẹ̀ láàrin ọmọ ìyá. Arákùnrin tí ìjọba ń sọ yẹn Fúlàní olórí burúkú ló fi pa ó. Ẹ kó gbogbo táìmì ẹ Benin ò mọ tó ṣẹlẹ̀. Orúkọ Ìgbòho kọ̀ flag up ni. Wọ́n mọ tó ṣẹlẹ̀ bá wọn. Èyí wá ń tẹ̀lé ìyá tẹ̀yìn òrì. Wọ́n sọ pé èmi àti Ìgbòho jọ wà ní Benin lójọ́ tó mu. Flight tèmi kọ̀ ó lọ early ni. Transit ni mo wà mo ń dúró de connecting flight. Ní chief pè mí lálẹ́. A lè ṣe sọ̀rọ̀ kó tó táìmù yẹn. Kò ní dá fún gbogbo yín ni mo sọ. Ta ló ń jọ ní tìrì? Níbo lọ? Ta ló ní tìrì? The invisible woman. Ayé atúmọ̀ajá kò lè ṣe zoom video pẹ̀lú yín. A tún máa blọ́ọ̀kì kámẹ́rà. Òbóun ló ń blọ́ọ̀kì ẹ̀, òbóun ló ń cover ẹ̀. Òbóun ló ń sọ pé kámẹ́rà kò má ṣe, tí bá fẹ́ ní kí kámẹ́rà mi kó má ṣe omi sí, màá ní kó má ṣe o, màá blọ́ọ̀kì ẹ̀, tí bá blọ́ọ̀kì ìbí ẹ̀rí mi nísìn, èmi mo blọ́ọ̀kì ẹ̀ náà. Ìyẹn lẹ́yìn wá ń tẹ̀lé. Lẹ́wọ̀n á ní Ìgbòho tó sacrifice rẹ̀ ní Benin Republic fọ́mọ Yorùbá. Kò sẹ́ni kankan tó lè fún yín ní details mo fún yín lálẹ́. Kò sẹ́nibọ̀dì ọ̀rọ̀ sí níbẹ̀. Gbogbo tẹ bá gbọ́ tẹ kàn ń gbọ́ Yamaturu lẹ́ ń gbọ́ Yamaturu. I was with Igboho in Benin Republic. I traveled out on the afternoon flight out of Benin. Igboho left in the evening. Born bastard. Ìyẹn lẹ wá ní kémi má lóyà sí.
ìyẹn lèyìn wọn sọ fún mi pé Yorùbá nation ló bá lóyà sí òun tó sacrifice rẹ̀ fún Yorùbá nation ní Benin Republic. ẹ fi pé tí Ìgbòho bá jà ní July 1st nínú ilé ẹ̀ kí lẹ rò pé Yorùbá nation bá ẹ mọ bí ká máa wà nísìn. He has the capacity to fight back but he did not. Ó ń wo àwọn tó wà nínú ilé pé tóun bá tẹ̀ save ìjà àwọn tó wà nínú ilé máa save àtàwọn tó wà ládùúgbò wá pa gbogbo wọn dànù ní one bastard. ẹjẹ́ àtúwò ìtókù sílẹ̀ bẹ́ẹ̀. mo sọ fún yín pé èmi àti Ìgbòho bá ṣe wà ní confam bó wọnú ìgbẹ́ àti bàbá Akíntóyè mú tẹ̀lé wọn inú ìgbẹ́ yẹn gangan lájọ máa wọ̀ ẹ̀dá ìdákọ̀ fún wọn. Black lion lè dá fún black lion kọ́ black puppy born bastard. ẹni tó lè kúrò lamẹ́ríkà pẹ̀lú ẹ̀pọ̀n blue tó gbé àtàwọn olórí burúkú gbogbo ìtẹ́jọba lamẹ́ríkà kò ní dá fún gbogbo yín ni mo sọ born bastard ni gbogbo yín ó ìkílẹ̀ mi jẹ́ ìṣirè ẹ̀ ń fi Ìgbòho ta yín ẹ̀yin tí ẹ̀yin tẹ́ pé táyà Ìgbòho mọ́tò ẹ̀ lásán táyà ẹ̀ tó bẹ́ẹ̀ ẹgbẹ́ òsókè ẹ̀gbọ́n mi wà. ẹlẹ́gbọ̀n mo support emotion yìí pé jẹ́rí èèyàn tí ò bá mọ̀ ni ẹ ti kú ní London ẹ fẹ́ lọ pípẹ́ ẹ̀ fún protest Èkó. àwọn ti gbàgbé. bàbá mi mo fọ́lò yìí gidigidi ẹ ti wà ní Benin ẹ ti wà Benin dáadáa nínú ó dàbí ẹ ṣe show ní London 2 days later ẹ ṣe show mọ́ mo mọ̀ bí ẹ pa bọ̀bọ̀ ìdí ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ mo wá rí kó dàbí ẹ wà Benin mo fọ́lò yín gan o yes òótọ́ ni òótọ́ kìkì ni jẹ́rí gbogbo movement yìí láti gbàgbé wà lẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀ ni mo wò pátápátá everything ni mo tẹ̀lé everything bàbá mi ẹ máa tẹ ẹ ṣẹ́rí ẹ náwọn èèyàn gan ẹ máa lọ à ń tẹ̀lé yín ẹ ṣe gan. mo kí ọgọmọ Yorùbá ẹ jẹ́ ká fọkàn balẹ̀ mo sì sọ fún yín tí mo lè fọwọ́ sọ̀yà pé ní ti àwọn tó nílẹ̀ tó láyé tó lọ́hùn ó wà pẹ̀lú wa Ìgbòho stand confirm no going back náà ni politician ò tí mọ wọn ò tí mọ ibi tí Ìgbòho fi gbà wọlé èké ni politician ò tí mọ ibi tí Ìgbòho fi gbà wọlé and they are very very concerned about Ìgbòho. ẹ̀gbọ́n sókè Azeez ẹ̀mí background Azeez ó ti wọlé. mídíà gbogbo mídíà wọn ti lọ jí ẹlẹ wọn ní ṣe oríire àwọn bastard ẹ wo ẹyọ ọmọ Yorùbá easy dollar Azeez from Miami bíi 7 p.m. ẹ kálẹ̀ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ ní Lagos and Yorùbá land ẹ wo ẹ máa fọkàn balẹ̀ Koiki ti wá sọ̀rọ̀ fún yín ó dẹ̀ ti gé fún yín ẹ má bẹ̀rù mọ́ ìjọ tí òrìṣà bá ti wọlé padà mọ́lẹ̀ Yorùbá land ìjọba bá ti wọlé àti ìgbàlúwa nìyẹn ẹ ṣàrà pílẹ̀ bẹ́ẹ̀ yẹn ẹ pé máa dé lù àwọn ọ̀rọ̀ ẹ̀ kò sí problem pẹ̀lú ẹ̀. Pàdí mi mo ṣe gan Koiki wọ̀ ni mo gbọ́ mo lọ sọ̀rọ̀ mo lọ pàdé kan pé kò fẹ́ tẹ́ńdà ní sẹ́rọ̀. Bẹ́ẹ̀ni. Ó ti padà sí ẹ̀rọ àtọ́bá jẹ́ ṣé Daniel lórúkọ ẹ̀rí ó ti padà sí ọ̀dọ̀ ẹ̀ straight. Pàṣípẹ́ ó ti tó gbogbo amọ́ra. Kò dárúkọ ìwé ìdílé kan tó gbó wá Yorùbá nation ló ń sọ àtúntò fábíyẹ̀ ọmọ sẹ́ǹdì ẹ̀ padà sóhun náà ni. Dàbẹ́ thank you very much man Koiki máa tó tò lọ pàdé mi. Wọ́n lọ bá máa ká àwọn odò àṣẹ́wé. Jọ̀gbọ́n àti mọ́mí. Wọ́n lọ bẹ̀rẹ̀ má jẹ́ kẹ́ni ti bọ́dà ẹ̀ pàdé mi gbà bẹ́ẹ̀ má jẹ́ kẹ́ni ti bọ́dà ẹ̀ gbà I can feel your pain. I can feel your pain bro. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ fọkàn balẹ̀. We don't need no false people man. Àwọn tó wà lọ́dà side yẹn tó mislead. Wọ́n ti understand nǹkan tó ń bọ̀. Wọ́n mislead. Gbogbo yín máa tì mọ́lé. Ọlọ́run bá ń gbọ́. Ẹ máa gbọ́ mi lálẹ́. Azeez ló sọ̀rọ̀ láti Miami. If you wanna know. Gbogbo
gan. Ẹ ń gbé Ìgbòho ṣépè. Ẹ ń gbé bàbá tó jẹ́ pé 80-something years old. You wish you can reach that age. Bàbá tó kọ̀wé. Tó kọ̀wé on Yoruba land. Ẹ wá ní pé kò mọ̀ nǹkan tó ṣe. Ẹ wo ọlọ́run mọ́ mi wà lórí ṣòó nítorí ẹ̀ ni mo ṣe lè sọ gbogbo ọ̀rẹ́bà tó fẹ́ sọ pé ìjó ti yẹ náà. Wo ẹyọ ọmọ Yorùbá. Ẹ calm down, ẹ má worry, bàbá má tó wọlé. Tó bá ti wọlé àti gbà lọ́wọ́ àti gbà kẹ́kẹ́ gbà nìyẹn. It's up to everybody to do the right thing. One love. I love all my Yoruba people. Thank you very much. Thank you so much. All right. Good night. Okay, Comrade Shola kò gbọdọ̀. Okay, dáadáa. Àwọn yẹn lóyà. Ó lóyà sí Ìgbòho. Ìrìn àjò yẹn lè bàjẹ́. Ó ń ṣeré láwọn gbé dání. Ẹ̀yin lẹ̀ ń rò pé eré kọ́ làwọn kan gbé. Àwa ò gbó péré. Ẹ̀ ń sọ̀rọ̀ Amẹ́ríkà, ẹ̀ ń sọ̀rọ̀ international community. Ní Sudan, Amẹ́ríkà evacuate èèyàn wọn máa fi wá sílẹ̀ ní. Látẹ̀kọ́kọ́ fi wá sílẹ̀ kájọ wọnú ara wa. Kọ́ tó máa bèrè pé kí ló ṣe ìmẹ́. Èèyàn kan bá wa jà, ẹni ká má bá wọn jà. Èèyàn kan bá wa jà, ẹni ká má bá wọn jà. Fúlàní ń bá wa jà, ẹni ká má bá wọn jà. Ìgbòho sọ fún Sẹ́ríkì pé tí bá bá ẹ ní bíi 7 days ká bèsè lédùmarè. Ẹ̀yin ọmọ ẹ mọ capacity tí Ìgbòho lọ ṣe yẹn. Ìgbòho is not a government. Ìgbòho is not a government. Ó sọ fún Sẹ́ríkì tẹ contact dé Aso Rock. Wọ́n sọ fún Sẹ́ríkì pé kó vacate bẹ̀ pé Ìgbòho gbọ́dọ̀ bá níbẹ̀. Wọ́n sọ fún Sẹ́ríkì láti Aso Rock pé má jẹ́ kó bá ẹ níbẹ̀ tẹ̀sí kọ́kọ́ vacate náà bọ̀ àwa kó sójà sẹ́nu ọ̀nà. Oníbàjẹ́ fún yín Comrade Shola kò gbọ́dọ̀ kú. She is a lawyer woman. But àwọn ọkùnrin láàrin wọn pọ̀ fẹ́ tẹríba fún kò gbọ́dọ̀ kú. Gbogbo yín náà la mọ̀. Ó kù díẹ̀ ni. Ariwo kọ́ ni nọ́mbà. But mo sọ fún yín pé lẹ́yìn Nnamdi Kanu àti Ìgbòho kò tí pọ̀ bí Tinubu dá. Buhari wò. A ní Tinubu tó fẹ́ wọlé gan-an tó bí dá ni mo sọ. Ẹgbọ́n sókè ẹgbọ́n mi Samson. Mo sọ fún yín pé èmi àti Ìgbòho lọ ọ̀gẹ̀ báyìí kéde tó fly. Mo tún bẹ̀ lórí fóònù pé bàbá ẹ má ṣe yẹn. Ó ní coordinator trust me. Ẹ má máa sọ yẹn bàbá ẹ mọ̀ pé yẹn mo fi máa gbọ́. Ìgbòho ló fi rẹ̀ lẹ̀ fún Benin Republic. Wọ́n mo dúpẹ́ fún Talon torí pé Ìgbòho was loyal. If not Talon alẹ́ yẹn gangan ni Ìgbòho máa dé Àbújá. Helicopter wọ̀ jẹ́ kó land ní Benin Republic. Mi dá fún bàbá gbogbo yín ni mo sọ sẹ́ẹ̀. Ẹ̀gbọ́n sókè. One bastard. Aṣọ ọ̀pọ̀lọpọ̀. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀ God continue to strengthen you. Ọ̀rọ̀ ẹnu kọ́ ọ̀nà tó máa ń sọ every màmá ń kọ́ ọmọ mi ń kọ́. Àlàáfíà màmá wà lórí program. Màmá wà lórí program. Mo bẹ́ẹ̀ fẹ́rẹ̀ sọ àwọn tó jẹ́ pé I'm very sure ó wà aware because I send the links I call you I told you. Torí tí nǹkan ò bá rí bí eléyìí fẹ́ ó máa ń sọ a ò ní mọ irú yàtọ̀ sí ṣàkà. Mo rántí ìgbà tí táwọn tó wà nílé tán kóra wọn jọ tán ní ìjà wà lára àwọn tó náà fẹ́ dá dúró or whatever. I called bàbá Èkìtì kó dẹ̀ pé Ọmọlúkà. Mo sọ fún wọn categorically pé mo lọ́mọ bọ́tà oníkàtí kí ìsára fún lọ́mọ bọ́tà mo ní ẹ̀mí ń sọ fún mi bí ọmọ bọ́tà mo pé bàbá Èkìtì lè wà lórí láti máa gbọ́ báyìí náà mo pé bàbá Èkìtì mo lọ́mọ bọ́tà mo ní bàtà ń lọ Ifẹ̀ yẹn mo ní mo mọ̀ nǹkan tí ẹ̀mí bá mi sọ lórí ẹ̀ ní ọmọ bọ́tà yẹn o pé ó máa kó wọn sí Yágbá pé kán mẹ́jọ pé gbogbo nǹkan kan ṣe pé kán padà sí cooperation yẹn lọ bẹ́ẹ̀. Ẹ máa rántí clip náà tí mo send ní on July 6
2022, I mentioned Black Lion. Memory clearly put dalẹ̀. Ìgbà tí Ọmọlúkà ṣe program tó ṣe níjẹrin, ìyẹn ló mú kíní yẹn clear gan. Mo sọ nínú gbogbo ìjẹ́ pé orí Ọmọlúkà tó lament tó dẹ̀ ké. Ìgbà tó ń ṣe program níjẹrin tó dẹ̀ ké lójú exactly bó ṣe rí nìyẹn. And all these things are evidences that we will get to that land. God has said it. We will get to that land. Tó bá pẹ̀lẹ́ nìkan tó tú ànìkan àti Caleb ló lead àwọn ọmọ Ísírẹ́lì dé lẹ́yìn. Àwọn yòókù Moses kan ò débẹ̀. Moses ò débẹ̀. So what am I trying to say? I like your courage. I like your confidence. I like your approach to things. Tẹ́lẹ̀ ẹni tí ò bá ti dalẹ̀ no matter whatever kò lè balẹ̀ lọ. Ìyá onítìrí kan rí kò sẹ́ni tó lè sọ ọ́nù wọn pé òun rí face to face rí. Kò sẹ́ni tó lè sọ pé òun rí kó sọ̀rọ̀ rí. I don't know why people are so foolish to that thing. Mo sọ lórí program lédìké. Mo ní pé tí wọ́n bá tẹ̀ sọ pé èèyàn máa kú sínú igbó. Tó bá fẹ́ kígbe bá ń pọ́n, tó bá fẹ́ wọnú igbó, tó bá ó yẹ kó fi ẹsẹ̀ kan sọ́nà kó sọ wípé wọ́n máa sọ pé ó máa kú sínú igbó jẹ́gẹ́sẹ̀ mi wà lọ́nà sódà tó bá tiẹ̀ wá kú àwọn èèyàn á sọ pé wọ́n rẹ́sẹ̀ lójú ọ̀nà méjèèjì nígbó ló kú sí yẹn. This woman has nothing. Ó dẹ̀ ti sọ̀rọ̀ gẹ́gẹ́ tí màá tó sọ bí náà. After May 29, mo ní kúrò yá yẹn mọ́. Because iṣẹ́ tó wá ṣe kó kàn ìjọ òun dìlé gbé nǹkan kan ò ṣẹlẹ̀ tí gbogbo nǹkan yẹn á fi wáyé nǹkan tó ń pè é fún nìyẹn. Ṣùgbọ́n lágbára ogun Ọlọ́run ni mo máa ń sọ. Kò sẹ́ni tó lè dá dúró. Ọlọ́run ló kó sí ẹ̀yìn gan nínú tó lò ní if not kò sẹ́ni tí ò yẹ kó sùn. Even Sunday Igboho yẹ fúnra ẹ̀. Nípa Ọlọ́run kó sí inú ni ó yẹ kó sì sùn. Bàbá àwọn fúnra ẹ̀ tẹ́ bá rántí ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ. Ó lọ́lọ́run bá ọ sọ pé àkókò ti tó pé kò máa lọ. Ọlọ́run ló wà. Bàbá Adéyìnà mo pe Ọmọlúkà. Mo pe bàbá Èkìtì. Nígbà tí bàbá ló wọn hand over fún bàbá Adéyìnà tó pe Ọmọlúkà. Mo pe bàbá Èkìtì. Mo ní bàbá tó bá jẹ́ pé mo lè pe bàbá ni màá ràn létí nǹkan tí bàbá kọ́kọ́ sọ pé Ọlọ́run ló nà. Bí bàbá yẹn kò lè jẹ́ nǹkan kan pé mo mọ bàbá dáadáa láti gbà yé kíní MPN gbogbo mo mọ wọn dáadáa pé ọ̀dàlẹ̀ ni bàbá yìí mo sọ kò tí nǹkan kò tí ṣẹlẹ̀ ńgbà yẹn. My brother, kò sí nǹkan tó lè ṣe kò tó lè change the moment. We just declare it's God that is moving in you. It's not you. It's God that is moving in Igboho. It's not Igboho. It's God that is moving in our Papa Professor. It's not him. So I want to talk to you and you are not there. It's not very good. There's a totally here, madam. So I have confidence in you and God will support you. Amen. We are getting there, my brother. Go ahead with your program. Thank you so much. Ẹ ṣé gan-an bàbá wa. Ìyá wa kan ní Cape Town ní South Africa. Wọ́n bá send the prayers. Wọ́n ní gbogbo tí Nàìjíríà máa ṣe àṣìṣe kọ́là kan pè wá a dẹ̀ miss call yẹn. Má bínú mo ṣàwọn tí Nàìjíríà ń pè padà ẹ bá ṣọ̀ lórí ìjókòó. Wọ́n ní gbogbo àṣìṣe tí Nàìjíríà máa ṣe tí Yorùbá máa fi débi tó ń lọ. Òun ní ká máa gbàdúrà. Àṣìṣe lè wà nínú insecurity, economy, níṣẹ́, everything tó máa erupt. Ẹ má bínú pé ẹ ti pè lábẹ́ nǹkan, I'm sorry gan. Ẹ kálẹ̀ àbẹ́ káàárọ̀ lẹ́nu. Ẹ ṣe wà lórí ètò bẹ́ẹ̀ ni. We have 30 minutes more, 1 o'clock àmọ́ kan lóde. Ṣé ẹ rí gbogbo èròǹgbà àwọn bàbá wa ní December? Nítorí pé àwọn kan fẹ́ máa blame bàbá Adebanji Akintoye pé ó sọ pé a máa jáde kúrò ní Nàìjíríà ní December. Torí mo gbọ́ nínú ọ̀rọ̀ voice note tí bọ̀bọ̀ yìí sọ pé bàbá Adebanji Akintoye ló sọ pé a máa jáde ní December. Lóòótọ́ ni bàbá sọ bẹ́ẹ̀. Bàbá tó dẹ̀ sọ bẹ́ẹ̀ kì í ṣe pé bí àwọn fi ṣe ẹnu dídán. Gbogbo planning yóò fi wà ńlẹ̀ ni. Bẹ̀tì ìyá olórí burúkú ìyá fáírọ̀sì yẹn òun ló wá da gbogbo plan yẹn rú. Nǹkan tẹ̀mí kà máa ń sọ fáwọn ọmọ Yorùbá tá a kò bá dúró dáadáa ni pé ká ṣáà dúró lórí ẹsẹ̀ wa. Ká má fẹ́ tẹ̀méjì tìrò nítorí àwọn kan ló dúró ẹsẹ̀ lé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde. Ẹ̀ta wọn tá a bá dúró ká dúró dáadáa.
nítorí gbogbo èèyàn sì ló ti hàn sáwọn èèyàn sì pé àwọn ìyá yìí wọ́n lè tó wá da ìgbésẹ̀ irú ni ààrẹ rí pé nínú àwọn tó tẹ̀lé wọn náà wọ́n ti ń já pákó lẹ́yìn wọn sì ó dẹ̀ jẹ́ pé ìtìjú ó jẹ́ ká lè padà sí ẹsẹ̀ àárọ̀ láń sọ pé tó bá ti dá ti Yorùbá ní ṣẹ̀mọ́ pé wá sí mọ́ abẹ́ dá dúró ìtìjú ló fà á nítorí pé wọn náà mọ̀ pé ìgbésẹ̀ táwọn gbé pé kò wọ́n ti gbé ìgbésẹ̀ ọ̀dàlẹ̀ òun ló fà á ṣùgbọ́n mo mọ̀ pé lágbára Ọlọ́run ọ̀dàlẹ̀ lójúmọ́ ti gbẹ̀yìn mo fún wọn lóṣù méjì nígbà tá a bá mọ́ wọn lóṣù méjì ń sìn gbogbo ìtẹ́rìmù wọn tó fẹ́ ṣe àwọn òbí tó fẹ́ já sí so oṣù méjì kó ètò. ẹ ṣé gan-an brother, thank you so much. ẹ ṣé gan-an sir. mo kí gbogbo ẹ̀yin elite wa ṣe rí number one first and foremost Yorùbá nation tá à ń fight fún kò ń ṣe fún set of people kan is for the whole land. Àtẹni tó ń support PDP, àtẹni tó ń support APC, àtẹni tó ń support Labour Party, àtẹni tó ń support anything. The purpose of having our own sovereign nation is not for a set of people tá à ń bá sọ̀rọ̀ yìí. Ẹni tá à bá sọ̀rọ̀ tó disagree pẹ̀lú wa, ó ní right tó bá ti jẹ́ ọmọ Yorùbá. Báwa náà ṣe fight fún right ní bíbá tó take wa ní 14 years. Àwọn ò ní di ẹni 14 years, automatic citizenship ni wọ́n. So you don't have to even support the Yoruba nation. Teba support it is just an advantage and a bonus for us. So don't think I'm fighting because of a certain set of people. No, we are fighting for everybody. Even those that disagree with us. Mo sọ sínú post mi ní Facebook lọ́sàn-án. Mo ní gbogbo àwọn tó ń pariwo conference, this and that. I'm sure some of you have attended those conferences in London. Èwo ló materialize ní Nigeria, because I have attended a lot of it. African Summit, Unicorn Summit, African Summit, Unicorn Summit. Everybody just sit down there, MOT, biscuit, a network, boom. But I want to go again, I want to make contact. But eventually, it's not helping our people on the ground. About country, help to ma. Surely, help it more so. Need Latin, Mr. Wake. Ẹjọ́ ẹ connect mi mọ́ yàn kan náà tí bá fẹ́ ṣiṣẹ́ healthcare nísìn mo ní bí àbùkọ lè gba ìmọ̀ràn lọ́wọ́ ìyá mi gbé mi lékè that's all àbáwọn grandma àbáwọn mọ́mí àbí àwọn tó ṣe tí bá fẹ́ lọ UAE nísìn mo kàn lè pe Abdullahi pé báwo tí bá fẹ́ lọ́bẹ̀ o nǹkan kan so Yorùbá nation tá à ń sọ yìí kò ń ṣe fún virus woman yẹn kàn ń sọ̀rọ̀ bí wàá bẹ́ẹ̀ pé Yorùbá nation tó ń sọ tó ń fi gbà àwọn set of people kan lọ́ fi gbà fún. No, it doesn't work like that. Look, àtẹni tó wà against it àtàwọn tó ń bú wa it doesn't matter. In tó máa jẹ́ kí gbogbo wọn ní sense padà ó ti wà nínú Nàìjíríà already because conflict wà nínú Nàìjíríà. Ìdí takọ̀ṣe wà divert a little bit ni pé ìyá virus yẹn ti wọlé nísìn ó ìta ń bá lọ òdúdú ìyẹn la ṣe ń focus sí message tiẹ̀ láàrin bá ń sọ normally kò jẹ́ ká máa sọ̀rọ̀ ìyẹn. So the Yoruba nation aago kan la máa parí program yìí so it won't go more than 5 hours so we're just about 32 minutes away àti wọ Monday àwọn Monday ti sùn rẹpẹtẹ lókè báyìí Ọlọ́run kò ṣàánú wa èyí tán tó sì ó ní Yoruba nation no compromise onítìrì àkúdàáyà ní ghost ni abíbáyín sọ̀rọ̀ báyìí á tún máa pa kámẹ́rà. Oh my God. Oh yes, I got to expose onítìrì bá expose it. So what dem mọ̀ pé I'm not saying báwọn media àbúrò tó kù náà they are not working. But mo sọ fún yín pé màá dín pẹ̀lú ẹ̀. Adé ti bẹ̀rẹ̀ báyìí. It's not for anything. It's just to say that she's lying. Irọ́ ló pa. Èèyàn kan send the message kan sí mi. Wọ́n ní kan green for God. Kí ni kàn mí pé green for God? Ibo nìyẹn wà? Ìlú wo ló wà? Ìlú wo ni green for God wà? Ìlú wo ni green for God wà? These were people that were on our platform. Tí gbogbo tí a ti sọ. Wọ́n wá send the message sí ìyẹn wá post ẹ̀ ìyẹn kan wá send ẹ̀ sí mi. Wọ́n ní ìyá kan ní green for God yẹn wá kọ right of sharing number 1 èyí tẹ máa ń lọ ń gbọ́ àwọn ọ̀rọ̀ wọn bí ó kọ̀ọ̀kan lòyìn. Look, mo lè jókòó sínú bíbá yìí nísìnyí tí bá parí program kí n dẹ̀ draft letter kí n dẹ̀ edit ẹ̀
pé mo ti bá United Nations sọ̀rọ̀ United Nations wọ́n tuntun to reply mi ṣe báwọn ọmọ obedient ẹ rántí pé gbà tí wọ́n ní ọmọ Simon Ekpa wọ́n release letter náà wọ́n ní láti finish government so why are we gullible tẹ́ ẹ sọ pé ìyá onítìrí ti kọ lẹ́tà sí United Nations àwọn kan tuntun gbogbo tí Wálé Àlí yẹn náà lórí àpọ́n ní London yẹn wà dagoro tó ní pé ìjọ tóun ti confam ní United Nations bó ló confam ṣé ti New York ní àbí ti di ṣé mo pé ok tẹ́ ẹ sọ pé ìyá onítìrí send letter ibo ló send ẹ̀ sí ṣé Vienna ni àbí ti New York àbí ti United Nations ti Nigeria why you all gullible Italy ni green for God ẹ má bínú ẹ̀ tẹ́ wà ní Italy torí mo mọ̀ pé Lady Best wà níbẹ̀ àwọn òlú yẹn ò gbádùn wàláì tó bá ń sọ àwọn òlú tí ó gbádùn ẹ má mú Italy they are bloody racist so green for God Italy ló wà tó jókòó tó ń sọ gbogbo jágbàjàgbà yẹn ó ní ṣáṣá má ṣe o. How did he get to this level? Italy wa ó fẹ́ compare Italy pẹ̀lú èmi tẹ́mi wà ní UK. Tó bá yẹ pé ẹ̀jẹ̀ ìṣàn kan tó bá yẹ pé real evidence wà pé onítìrí virus yẹn ó ní information tó náà ní lọ́wọ́ yẹn ni. Bí àṣà mọ́mí wa kan grandma kan á ti wà orí CNN ló ti máa pariwo. Kò tẹ̀ ní wá sọ́dọ̀ ṣó ẹ kórí bẹ̀. Wọ́n fi ìpè gbogbo tán sọ lọ́dọ̀ ṣó ìtawà ṣì ń sọ gbọ̀nsẹ̀. Bí Kóìkì bí mo ṣe jẹ́ gbòógì aláriwo tí mo pariwo tí mo ní a máa jà wọ́n ṣe gbogbo èèyàn ló ń gbọ́ Kóìkì ní Nàìjíríà o. So projection wọn pé oríṣi ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ àti Ìjìnlẹ̀ àti Wálé Àlí àti mad people all over the place. He went to Italy by Mediterranean. Pray for God. Mo tẹ mọ tó ṣé ọ̀nà náà ṣé máa ń gbóbi ọ̀jáde ṣá ṣe ti rójú ẹ̀rí ta ló ti rójú òun rí pray for God ibo ló ti grace. So ìyẹn so ó ṣé gbogbo ọ̀rọ̀ tí green for God sọ ṣé gbogbo ọmọ Nàìjíríà ló ń bá sọ̀rọ̀ ní Italy. Illiterate is a bloody disease. Mad people over the place. Àwa tá a ṣì jẹ́ pé tí mo jẹ́ spokesperson Ìgbòho yàtọ̀ sí pé bóyá tí Ìgbòho bá sọ̀rọ̀ nísìnyí tí mo release statement gbogbo pépà Nàìjíríà ló máa gbé automatically they are always waiting for us wọ́n máa ń send message sí mi do we have anything to say I'm not joking Punch ni News The Nation ni gbogbo wọn pátápátá Sahara Reporter they get in touch with me they get in touch because wọ́n mọ the influence of Ìtẹ́bígbédání through Ìgbòho which is our own CSI. This program ends in just 29 minutes. Oh, green for God náà bẹ̀rù kò fẹ́ kọ́ mọ́ òun ní tálì ọmọ tó gbọ́n ẹni kí green for God ẹni kó gbójú ẹ̀ jáde ẹni tó ń sọ̀rọ̀ pé ó ti gba country ẹ sọ fún green for God ṣùgbọ́n ti gba country kí ló wá ń bẹ̀rù ní tálì fún ẹni kó gbójú ẹ̀ jáde. Oh my God. Sometimes when I just listen to them, you just ask yourself, what the hell? Green for God, they call. Green for God, they need. Ẹlòmíì headline lásán ló máa fi ń deceive yín láti kọ headline yẹn. Sometimes people, all those things are not. It's not a factual. Number one, United Nations will give you on it. You can write to them. There's nothing wrong in that. Or they don't give a country. O máa lobby pẹ̀lú àwọn ìlú tó máa bẹ́ẹ̀ ṣe influence sínú United Nations ni. But 5 countries lè sọ pé àwọn accept. Adẹ̀tí gbogbo ẹ̀rọ ti fi ṣe program láti kó tó di pé virus ó máa yín dé. Kódà ẹ̀gbọ́n mi kan ní ṣé Japan kan ni. Wọ́n ní kí n tó ẹ̀ tó wọ́n ní ká try ká get in touch pẹ̀lú East Timor the former tó jẹ́ leader wọn kó tó di pé di president. Mo ti fi mo wá send message wọn mo ní mo ti fi East Timor mo ti fi ṣe program ọjà ni
the East Timor bó ṣe kéré tó yẹn, you can get to UK pẹ̀lú passport wọn. Ibikíbi tó bá tẹ̀ wá, they are jokers. Ọ̀túnba bẹ́ẹ̀ ni. So because in terms of àwọn èèyàn ni pé the Yoruba nation tá à ń sọ ẹ gbọ́ mi o, kò mí bá àwọn politicians wa máa support wa, but a máa fi wọ́n sí tight corner. Ẹni tó lè fi wọ́n sí tight corner ní Igboho. Ẹni tó lè fi àwọn Yorùbá politicians sí tight corner ó ní bàbá tó jókòó yìí. Ṣùgbọ́n dẹ̀ ṣòro ajókòó síbi tó wà yẹn, ẹ̀yin kọ̀ rò pé quiet, àwọn kan nìyẹn gbogbo ẹ̀ ti quiet jù, but àwọn òmíyàn lọ sí okun ní Kogi wọn lọ ṣe meeting wo lẹ́yìn ti ṣe gbẹ̀yìn rí. Ẹ má sọ pé torí pé kò tí ì sí activities on the ground, ẹ má fi ṣe activity, kò sẹ́nìkan ẹ forget ẹ̀, kò pẹ́ lọ ṣe meeting láàrin ara yín, ọlọ́pàá dé wá kó yín, ẹ forget ẹ̀. Ìyẹn ló easy jù fún Ìgbòho. Wàláì gbogbo àwọn ọlọ́pàá ilẹ̀ Yorùbá kò sí ètò onífẹ̀ẹ́ Ìgbòho. Bó tẹ̀ sọ pé ọmọ Ìgbòho nìyẹn, ọmọ Ìgbòho. Wàláì wákàn nìkan fún yín, ẹ máa sanwó ẹ̀kọ́ fún wọn ní kọ̀ọ̀kan, wá fílẹ̀. So gbogbo ẹ̀ tẹ́ máa sọ pé ó ti quiet, àárín kankan, kò tí ì sẹ́ni activities on the ground lóòótọ́, but ẹ lè má pàdé kéṣe meeting kéṣe kíní kan. Àwọn OBJ kan tó lọ attack àwọn custom ẹ rántí. Gbogbo àwọn ọmọ ẹ lọ padà fi sílẹ̀ láwọn tó gbé lọ, ẹ rántí pé gbé bọ̀bọ̀ kan lọ lágége. So gbogbo ẹni tí ó bá ń bẹ̀rù pé ẹ bá ń ṣe meeting, ọlọ́pàá máa wá kó yín, SARS máa wá kó yín, DSS máa wá kó yín pọ̀ bí wọ́n dá wàláì. Nẹ́tíwọ̀kì tí Ìgbòho ní nínú Nàìjíríà, òun ló lọ lọ́nkàn yẹn. Just one phone call péré. Ọlọ́pàá mi gan wá bó ṣe máa bá Ìgbòho sọ, Ìgbòho bá wọn sọ. Mo sọ fún yín pé Ìgbòho, ilé Ìgbòho, mo ti ṣe ní nǹkan tó nípa lọ short break pé ó dàbí citizen advice bureau. Ilé Ìgbòho is like a citizen advice bureau. Problem tó ń solve lójoojúmọ́ ó ju ti Yorùbá nation gan lọ. Ẹ má ṣe meeting, ẹ má ṣe pàdé, tó bá jẹ́ resume ni ẹ bá lè máa ṣe awareness kéékèèké lẹ́gbẹ̀gbẹ́ until we got to be in line. àìmá sí in line pẹ̀lú bàbá Akintoye òun ló di pé gbogbo, because the last outing bá ṣe táwọn kọmíṣọlá kò gbọdọ̀ tó top prepare was the outing of January 9, but because àwọn ọlọ̀tẹ̀ kan náà wọ́n fi gbà sí ìyá yẹn lẹ́nu, ọ̀nàbìnrin ni kìnìkan a máa give oríṣiríṣi excuse ọ̀fi tánìṣe méjẹ ẹni tó gbéra láti bẹ́ẹ̀zẹ̀ wá jókòó sí Nàìjíríà because wọ́n ṣe pọ́bìnrin ni. So tó bá jọ́bìnrin kan kò lè mọ bó ṣe máa tòótọ́, àṣọwọ́ obìnrin fáírọ́ọ̀sì ni àwọn kówó fún kinní kan, àwọn ṣe kinní kan, just àtàwọ̀ àtàmọ̀ nínú ẹ̀ náà wá dé. Yes, I mean ẹ̀yin tẹ́wà pẹ̀lú wọn, it's fine if you want to stay with them, but in terms of ni pé irọ́ ni ìyá onítìrì papọ̀ ti gba Yorùbá nation, ìyẹn bàbá rọ ni. Ṣé rí gbogbo tí ṣọyẹ kórí bẹ́ẹ̀ ṣe awareness làwọn kà sí as far as I'm concerned. Ó kàn ṣe awareness ni because òun kọ́ fúnra rẹ̀ tó ń sọ pé ó ti gba Yorùbá nation, ṣé ẹ kó rí bẹ́ẹ̀ tó ń sọ pé ó ti gba Yorùbá nation, òun kọ́ fúnra rẹ̀. Èmi lè bí àìṣe ti gba kìíní báyìí, èmi mi ṣẹ̀dé láti Abẹ́òkúta, ebi ti lọ́lé, òun ò lè lọ́lé bó ṣe wà yẹn, ṣèbó níwò, ṣèbó ti gba Yorùbá nation, ẹni kó lọ́lé, ẹni kí ṣe ẹ kó rí bẹ́ẹ̀ kó ra tíkẹ̀ kó lọ Nàìjíríà, kó lọ kò ṣe Nàìjíríà náà, ibi Yorùbá nation, kó lọ Yorùbá nation yẹn. Why lying? Kí lẹ parọ́ fún? Kí la fẹ́ gain pé àti gba country tàbí mọ̀ báyìí ti gba country, a máa gba country yẹn definitely, but kẹ́ ẹ máa sọ pé ti gba country on what ground, on what base? Pẹ̀lú ìyá dagboro tí ẹ̀ rojú ẹ̀, ìyá fraction virus, ẹni tó náà ń gba Yorùbá nation tó lè máa jáde kó ṣe ojú ẹ̀ fún yín, a ní kí la fẹ́ fojú ẹ̀ ṣe? Ìgbèbí ìtarí pẹ̀lú ìjìnlẹ̀ tó ṣó orí ẹ̀ tó dàbí tí eku ti jẹ yẹn, bombasta. Ẹ jẹ́ kó ṣe program ló ṣe ẹ̀kọ́ níbẹ̀ kó dárúkọ mi, màá ṣe wá padà wá because tẹ́lẹ̀ bá ti máa padà wá lọ́la nísìn àwa tó sọ nǹkan mi lọ, but tó bá jáde ìyá onítìrí ni mo sọ, tó bá lọ ṣe program lórí orúkọ mi lọ́dọ̀ ṣe ẹ̀kọ́ níbẹ̀, then màá tó wá kékeré làwọn lè di kéè ṣe fún yín àti èyí dára, another level èmi máa gbé lọ,
mo sọ fún pé ètò sì gbà lọ́wọ́ ẹ̀mí tó san tó fi ṣe má bá fa tó tán nílẹ̀ ká bèsè lédùn àrẹ ọlọ́run ọba born bastard invisible woman ẹ fẹ́ gbọ́ràn a sọ fún pé ṣe sùúrù gbogbo tí ìyá ní ó irọ́ ló pa fún yín kàn fún mi mo sọ fún yín ẹ̀yin tẹ́jọ́ kan ní ẹ Ìgbòho ṣe kọ̀kọ̀ à ń sọ fún yín pé Yorùbá nation máa wáyé Tinubu tó jẹ́ president yín tó fi wọlé ó mọ̀ pé Yorùbá nation máa wáyé ó mọ̀ bẹ́ẹ̀ Tinubu lágbára ju Ọbásanjọ́ lọ ni mo ń béèrè lọ́wọ́ yín ṣé Tinubu ní agbára ju Ọbásanjọ́ ìbọn Ọbásanjọ́ ti ṣe military ó dẹ̀ ṣe president Ọbásanjọ́ ọmọ tán pè ní Ìgbòho so tẹ bá dẹ̀ sọ pé ẹ fẹ́ listen that's fine no problem àgbákọ̀ mi má bínú so mo kàn ń ṣe closing remarks mi so we only have about so èmi ò bá gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ìyá onítìrì fáírọ́ọ̀sì yẹn gbogbo ẹ̀yin tẹ́ wà nílé àtẹ̀yin tẹ́ wà labroad you have the right to believe whatever you want to believe but ẹ̀yin tẹ́ wà labroad ẹ̀yin mọ̀ pé rọ́lẹ̀ ń pa fáwọn tó wà nílé gbogbo yín pátá lọ́nà dẹ̀ máa dá lájọ́ because irọ́ lẹ̀ ń pa because ní any basis kọ́kọ́ tẹ́lẹ̀ fi sọ pé ìyá onítìrì ti gba Yorùbá nation fún yíjú pé ó kàn sọ pé àti declare ẹ̀mí mímọ́ ti declare ẹ̀mí mímọ́ so òun nìkan lẹ̀mí mímọ́ ẹ̀mí èṣù one bastard ó ní ẹ̀mí mímọ́ ti declare níbo lẹ̀mí mímọ́ ti declare ní 2023 ẹ̀yin tẹ́ wà lábúrò orí yín pé sábà pẹ̀lú nonsense tẹ́ ń gbọ́ yẹn tó bá jẹ́ pé kàn ń ṣe awareness no problem but ẹ bá ṣì ń believe lórí brain yín pé ìyá onítìrì ti declare then you must be crazy all of you must be crazy you must be crazy èmi ò báwọn tó wà ní sọ̀rọ̀ because àmọ́ báwọn yẹn àfẹnujẹ because ẹ̀wà gan yín máa yọ níbi bread mọ́ but ẹ̀yin ò dídì ẹ̀wà gan yẹn dídì bread náà ìyá onítìrì wọn sọ fún pé òun ti declare ẹ̀ dẹ̀ accept òun ti declare how ó kọ̀ jáde ọkà statement ó ti declare àwa bẹ́ẹ̀ ẹ̀ tó dìka àwa bẹ̀rẹ̀ interim government he will laugh last laugh best June èmi ṣèbí dáàdì kan fún yín ní May June lèmi fún yín mo ní change by June gbogbo ilẹ̀ máa ma comment nígbà pé Koiki lóòótọ́ a feel ni but now a rí pé kò sí pé ṣe bíbí ẹ̀yin tẹ̀wà láàbùrọ̀ jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nílà káyè díẹ̀ náà bẹ́ẹ̀ nílà káyè ok àbẹ́rẹ́ náà fẹ́ bá wọn ṣe nu government so tó bá náà wọ́n declare tí APC sì wà níbẹ̀ PDP wà níbẹ̀ Labour Party wà níbẹ̀ Ṣòwòrẹ́ wà níbẹ̀ tí àwa gan tá à ń sọ pé a fẹ́ Yorùbá nation a ṣe ní conflict pẹ̀lú àwọn yẹn so ṣé ìyá onítìrì ṣó máa pín ìlú yẹn sí méjì ni tó kò dẹ̀ kò yé mi one bastard ṣó máa divide Yorùbá land yẹn tó amú Ògùn state amú ti onítìrì òmìnira 2022 apètì tó kù lẹ̀ a lọ sóńdò ṣó fẹ́ control gbogbo ilẹ̀ Yorùbá ni kò yé mi níbo ló fẹ́ control so ẹ̀yin tẹ́ wà ní abroad ẹ jókòó kẹ́ ẹ sùn lé lórí kẹ́ tẹra yín nínú èmi ò sọ pé kẹ́ agree pẹ̀lú mi I'm not saying you agree with me but ẹ tẹra yín nínú kẹ́ béèrè pé ṣé ọ̀rọ̀ pé bó ṣe gbà kọ́ ni mo sọ mọ́ nísìn orí yín pé ṣá torí gbogbo yín pé sentiment kọ́ lélẹ̀ ẹ jẹ́ ká fi sentiment sílẹ̀ mo ò ní kẹ́ like Ìgbòho mo ò ní kẹ́ like bàbá Akintoye ẹ fi sentiment sílẹ̀ ṣé ọ̀rọ̀ tí ìyá onítìrì sọ pé òun declare yẹn ṣé ọ̀rọ̀ yẹn ó ní ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún igi tó tún máa lọ ṣé mo pé ó máa ń pé everything goes as planned tó bá dẹ̀ pé irọ́ ni mò ń pa ẹni kí ẹni tẹ́ bá mọ gbẹ̀du ẹ pé gbẹ̀du Ìgbòho was meant to be with us here October 1st rally kò ń ṣe October 2021 ni mò ń sọ ẹ gbọ́ mi dáadáa CSI if all as goes as planned ẹ kò máa rí CSI ní London ní October 1st ní náà gbé bọ̀ London máa mì tìtìtìtì ẹ gbèrè lọ́wọ́ gbẹ̀du ẹni ṣèbí ọ̀ní tìrì ṣèbó ní network ẹni kò ṣeré wá sí London
ẹni kó ṣeré wá sí London. If all has gone as planned, CSI was meant to be with us here in October 2021. At a day ahead. The June one was very too late, but our push sí October 1st. I think gbé CSI go London. I kò sọ fún pé CSI ti wà around October 1st ẹ pàdé wa. Complete shutdown. But rírò ní tèyàn, ṣíṣe ní ti kíni Elédùmarè. October 1st, 2021, CSI was meant to be in London with us. I want to but I just say you sorry, Koiki, must you say what you want to do? Bikini, kila ibola to just say aleyin. Ṣẹ̀ṣẹ̀ dé orí platform yìí rí tó mọ̀ rí. Kila ń sọ tẹ́ ní pé must you say what you want to do? Kila ń sọ. Ṣé Yorùbá yẹn gbọ́ dáadáa? Ṣé English ni kí n repeat tí mo sọ ni? Ibola to just say ìbáyìí. Ẹlòmíà kọ́ bí a Yorùbá tí mò ń sọ bí a Yorùbá London ni mò ń sọ ni. Kí la sọ kí lóyìn tó ń sọ níbo la fi jọ kálẹ̀ yín ti bẹ̀rù púpọ̀ jù àìtí ìsàn kankan ẹ̀yin tún sọ pé a ti ń sọ̀rọ̀ sọ yín tèmi àtúnpadà bọ̀ lọ́la ọ̀gídé ti tán báyìí wọn kọ sáré lọ Abẹ́òkúta náà ni mo wọ àwọn tèmi lábẹ́òkúta ẹ ti padà dé ẹ má bínú pé mo dágbére fún yín mo ní kí sáré lọ yẹ léwò mo rẹ̀ díjẹ̀bù lọ gba confam níjẹ̀bù òde Akin Games mú kí ẹ sọ ẹ jẹ́ kíkọ kí àwọn tèmi ẹlòmíràn kọ já o cash app mi ṣe ń ṣiṣẹ́ o ìyá mi bàbá mi dáadáa mo ní ìyá mi bàbá dáadáa mo ní ìṣiṣẹ́ wọ́n ní journalist ò ní ìdòwò àwọn kan lórí Twitter nígbà tí mo post Ìyọ̀nítìrì síbẹ̀ ọ̀bọ̀ ẹni Kóìkì wọ́n ti dín náà jẹ mo nínú Ìyọ̀nítìrì náà ló ń fìdí mi láti 20 years born bastard ṣe Yorùbá nation ni mo ń jẹ láti 1998 ni mo ti dé ìlú yìí mo dẹ̀ sọ fún gbogbo iṣẹ́ tí mo ṣe CV mi Yusuf báwo lẹ ṣe mọ̀ pé Jẹ̀bú Òde òní ó wà pé ṣé bàbá orí mi ni báàgọ̀ ni mo gbà wọlé ni mo sáré lọ Jẹ̀bú ní ẹ má wọrí mo máa lọ Jẹ̀bú tí máa fún kọmíṣọ alákògbọdọ̀ kó ẹ má dá wà lálẹ́ mo ti promise wọn ní kókóró ta ló tún náà fẹ́ rank mọ́mì mi First Bank àwọn oníṣẹ́ mo mú aṣọ àdìrẹ wá ẹ̀yin tẹ́ fẹ́ rí mi nígbà tí mo wá yẹn tí mo ráyè rí ẹ má wọrí plan mi èyí tẹ́ máa plan yẹn airport mi wá ti máa pàdé Muritala Mohammed airport land of heritage orúkọ wo tó rí yẹ kẹ ṣé kò ṣe pé lára yìí tẹ́tí wà pẹ̀lú ọlẹ́ lọ́n change orúkọ ẹ má change orúkọ yín o ẹ forúkọ yín lẹ́rẹ̀ ṣe wà tẹ́lẹ̀ ni o nìkan ó ní púpọ̀ ló ti lọ change orúkọ àwàdà là ń dá nísìn tó bá ti dàgbò kan bá parí ètò so ẹ jẹ́ ká fọkàn balẹ̀ aláì sọ́nkì mo rí ẹ mbẹ́ so ẹ jẹ́ ká fọkàn balẹ̀ good night to you èyí tán tó sìn àwọn náà ní pẹ́ gbọ́tẹ̀ wálẹ̀ 1 o'clock lágbára èyí dùn àwọn wálẹ̀ èmi náà láti lọ sùn agbókan ti lù àwọn odò àgbọn ti ń béèrè pé dad when are you coming home nígbà tí mo sáré lábẹ́òkúta mo náà mọ̀ odò àmọ́ wà lábẹ́òkúta kí ló ń ṣe mo sáré wá mu gàrí so ẹ jẹ́ ká fọkàn balẹ̀ mo kí ìyá wa mi dáàṣà mo fi mẹ́sẹ̀gì lẹ́ẹ̀kan sínú group àwọn Libya ẹ bá bínú gbogbo ẹ tí mo wà ní group yìí tí mo bá fi mẹ́sẹ̀gì sílẹ̀ wọ́n ní kí ni way forward wọ́n ní mo ní fáírọ́ọ̀sì làkọ́kọ́ máa treat tábà tí ń treat virus way forward máa jáde bẹ́ẹ̀ ni ẹ support good journalism so gbogbo ẹni tẹ́lẹ̀ ń fi sínú Barclays mo sọ fún yín Barclays yẹn ẹ má fọwọ́ sínú ẹ̀ mọ́ so ẹ má fọwọ́ sínú ẹ̀ mọ́ Ọlákúnlé my name sake má bínú tí bá wá sí next time tí bá wá lé máa jẹ́ kí gbogbo yín mọ̀ apàdé níbi tá a ti máa lọ ṣe fàájì mo ké gbẹ̀yìn èèyàn wa
mo kí kọ́mọ ìfẹ́ gbọ́rọ̀ kó dáadáa ẹ jẹ́ ká fọkàn balẹ̀ dáṣà àròlé tẹ́ntẹ́n ó ní ó sì ń ṣọmọ lóko bẹ́ẹ̀ mo kí General Trustina mo kí bàbá lóko lódò mo kí ìyá jagun mo kí àwọn yonkan mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí Ìbà Gani Adams mo á kí gbogbo ẹgbẹ́ ìlànà pátá mo kí àwọn ẹ̀gbọ́n mi ní Amẹ́ríkà mo kí ẹ̀yin ti Clubhouse gbogbo yín ni mo kí Kwara Kogi Èkìtì Ọ̀ṣun Oǹdó àbáyọ̀ wọn jà ó àkànṣọ fún yín pé àìtí gba country o sórí ìwọ tó bá sọ fún mi pé ẹ ti gba country then làákàyè àti tèmi kò lè work because IQ tèmi ó ti kọjá tiẹ̀ nìyẹn tí mo dẹ̀ sọ fún ẹ pé kò tí ì rí bẹ́ẹ̀ tó dẹ̀ sọ pé Kóìkì ìrọ́lẹ̀ mi ń pọ̀ ti rí bẹ́ẹ̀ then ẹ lọ́lé gbà yẹn kẹ lọ tó bá dé Muritala Muhammed Airport ó ná passport ló máa nà sí wọn ìyá ní tìrì ṣì ń ṣe passport criminal woman ó lóun ṣì ń ṣe passport gbogbo time yẹn ó kọ waste time wọn ni wàláì Mr. Kóìkì ilé ilẹ̀ máa bá kó síta gbogbo ẹni tó má dẹ̀ tó kàjó tó lò ní pé ó máa ń sọ fún gbogbo wa pé audio nation á ní àwọn ọmọ Yorùbá ló ẹ̀yin lẹ choose ẹ o ẹ mọ gbogbo tactics yẹn àwọn ọmọ Yorùbá ló ẹ̀yin ọmọ Yorùbá ní o èmi kọ́ o ẹ̀yin ọmọ Yorùbá ní o 419 woman Africa Confidential wo yẹn bẹ̀ àwọn ti yọrí tìrì ẹ̀yin èèyàn mi ẹ lọ rẹ́gísítà sí Twitter wọ́n máa ń takù mi bí ada lórí Twitter àwọn ọmọ yọrí tìrì ó dà kó wọ̀ sí lórí Facebook mo ti lé wọn kúrò lórí Facebook mo ti lé wọn dànù lórí YouTube ọ̀tọ̀ bẹ́ẹ̀ gbogbo àwọn mídíà wọn kọ́ kéré sí gbogbo àwa 40 mídíà ká dúró ẹ̀yin ò retí Yèyé Dára bá jáde pẹ̀lú wọn wotowoto ní Lady K wotowoto ní Àròlé tẹ́ntẹ́ wotowoto Dr. Zabi ọ̀tẹ̀ àwọn ọ̀tẹ̀ ọmọ ní kékeré ṣé gbogbo àwọn mídíà máa máa parọ́ ni ìyá ìjọba ọ̀dọ́ ó fa àwọn ọ̀dọ́ yé ìyá ọ̀dọ́ yé àwa náà dẹ̀ wà lára àwọn tó promote but we thought she was honest but forget it. Kóìkì náà ni Kóìkì media náà ni Twitter handle mi àwọn grandma kan máa ń bèèrè pé Kóìkì it's just the same thing ẹ kọ tweet ẹ dẹ̀ hashtag ó wà very straightforward mo kí Prince Adékúnlé no going back pẹ̀lú ẹnu kọ́ but ìjìnlẹ̀ still accepted that ẹ fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ sílẹ̀ ìyàwó mi ti ní kí n má máa sọ̀rọ̀ ìjìnlẹ̀ mo dẹ̀ like ìyàwó mi náà ó ní kí n fọ̀rọ̀ ìjìnlẹ̀ sílẹ̀ so I won't say anything about ìjìnlẹ̀ I won't say anything about ìjìnlẹ̀ but ojú everybody máa jà ìyàwó mi ló ní kí n má sọ̀rọ̀ ìjìnlẹ̀ pé kí n fi sílẹ̀ ìjọ tí mo sọ̀rọ̀ ẹ̀ ó ní kí n sọjú náà pẹ̀lú ìjìnlẹ̀ so màá fi hàn sílẹ̀ fẹ́yìn kẹ́yìn máa dárò Akin Games ní first name Virus Dúpẹ́ Onítìrì wọ́n jó wọn mo ní ẹ̀yìn màá lé ní léré 8 million people ló follow wa ní in a month lórí Facebook mi kí ṣó ẹ kó rí bẹ́ẹ̀ kó ẹni kó mú data tiẹ̀ jáde 8 million kò ń ṣe live video táwọn ṣe mọ́nì kan ló ń jẹ́ ká àwọn olówó wà lórí Facebook pẹ̀lú mi mo kí n grandma Comfort Adélẹ̀ àwọn tèmi wà lórí Facebook àjọ communica a ní nǹkan tá a fi ń bára wa sọ̀rọ̀ lórí Facebook live video is just to be there just to engagement tá à ń rí lórí Facebook mo rẹ̀ gbowó lórí ẹ̀ YouTube ti yọ owó wọn lórí YouTube mo dá wà báyìí ni wọn náà owó Yorùbá nation ló ń jẹ Facebook àwọn ọmọ Haúsá yẹn wọ́n kún bẹ́ẹ̀ tán ẹni kí sọ ẹ kó rí bẹ́ẹ̀ kó fún yín ní data Facebook ẹ̀ èèyàn tó ń gbò back to back ni back to back tí bá ṣe tán nísìnyí wà láì 2 hours mo ti sùn mo kàn láì dá lórí bẹ́ẹ̀dì mi ẹ̀kọ́ ní bá mi sọ̀rọ̀ ní ọ̀kan bá pè mí nígbè a ṣe ń tweet a ṣe ń post engagement yẹn gangan ni ẹ ṣe jàre Idiva thank you your cash app Kóìkì náà ni ẹ bá ti type in Ọláyọmí agbèjáde Ọláyọmí Kóìkì because the engagement is very very ẹ wo picture kan tí mo gbé jáde nípa Èkìtì over 3,000 shares one picture péré ìtàn pè ní engagement ìtàn pè ní media nìyẹn èmi máa ń lọ káàkiri ni mo máa ń snoop gbogbo world media káàkiri tó ti ń ṣe oríṣiríṣi information kò ń ṣe world media Yorùbá ló sọ
because people need brain àwọn èèyàn ṣe rí brain àwọn èèyàn bọ́lá ṣe dá wa we are forgetful people. Honey, I follow Koiki Media Oduduwa on every time. We had a problem with the Koiki Oduduwa. There was a security, attack, but security alert. Most send the details, me driver license, everything. Most send us a Facebook, me Dublin. What release a pada? Somebody tried to penetrate into our platform. Nyele Sheri Koiki Oduduwa here for almost 72 hours. So mo send the document ní sí wọn. Document òun ṣe tí bá máa fi ó kọ̀ pé irú àwọn yẹn à lè release document irú private document ní nísìn. Bọ̀ pé ọ̀nà gba Yorùbá nation wá ń tọ́jú document kó lọ fi nù díẹ̀ born bastard. Document wá jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n máa hide. Document kan làwọn èèyàn máa rí lọ́ máa fi pé ìyẹn ní tìrì gbòòsà fún ẹ. Àná ẹ má jẹ́ kọ́ rí template yín o, ẹ má kí bàbá Akintoye tó ti ń kọ́ history Yorùbá láti 1974 tó ṣe sketch ẹ̀ ìyá ní tìrì kan wá ń sọ pé kọ́ má jẹ́ kọ́ rí dọ́kúmẹ́ǹtì nígbà tí mo rí àwọn dọ́kúmẹ́ǹtì náà ṣé ẹ mọ̀ pé ìyá ẹ̀ ṣì ń lo Gmail ẹ̀yin tẹ́ wà lábroad ẹ má mẹ́sàrà yín ẹ̀yin tẹ́ wà lábroad mo mọ̀ pé ẹ̀ ń wò mí báyìí tí wọ́n bá lọ sí local government council rẹ̀ ṣé bọ́ ṣe ń operate yẹn pẹ̀lú document tí wọ́n tọ́jú document fún wọn táwọn ọmọ tiẹ̀ máa wọ school abroad tí wọ́n máa wọ school wọn àyàn wá ń ṣe bí the trait ẹ bá tẹ̀sọ́ pé nífẹ̀ẹ́ ìyá yẹn àní kẹ́ má nífẹ̀ẹ́ problem ti yé nìyẹn bó ṣe bó ṣe ń ṣe náà yẹn bó ṣe ń ṣe nìyẹn ẹ̀ ní làákàyè ni ayé kó jágbàjàgbà lọ àwa la máa treat wòtòwòtò yín níbí báyìí màá bring yín padà wá sílé ẹ̀kọ́ máa gbọ́ program yẹn ni ó dà pé tí Koiki dẹ̀ ń sọ make sense o but ẹ̀ nílé comment àdéhùn kẹ́ má comment ẹ jẹ́ ká gbọ́ ìdánsì Ìgbòho ká tó máa lọ àti ní ànípẹ́ mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹni tó bá ní ìtí mo sọ kò tẹ̀wọ̀n lọ́rùn born bastard olùkọ́ máa bẹ́ẹ̀ ni mi ò bẹ́ anybody o so à pàdé lórí Twitter engagement yẹn ẹ̀yin tèmi Dr. Fáyẹmí health oríṣiríṣi àwọn ẹlòmíràn tún ní fake ni Nigerians wọ́n ti forí yín dídòdò ẹlòmíràn tún ní this picture is old picture ẹlòmíràn ní ẹ pé oríṣiríṣi sometimes mo rẹ̀ tún lè comment ó tó di method àmọ́ tá ń ṣe fún Facebook ti jẹ́ ká comment mọ́ sometimes I just wonder what kind of evil force tó ṣí sí Nàìjíríà tí kò jẹ́ kó rí àwọn èèyàn kò ṣí sometimes I post news they will tell me it's a fake news màá kọ́ máa rẹ́rìn pé mà ṣe ìyá onítìrì ṣe lo Gmail account fún Yorùbá nation country born bastard Ajagbó yìí don ṣe Ìgbòho jẹ́ reduce the mic mi ní bíbá ká máa lọ lé díẹ̀díẹ̀ mo kí gbogbo alẹ́ kan sí kò ní bàjẹ́ fún yín ẹ tí bá dárúkọ ó náà ní blueprint yellow print ló ní àwọn tó wà lábúrò tẹ̀ mo kàn wọ́n dà ní ẹ jẹ́ ká kọ́ gbọ́ ilé ìtura tó máa lọ. Mo kí bàbá wa nínú ìdí exactly mo kí Bobby Brown I like to when I saw Gmail wọ́n sì Ìgbòho navy blue shirt jẹ́kọ́mọ́ bàbá àti sísun kámẹ́rà yẹn lọ wọ́n sì Ìgbòho ẹ ṣé gan ni gàrí ẹ̀jẹ̀ ń sáré kàn pọ́nù káṣá ẹ ṣé ó ti bounce ó ti wọlé wọ́n lọ ẹ ṣé gan ni àtúndowó náà lọ́la jẹ́kọ́mọ́ ìdè pẹ́pẹ́ dẹ̀ ẹ ṣé jàre mo ti orí káṣá fi ẹ̀ ó ti wọlé mo ní dárúkọ yín wọ́n ní fún lọ́ǹchì ni aláì Azeez náà tún jù kankan Azeez mo jẹ́rìí ẹ̀ ìwọ́tẹ̀ máa ń bínú tiẹ̀ mọ́ lọ́ǹchì yẹn àwọn ọmọ Oòduà ni máa fi ra lọ́ǹchì fún lọ́la wọn náwó Yorùbá nation ni mò ń ná bẹ́ẹ̀ ni mo máa ń sọ ibi tí èèyàn bá ti ń ṣe èèyàn bá ti ń jẹ ọmọ sọ fún mi pé èmi ni máa gbẹ̀yìn gbogbo èyí tí ẹ jẹ́ kí ìran Yorùbá kó ṣe kí ni kó lálàáfíà tá a bá fi dídà tiwa we are very okay
a lè má lówó but alẹ́ jẹ̀ lọ́rùn. Kúnlé bakers wọ́n náà wà lásàlẹ̀ èébú òtẹ́ ẹ̀sọ́ máa ti rí pépà lẹ̀ ṣe gan ni. I love everybody so much. We hope that our fathers that are still supporting Nigeria, I hope they'll come back home, to be honest. You know, how soon they'll come back, we don't know. We have 2 minutes to check out. We play the anthem. I promise you it's 1 o'clock. Ẹ má bínú púpọ̀ ìtẹ́ wà lé mo ti pọ́n data yẹn but ẹ ṣàgbọ́ pé ìkìlá àtijọ́ Tuesday. A fẹ́ wá sí Star Radio níjọ́ Wednesday. A ṣe program láàárọ̀ mo lè ní màá wá nírọ̀lẹ́ but ìyọ̀kan dẹ̀ ra free ticket fún mi. Ó ní ṣé mo lè wá sí Abẹ́òkúta. Mo ní tó bá send owó ẹ̀ máa ra ticket wàhálà ẹ̀. So mo sáré lọ Abẹ́òkúta ni. Mo yà níjẹ̀bú mo bá Azeez gbé gàrí bọ̀. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun wọn ló kiri. Azeez gàrí ẹ̀ máa dé jẹ́ ó máa dé Miami láìpẹ́ yìí. Ẹni tó bá dẹ̀ fẹ́ picture evidence màá send ẹ̀ sórí Facebook but ẹ bá wá rí snow ẹ má bínú pé apá boni snow yẹn wà lábẹ́òkúta o ẹni tó bá ti rí snow ìyá mi comfort ológun yà wọ́n ní I miss the broadcast so ẹ má wọrí ẹtù àti fẹ́ mú wálẹ̀ aláì so gbogbo ẹni tó bá rí snow ní Abẹ́òkúta Ọlákúnlé kí ló ń pa ẹlẹ́rìn nísìnyí ẹni tó bá ti rí snow spend it brother na gesture for your ẹ má dáhùn lóun jàre kò yá àwọn èèyàn ni kò sẹ́ni bọ́dì tó lè máa ṣe anything tá à ń ṣe bẹ́ẹ̀ náà bá ń ṣe mo sì tèmi náà náwó fáwọn other media náà so ọlọ́run mọ̀ tí yá yẹn tó ti gbà lọ́wọ́ ẹ̀ tó náà ná ó yẹ tó náwó fáwọn àwọn tó lọ support mo ṣe jẹ́ pa ẹlẹ́rìí tó máa lọ mo sì send owó sí I won't mention the names they are relevant to me lára àwọn tó lọ endorse Tinubu Mom sì send owó sí kan nù wọn just as she does as well to other medias as well. Kò tí pẹ̀ tí Mom sì send owó lọ́lọ́ endorse Tinubu yẹn wàhálà ẹ̀. Wọ́n sì rí níwẹ̀ gbàtàbà ní mọ̀ tó lókàlùkù wà lọ́kàn lókàlùkù ní tó wà lọ́kàn tiwa ní Yorùbá nation for life no going back náà ni. Tí gbòó bá ti sọ pé no going back á tún máa bí wípé coordinator no going back ní sẹ́ẹ̀. Òun náà sọ pé bàbá no going back náà ni. So thank you so much, Mukiru Walenkansi. I want to try and be hosting a show on the radio in Jangbara. Mabala made the sorrow. Yeah, I think I should be able to do so. You know, no problem. Even if it's just for a few hours. I'll speak to Lamid. I think what they should be doing, I think I have to speak to them. Even though I've not been really operating with the Yoruba World Media, but I'm still with them. But like I said, energy Milowo says I should stay on my own. Maba Lamid Soro. They can use some of my program. I mean, it's about it. I don't swear, you know. I think it's been moderate now. So Lamid in 5 hours, that they play audio mi lórí Jangbara, and hopefully there I penetrate gbogbo ọmọ Yorùbá tó kù. Oran yola maso. 8 of those things. I love you so much, my brother. Ẹ ṣé gan ni o. Àárí ó dà kí must be wọlé ẹ̀ tí bá kí ẹ má bínú. Bẹ́ẹ̀ ni picture tí máa upload yẹn Abẹ́òkúta mo wà láàárín ìrìn inú snow ni ó funfun délẹ̀ ní wàhálà nígbà tí mo dé Abẹ́òkúta òtútù ṣe wá mú báyìí mo wọ jákẹ́ẹ̀tì ní lẹ́sẹ̀kẹsẹ̀ Oran yola maso. Abraham, one love, inú òtútù ní Abẹ́òkúta láì inú snow wò lélẹ̀ ìfẹ́ l'Abẹ́òkúta ìyá mi dédé ẹ má lọ Abẹ́òkúta o òtútù ní gan níbẹ̀ Ọlọ́run ó dàbí London ni Abẹ́òkúta ní Ọlọ́run mo lọ sáré wo fáàmù mi náà ní fáàmù mi bẹ́ẹ̀ àìtí kọ́lé bọ̀tá ní fáàmù àwọn Fúlàní kan wá fi gbàdẹ̀ ń kọjá òun ṣe wọ́n mọ́ṣẹ́ so Abẹ́òkúta nìyẹn o.
so ìwọ náà tó bá sáré l'Abẹ́òkúta láàárọ̀ ọ̀la tó bá dé Kọ́bapẹ́ kó gba ìwọlé ó lè béèrè bàbá Azeez àwọn ni bàbá lóko lódò sọ fún wọn pé kọ́ mọ ẹ dé ibi Kọ́bapẹ́ side yẹn ó tutù ìrìn wàhálà ẹ̀ má lọ Ìkòròdú omi àgbàrá yálé lọ síbi tí snow wà ó ní ìdí visa London wàá rí ibi tẹ́mi ṣẹ̀ dé nìyẹn fúnra ẹ̀ la máa sùn ó dàrọ̀ Ìgbòho Òòṣà ìmọ́lẹ̀ Yorùbá no retreat no surrender. ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́ mo mọ̀ fẹ́ wà pẹ̀lú mi Africa Confidential no gba Abẹ́òkúta wà láì it's very very cold ó tutù yìnyín ni kò rí rẹ̀ láyé mi ó láyé la máa sọ. ẹ má fojú ko eruku ata abẹ́ ń bẹ eruku ata tí o ti fojú ko àbáwá gbogbo Nàìjíríà my brother Ayọ̀míkú Dáméjì Kamze ọmọ Ọládáméjì eruku máa ta ni o eruku máa ta. ẹ má fojú ko eruku ata abẹ́ ń bẹ ọmọ Oòduà ọ̀gá Fúlàní ló jẹ́ Yorùbá nation yìí ti gbogbo wa ni kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò sílùú mìíràn. Gbogbo ẹ̀yin girama tẹ̀ ń tọ́jú mi mo fi comfort níbi tí wọ́n wọ ní ẹ̀ṣẹ̀gbọ̀n mi comfort Ìgbòho létí ẹ̀ bá ń já ní Ìgbòho àwọn tí Lagos yìí wọn lélẹ́yìí o kí bàbá wa bí ọ̀jọ́ dáadáa ẹ̀yà gbọ́ Ìgbòho. Life is so funny. You come with nothing, then fight for everything. And later, leave everything and go back with empty hand. God is powerful. Koiki Media bringing the world closer. Koiki Media bringing the world closer to your doorstep. Very arthritis here, but who are Abẹ́òkúta? We're not a bad man. Bye for now. Very good.